ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester City lóbìnrin ọdún 2018 ó gba ìdíje fẹ̀yẹ àgbáyé méjì bákan náà ó gba gold medal méjì nínú ìdíje Olympics. Kálílò jẹ́ kó di mímọ̀ ó nínú òun dùn pẹ̀lú ìgbésí ayé lè tóun lò gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà òun ó fàdàgbà bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá òun ó fi ràn ìyẹn ní ọdún tá a wà yìí. Aṣọ́lé tẹ́lẹ̀ fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea tó darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid ìyẹn Thibaut Courtois òun ló ti fi àdéhùn rẹ̀ lójú sí o lọ́dún 2026 nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid. Bó tiẹ̀ jẹ́ pé lẹ́yìn ìgbà tí àwọn agbábọ́ọ̀lù bíi Sergio Ramos, Raven Varane tí gbogbo wọn ti kúrò nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid bẹ́ẹ̀ àbí olùkọ́ni mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni Thibaut Courtois ló ti láǹfààní láti jẹ́ aṣọ́lé nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid. Ẹ sì mọ́ gbàgbé pé lọ́dún mẹ́ta sẹ́yìn tó ti darapọ̀ mọ́ wọn ó gba ìdíje La Liga, Spanish Super Cup àti FIFA Club World Cup ló láǹfààní láti gbà pẹ̀lú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid. More than 25 games òun ló ti dá pẹ̀lú wọn ó dẹ̀ ní 52 clean sheets fún Los Blancos. Ọdún 2026 ó wà digbí pẹ̀lú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid. Agbọ́wọ́ ikọ̀ Manchester United Harry Maguire òun ló ti jẹ́ kó di mímọ̀ ipe ṣe rí Raven Varane òun ó ràn án lọ́wọ́ láti rí i wípé àsìkò tó lò ní Old Trafford kò mọ̀ sí ìnira o. Ẹ mọ́ gbà pé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United wọ́n kéde pé àwọn ti gbé agbábọ́ọ̀lù yìí lánàá àdéhùn ọdún 4 inú oṣù kẹfà ọdún 2025 òun ló sì tọwọ́ bọ̀wé àdéhùn pẹ̀lú wọn di £41 million tó fi mọ́ add-ons òun ni owó eléyìí tí wọ́n fi gbé Raven Varane láti inú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid wá sí pápá àṣeré Old Trafford. Ẹ̀wẹ̀ Ben White bí ibo àwọn ọmọ Gunners gan wọn lè mọ́ kò sí hàn la. Harry Maguire ó ti wá jẹ́ kó di mímọ̀ o ìpè gbogbo tó bá gbà làwọn òkun òun ò rí wípé òun láǹfààní láti ṣe kíni o láti bá Raven Varane kára rẹ̀ tẹ́tù ìyẹn ní pápá àṣeré Old Trafford. Ẹ̀wẹ̀ olùkọ́ni wọn Ole Gunnar Solskjaer òun ló ti jẹ́ kó di mímọ̀ ipe ṣe ẹ̀rí pé agbábọ́ọ̀lù Manchester United àwọn agbábọ́ọ̀lù kan wà tóun fẹ́ jẹ́ kan fi àdéhùn kan fìdí mọ́lẹ̀ látòrí Bruno Fernandes, Harry Maguire, Marcus Rashford àti Luke Shaw. Àwọn agbábọ́ọ̀lù yìí òun fẹ́ jẹ́ kan tọwọ́ bọ̀wé àdéhùn tuntun nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United láti ibi ó di pápá àṣeré Camp Nou nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Blaugrana ìyẹn Barcelona. Agbọ́wọ́ ẹ̀yìn lápá àláfíà àwọn Jordi Alba òun ló mọ̀ tí bọ́ta tó ti sọ̀rọ̀ o lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ kan jẹ jáde ipò wà lára àwọn tí wọ́n fẹ́ kán gé nínú owó wọn láti lè jẹ́ kí Lionel Messi ó dúró ìyẹn nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà. Gẹ́gẹ́ bí ìròyìn eléyìí tó gbé jáde Jordi Alba òun sọ̀rọ̀ gẹ́gẹ́ bó ṣe jẹ́ kó di mímọ̀ Gerard Piqué òun ni agbábọ́ọ̀lù eléyìí tó kọ́kọ́ ní ẹgẹ́ nínú owó òun jàre kí wọ́n lè láǹfààní láti forúkọ Memphis Depay, Sergio Aguero, Eric Garcia àti Remanaj kí wọ́n lè fi orúkọ wọn kí wọ́n lè fi ṣọwọ́ sínú ìdíje La Liga kí wọ́n bá lè forúkọ wọn sílẹ̀. Ó ní ṣùgbọ́n ìròyìn kan wá jẹ jáde wípé wọ́n ní Jordi Alba òun kò fẹ́ kí wọ́n gé ìyẹn nínú owó òun. Bẹ́ẹ̀ Jordi Alba jẹ́ kó di mímọ̀ ó ní irọ́ pátápátá òun ní àwọn ọ̀rọ̀ eléyìí tí wọ́n sọ bí ìgbà tán bá kàn fẹ́ tàbùkù èèyàn òun lọ̀rọ̀ òun ló jẹ́. Gerard Piqué náà sì sọ̀rọ̀ lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ó ní òun lòun kọ́kọ́ gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn aṣáájú nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Barca tóun sì nígbàgbọ́ pé àwọn tó kù wọ́n tẹ̀lé ìgbésẹ̀ eléyìí tóun gbé yìí. Ààrẹ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Barcelona Joan Laporta òun ló mọ̀ ti sọ̀rọ̀ ó ní ṣe rí gbèsè eléyìí tí ń bẹ lọ́rùn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Barcelona lásìkò tá a wà yìí £1.15 billion òun ní gbèsè tí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Barcelona tí wọ́n jẹ ó lè tó sì jẹ́ pé gbèsè yìí wàhálà ńlá ló máa padà dá sí ikọ̀ òun ló máa padà dá sí lọ́rùn. Ó ní gbogbo eléyìí kò ṣe kó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o àtàyè ààrẹ wọn tẹ́lẹ̀ Joseph Maria Bartomeu òun ní kíní òun ló ti wọ́ wá. Ó ní ààrẹ Bartomeu irọ́ pátápátá ó kún nínú ọ̀rọ̀ rẹ̀ kò sì ní àkóyawọ́ kò láwọ̀ rẹ̀ funfun nẹ́nẹ́ báyìí láti jẹ́ kán mọ̀ pé nǹkan ti bá ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Barcelona wípé wọ́n ti wà nínú gbèsè. Ó ní lákọ̀ọ́kọ́ náà àwọn tí ẹ̀kọ́kọ́ fẹ́ yá owó tó tó €80 million láti lè mọ̀ rí pé àwọn fi ń san owó oṣù àwọn agbábọ́ọ̀lù táwọn nílẹ̀. Ó ní ṣùgbọ́n àwọn rí pé gbèsè táwọn nílẹ̀ gan ọmọ kì í ṣe kékeré rárá àti rárá ni. Joan Laporta ó wá ṣàpèjúwe Bartomeu
gẹ́gẹ́ bí onírọ́ ó ní ẹ wò ó wá ń kọ̀wé irọ́ kan wípé kó wá fẹ́ fi mọ́ wẹra rẹ̀ mọ́ tó sì jẹ́ wípé wọn ò lè wẹra wọn mọ́ ẹ̀wọ̀n gbọ́dọ̀ jìyà ẹ̀ṣẹ̀ wọn ni fọ́rọ̀ bó ṣe rí nù tó rántí ba ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Barca wọ́n ti bà wọ́n jẹ́ wọ́n sì ti fi gbèsè wọ́n ti fi ṣẹ̀ṣọ́ sí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Barcelona lọ́rùn ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester City wọn ti jáwọ́ lórí ọ̀rọ̀ Harry Kane torí wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àníṣe àwọn làwọn máa gbé agbábọ́ọ̀lù yìí wọ́n dẹ̀ ní bí ọ̀sẹ̀ méjì láti fi ẹnu ọ̀rọ̀ jóná pẹ̀lú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Tottenham Hotspur lórí àtìgbé Harry Kane torí ọjọ́ 21 oṣù tá a wà yìí òun ni kátàkárà òun ló máa láǹfààní láti tẹnubodò ó sì kù bí ọ̀sẹ̀ méjì kó tó wá láǹfààní láti tẹnubodè ó ṣeé ṣe o kí wọ́n gbé Harry Kane mọ́ Jack Grealish eléyìí tán ti gbé tẹ́lẹ̀. lórí ọ̀rọ̀ European Super League wọ́n ní àwọn ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù bíi 9 eléyìí tí wọ́n ti kọ́kọ́ ya dànù nínú ìdíje náà gbogbo wọn mọ̀ tí ń padà gbórí wọlé báyìí látòrí Arsenal, Chelsea, Liverpool, Manchester City, Manchester United, Tottenham Hotspur tó sì jẹ́ pé ikọ̀ AC Milan, Inter Milan àti Atletico Madrid àwọn náà ti darapọ̀ mọ́ wọn ẹ sì mọ̀ pé Real Madrid, Barcelona àti Juventus àwọn ilé wọn fìgbà kankan túra lẹ̀ wọ́n láwọn àti UEFA àwọn òjò náà tán bí owó ni torí pé European Super League ó wá láti wá dúró ni àwọn ò ní nàgẹ̀rẹ̀ lánú lẹ̀ mọ́ àwọn ò ní gbà fún àjọ UEFA láti máa gẹran máa wọ ìyẹn fún àwọn. ẹ̀wẹ̀ alága UEFA European Super League báyìí òní Nasir Al-Khelaifi babolówó ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù PSG ó tún ti ń rúgbó bọ̀ ṣé European Super League ṣó wá láti wá dúró ni ẹ ṣáàjámọ̀ wò ó wá wu ní ká jẹran pẹ́ lẹ́nu òfòànà fún yẹn stubborn lóòkàn ní ìbánidọ́rẹ̀ẹ́ Facebook Mohammed Sodiq ọlọ́run òjìnà Wàlíyù láì àrọ́wọ́ wọn níkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook Adélékè Tálùbí wọ́n wà lápá abẹ́hùn Coach Adio Ayọ̀dèjì kò ní bàjẹ́ mo rọ́wọ́ wọn ní apá abẹ́hùn. Olúwaṣeun Bọ́lájí Bello gbogbo wọn pátá náà wò wá ní ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook òkè òwú ní ká jẹran pẹ́ lẹ́nu òfòànà fún yẹn stubborn títí ọ̀la tá láǹfààní láti mọ̀ pàdé. ẹ̀tẹ̀ fi láǹfààní láti gbọ́ mi. Abu Buhari òun gangan ní Facebook assistant referee wa ìyẹn lóòrọ̀ ti tòní Adérónkè Adéṣọlá lórúkọ tèmi olórí sport olórí ìròyìn eré ìdárayá ẹ̀yin tèmi ó ti ṣọ́ọ̀jù ẹ̀ nìkan jẹ ẹ̀ ní gungi àárẹ̀ ẹ̀ ní máa yan fónà ó dàbọ̀. Àgbàlódé rédíò Àgbárígo lónírèké ń bàdàn. From the rising to the setting of the sun, here is the first labor radio in Africa. Pensioners 106.7 FM. Àgbárígo Nírèké Ìbàdàn. A station for the elderly, the youths, the teenagers, and in fact, our children. It is a station for all. So come patronize us on Pensioners 106.7 FM. Ìbàdàn. All corporate organizations, ministries, departments, and agencies of government, government parastatals and commissions, artisans, private companies, market men and women, professional civil servants, and other categories of workers. This is your station. Just visit the marketing department of Pensioners 106.7 FM. Àgbárígo Nírèké Ìbàdàn, and you will be glad you did. Pensioners FM, the voice of liberation. The voice of liberation. Looking for that radio station that will serve you better. Best of sports, entertainment, you go know we be master. Information, education, now we get to make you era. Enter the place, we set the pace, so you come follow in the race and say Àgbárígo Onírèké 106.7. Nationals FM. What's the vibration? It could be Àgbàlódé. Nationals FM. Àgbárígo Onírèké 106.7. Nationals FM. What's the vibration? It could be Àgbàlódé. Nationals FM. Kí Fọlá kó pé Ṣadé kí Ṣadé kó pé Tọ́lá ní kó má gbọ́. Nationals FM.
Titi Kola Kunle Teniola Tafaminanko. Pensioners FM. For every man, woman, young and old. Pensioners FM. Sponsorship and advert placement. Pensioners FM. Agbalode, Rishi to Tokile, Ibalode, beauty and fashion show, to Sharaloge, beauty lower second, Be from, be the best, land the voice from the rest. We the best, we the first river radio in Africa. Pensioners FM. You just have to tune in 106.7. Pensioners FM. Yeah. Pensioners FM. FM. Sweet body. Pensioners FM. For celebration, for the Abalode. The relevance of agriculture in any nation cannot but be overemphasized. It is the major pillar upon which food security and economic growth is built. In Nigeria, government in time past as well as recent times have made efforts in establishing various agricultural programs in order to ensure food buoyancy in the country. 1976, under the military administration of former President Olusegun Obasanjo, the Green Revolution Program under the Shehu Shagari's administration, as well as the National Accelerated Food Production Program, NAFPP, and several other programs. However, the involvement of young individuals in agriculture seems to have been neglected by the government and relevant authorities. According to facts and figures, many Nigerian youths are not involved in agriculture today owing to their quest for white-collar jobs. But with the youths constituting about 60% of the nation's population, the non-participation of young people in agriculture could pose great danger to food security in the nation. It is also important to bring to your notice that on the occasion of this year's International Youth Day with the theme Transforming Food Systems, Youth Innovation for Human and Planetary Health, it was concluded that it is a matter of importance for youth to be involved in agriculture in order to avoid food scarcity and looming hunger in the future, especially as the nation's population continues to increase. Today on Trending Pensioners FM 106.7, we shall be taking a look at some of the challenges being faced by youths as regards agriculture, as well as the relevance of youth participation in the nation's agricultural sector. As we discuss the topic, engaging youth in agriculture for national food security. Engaging youth in agriculture for national food security. On behalf of the producer, Babatunde Tiamiyu, my name is Israel Adejumobi, and I'm welcoming you to this special edition of Trending from the Stables of Pensioners 106.7 FM. And of course, I won't be doing this alone this morning. I have my guest right here with me in the studio. I have with me Apostle Dario Ojo, animal health and husbandry technologist, a scholar, politician, and presently the chairman of the Action Democratic Party, Oyo State Chapter. Good morning, sir. Good morning. How are you? It's good to have you around. We thank God. All right. It's also important to notify you on the program this morning that there will be a special section on the program. But for now, before going into the program proper,
Let's listen to the voices of some Nigerians who have expressed their opinions as far as today's topic is concerned. Government to empower youth in agriculture. If they empower us, then we can move forward. But any country that is no agriculture, that's not a country. Concerning this nation we are today, without youth being engaged in agriculture, I don't think scarcity of food will occur. Reason is this: the elderly people that are working the farm now, concerning agriculture, is not only in the farm, concerning fishery, all other aspects of the agriculture. You know, the people that are doing it before, they are becoming older, and the nation are increasing daily. And how are we going to manage up concerning the feeding? So surely there is scarcity of food. But if youth engage in it and they are ready to work here and there, you know, for example, now the youth have energy and they have wisdom and they are learning. So it's not mere using hoe and cutlass again. They will involve in using tractor, any other civilized, to using this chemical in filling the grass off. You're welcome back. The program is trending live on Pensioners 106.7 FM. All right, going straight to the program proper from this morning. Just like I said, I have my guests already with me in the studio, and the person of Apostle Dario Joe will be doing justice to the topic this morning, which centers around engaging youth in agriculture in order to boost national food security in the nation. All right, let's get straight to business. Let's start with this. Why is it important for you to be involved in agriculture? What's your take on that? Why do you think it is actually a matter of importance for youth to be actively involved in agriculture? Thank you very much. Agriculture is one of the major things, because if there is no food, no life. And when we talk about youth, youth has the strength, the power, the wisdom to put things together in order to bring about productivity. And by the time you engage the youth in agriculture, definitely the result will be enormous. We have enough food to feed the nation. But it's quite unfortunate that today, instead of the youth to be engaged in agriculture, most of them are engaging themselves in yahoo and other business that cannot be productive or cannot help the nation. And the reason being that they are not being enlightened to see that they needed to get engaged in agriculture to really love their nation, the country, to produce food. And when we're talking about agriculture, we have the crop production, we have the livestock, and which I believe that most of the youth we are having today, they are ready if they can be encouraged. But I remember when I was in the school, most of us then, most of my colleagues who are into agric mechanization, many of them constructed a lot of equipment that can be helpful on the field. But since they don't have any encouragement, the government did not support them. And that's how the thing just died off like that. You know, but there is no encouragement. Agriculture should be the focus of a nation. And the youth are the one that can do it, because elderly people, they don't have that strength to do the job again. And I want to challenge our government to really wake up, because if we want a sustainable thing to be done today, so we need our youth to be encouraged so that we can
have a productivity that can sustain our nation. All right. You seem to be talking so much about government, but don't you think the youth themselves are not really interested in agriculture? No, there's nobody that is not interested in agriculture. At least we have a lot of the youth who have gone to read a lot of courses as pertaining to agriculture. But once they don't have the encouragement from the government, they are discouraged. We have a lot of us who are into animal production. They have some of us who are into crop production those days, but there is no finance, there is no encouragement from the government, and they are not engaging them when it comes to job and to really practice what they have learned for. A lot of people have gone to read agriculture, either on livestock or crop production, and ending up in trying to do a kind of business that doesn't relate to the profession they have acquired. It's quite unfortunate. The government's supposed to wake up and be able to encourage the youth. There's no youth that doesn't have interest in agriculture once the government is ready to back them up. So are you saying that the government have really not been making efforts in that line? Definitely. We have a lot of paperwork. There's no practical as related to the agriculture. Practical agriculture, there's none. But all what we are seeing is paperwork. Announcement or maybe news on, okay, the government have done this, have done that. But when you go and check it, it's only paperwork, no practical fulfillment. All right, now let's talk about some of the challenges that youths have been faced with when it comes to agriculture in the nation. You've mentioned the fact that there's really no encouragement from the government. What are the other factors responsible for the non-involvement of youth in agriculture? Thank you very much. The major thing today is insecurity. Most of our youth are not ready to go to the farm because of this Boko Haram issue, kidnapping, and gunmen. Who want to lose his own life because you want to serve your nation. You want to do agriculture, and before you know what is happening, the gunmen have come and killed a lot of youth. And most of you are not ready. Why? Because there's no security for them. So if there's security, definitely most youth will do it. In fact, a lot of people that are on farm today, they are so fearful. In fact, I heard of one of my colleagues or my friend or brother who have engaged in agriculture. You know, he planted cassava and some other crop. But unfortunately, he has abandoned it. When I was discussing with him, he said the issue of Boko Haram or not the rest thing has really discouraged him to continue. So insecurity is the major challenge, or one of the major challenges we're having today. All right. I said something in my introduction talking about the issue of the quest for white-collar jobs. Don't you think this is also responsible, the reason behind why youths are not involved in agriculture today? No, that's not. You see, in those days when our former president, President Obasanjo, was there, he established something and people were encouraged. I remember in those days when I was in the school, during his own era, we were encouraged to farm and we enjoy it. So if the government encourage the youth in terms of equipment, some of finance, in terms of materials, improve material. Presently today, we have modern day of doing things, not this archaic way of doing this agriculture. But by the time the government encourage people, they provide all the necessary things. We have a lot of farm settlement. You provide electricity, all the things you can see in the town, you can find it on the farm. Youth will be encouraged to go there and farm. At least if there's electricity, there's water, and a lot of equipment they can use to really do the right thing at the right time. They will be encouraged. Okay, it is also believed in some quarters that agriculture is meant for the low-class citizens. In other words, it is meant for illiterate and uneducated set of people. Do you think this might also be contributing to that reason why the youths are not really participating in agriculture today? Let me tell you the truth. It's a lie. Most of the politicians are going to agriculture now. Most of our big men are into cattle rearing, are into cassava planting, are into so many things. Agriculture is not for low cadre. It's not for this illiterate. It's for everybody.
It's for everybody. Go and check all over. In fact, most of the governors, people that have been a governor before, people who have retired from civil service, let me tell you, go and check them. They're on the farm. Well-educated people are doing agriculture this time around. So it's not for low cadre or low people or illiterates at this time. 0908-111-1067, 0908-111-1067, and 0808-010-1067. Those are the numbers to call to be a part of the conversation this morning. You can call these to the lines and give your opinions as regards today's topic, which centers around engaging youth in agriculture for national security, for food security in the nation. All right, now, just like you said, let's go straight to the point. How do we engage the youth in agriculture? Let's talk about that. Thank you. If you want to engage the youth, we have a lot of schools that are into agriculture. Most of our youths and in most of our universities, polytechnics, and we have NCE, College of Education, that most of our youth are there that gone to read agriculture. So they go to schools to get their data. And after getting those students, they gather them together, give them orientation, give them an assurance. As we pass out of this school, the government is ready to engage. You don't need to look for a job. We have provided a kind of acres of land for you, and we are ready to back you up. In fact, there's a farm settlement. We allocate your own house, and we'll be giving you a lot of monthly stipends, but everything is ready for you. Let me tell you, there is no youth today that once you finish your school, a farm settlement has been prepared for you, and you will resume there, and then you'll be getting your salary, and you'll be working on the farm. No youth will discourage or will be discouraged concerning such a process like that. Talking about farm settlement, it's as though it's non-existent. Or what's your take on that? It is because our government, there's a kind of laxity. We don't have vision. We don't have focus. If you see what is happening today generally, most of families cannot cope in feeding their family again. Go to the market, you discover a lot of things, a lot of prices have been skyrocketed, and people cannot afford it again. And a lot of people are suffering. And if we don't take steps now, terrible things are coming. And that is why I'm suggesting that the government will go back, resuscitate all our farm settlements, and be able to engage the youth to make sure there's what we call productivity when it comes to agriculture to sustain this our nation. All right, I'll be taking a quick musical break. I'll be right back. The program is trending. Pensioners FM 106.7. Everywhere that you want to go, I will surely take you to. Any food that you want to eat, I will surely go with you. Baby, just be confident. Take you all around the continent. You can choose anywhere that you want to end. You can eat any dish, it's a continent. I'm gonna put my future in the name. Gonna make everybody understand. Right now, it's time to make a change. We stand together. Let's make a matter as one. I wanna be so. I wanna be so. Coconut chocolate. Not chocolate. Coconut chocolate. Not chocolate. Hey, Salima, la jeunesse africaine qui tu vas nous dire. Let's go together, plant the seeds of life forever. Let the earth provide for the children's hunger never. So let us grow Africa. Make we join hands, build Africa. The time is now, the land is green. All that's left is you and me. I wanna be so. I wanna be so.
so pibe the world picheche music is back. Natamani ingejua kitambo kama ukulima ndio mpango, ningeshakuwa bali lakini afadhali mwana nimezinduka na anza isafari, pata habari kilimo sasa ndio ujanja, cheki watu wanavyotoka maisha wanajenga skia hii tia bidii lima na lipa, ongeza bidii kwenye kilimo zikufisi moyo wetu rangetu maipi singa ngupi singa ngombe lança semente na terra puxada na mão para o penda nação, onde com alma e coragem visão no futuro, onde o povo alcança a vibração. Bunyana pinso, coconut chocolate. We can dance, we can sing, we can plant, we can reap, we can feed the world. We're the most blessed, not the most. You're welcome back. The program is still trending live on Pensioners 106.7 FM, and we are discussing the topic engaging youth in agriculture for food security in the nation. All right, Apostidario Joe, it has been predicted in so many quarters that hunger is coming. In other words, there would be serious. What is your advice to government as well as to the youth themselves as far as agriculture is concerned? Thank you very much. We are not waiting for hunger. Hunger is around. And that people have been feeling it seriously. And if care is not taken, a lot of things will happen. If you watch, most of our youth and most of these community petty thieves, they have been entering houses and cutting away with soup and some other food materials. That is giving us a signal that there's hunger in the land. A lot of terrible things. You see some of the youth, they will tear the net, get all the materials of some people and move away today. So hunger is not coming. Hunger is around. It has come. But number one thing we need to do, people, the youth should have a vision and talk to themselves. What can we do to really avert this? And because if they don't wake up now to bring about a change, it will affect them and affect the unborn generation too. And two, the government also should wake up and to their own civic responsibility concerning the youth. Like I said, to avoid famine coming, the government should pay more attention to agriculture. And when they are writing off their budget, they should put agriculture as number one. If you say education and do this and infrastructure, if there is no food, every other thing will be useless. People will not be active at work and things will turn upside down. So the government should pay attention to agriculture and be able, in the country now we have geopolitical zones, and we advise the government should have a farm settlement in all these geopolitical zones, and then go to schools and be able to gather all the youth in agriculture. That is the people that their profession is agriculture, both in livestock and crop production. Gather them together, give them orientation, and advise them that the government is ready. And then they should try to divert the youth attention from Yahoo and other business that is not profitable. That they should encourage them and ask them questions. What do they want at this time for our nation to be secured when it comes to food production? That's my take. Oda ní èdè Yorùbá ohun tí ẹ bá wa sọ ní èdè Gẹ̀ẹ́sì lẹ́ẹ̀kan, ẹ fẹ́ kí ẹ bá wa gba àwọn ọ̀dọ́ wa ní ìmọ̀ràn àti ìjọba gan pẹ̀lú lórí ọ̀rọ̀ àgbẹ̀ ní ilẹ̀ wa Nàìjíríà lójú ọ̀nà àti jẹ́ kí oúnjẹ kó sùn wá bọ̀ nílẹ̀ yìí. Kí ni àmọ̀ràn yín fáwọn ọ̀dọ́ àti fún ìjọba? Ní àkọ́kọ́ kí n tó bá sọ̀rọ̀ náà, ká tó gba ọ̀dọ́ ní ìmọ̀ràn, ẹ jẹ́ kó gba ìjọba nímọ̀ràn. Ṣé rí ní àkókò tí a wà ní iléèwé secondary school in those days, wọ́n kọ́ wa bá a ṣe dáko. Ṣùgbọ́n àwọn ọmọ mélòó ni wọ́n kọ́ bí wọ́n ṣe dáko ní school ní ìsìn secondary schools? Kò sí mọ́. Ní university náà, bí wọ́n bá ń sọ pé wọ́n ń ṣe ètò agriculture bá ń dáko, inú òwe ló pọ̀, kò sí lórí ilẹ̀ mọ́. Ohun tí màá kàn sọ fún ìjọba náà ni pé kí wọ́n jọ̀ọ́ kán ní ìran rere
láti jẹ́ kí oúnjẹ pọ̀ ní ìlú torí pé gbogbo èyí tá à ń sọ tí wọ́n ń kígbe tá à ń gbọ́ lórí rédíò orí tẹlifíṣàn wípé wọ́n ti ṣe gbá wọ́n ti ṣàwo inú pépà nìkan orí tébù ló wà kò sí láfojú rí so kí wọ́n ṣe tí a fojú rí tí àwọn ọ̀dọ́ gan tínú wọn fi dùn pé àwọn ìjọba yìí ṣe tán láti ràn wá lọ́wọ́ ohun tí mo sì tún fẹ́ sọ fún àwọn ọ̀dọ́ náà ni pé ìgbà kan kì í lọ bí òréré àkókò tí wọ́n nìyí wọ́n láti pera wọn jọ láti bára wọn sọ̀rọ̀ ọ̀rọ̀ lórí yahoo tàbí àwọn business tí ò nítumọ̀ kọ́ ni àkókò yìí tí wọ́n bá fẹ́ràn orílẹ̀-èdè yìí ká pera wọn jọ ká bára wọn sọ̀rọ̀ ní àkókò yìí tí gọ́ọ̀mẹ̀ntì bá sì ṣe tán láti ràn wọ́n lọ́wọ́ mo gbàgbọ́ pé àwọn youth tá a ní àkókò àwọn ọ̀dọ́ wa yìí àwọn náà ṣe tán torí ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti jáde léèwé tí ò ríṣẹ́ ṣe òun náà fi ń ṣe tí wọ́n ń ṣe ṣùgbọ́n tí ìjọba bá ṣe tán láti pè wọ́n bá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bó ṣe sọ tó bá yẹ pé iléèwé tá a ti kọ́ni ní ìmọ̀ ọ̀gbìn àti àgbẹ̀ ni tí wọ́n lọ síbẹ̀ tí wọ́n mọ iye àwọn ọmọ tó wà ńbẹ̀ káàkiri ilẹ̀ wa yìí kí wọ́n tó jáde wọ́n á ti ní dátà wọn wọ́n á ti mọ oko tí wọ́n ó fún wọn wọ́n á ti mọ ilé tí wọ́n ó fún wọn táwọn náà bá ti mọ̀ yìí pé ilé wà oko wà owó wà àti oúnjẹ wà torí pé lẹ́yìn owó náà ni owó ni àwọn ọ̀dọ́ ń wá àwọn náà tí wọ́n bá ti ń wówó wọn á gbọ́dọ̀ wáṣẹ́ tí wọ́n bá ti ríṣẹ́ dandan nìkan rówó tí ìjọba náà bá ṣe tán láti ran àwọn ọ̀dọ́ lọ́wọ́ mo gbàgbọ́ pé àwọn ọ̀dọ́ tá a ní àkókò yìí àwọn náà ṣe tán láti ṣiṣẹ́. ṣe ìṣòro pé àwọn ọ̀dọ́ ṣe tán báyìí torí ẹni tẹnu kọ́ wọ́n ṣe tán ṣé lóòótọ́ ni. kò sí ọ̀dọ́ tẹ́ bá bí nísìn ebi ń pa ọ̀dọ́ ìkejì náà ni pé ọ̀dọ́ ò lò lọ wọ́n ń wówó tí ẹ wo Gowon ní in those days rí gbogbo àwọn òṣìṣẹ́ ló fún lówó we call it ndoji money tí wọ́n kó fún wọn ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ tó jẹ́ ọ̀dọ́ ń gbà yẹn ní wọ́n lè kọ́lé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ní wọ́n lè ra mọ́tò in fact gbogbo nǹkan gúnrégé nígbà yẹn ìgbà yẹn náà tún ń bú olórí orílẹ̀-èdè pé òun ló síjú àwọn èèyàn láti mọ̀ pé orílẹ̀-èdè lówó ṣùgbọ́n ní ìsìn ọ̀pọ̀lọpọ̀ á sọ pé àlówó ṣùgbọ́n wọ́n sì ń kówó jẹ ọ̀pọ̀lọpọ̀ news tá à ń gbọ́ tí àwọn ọ̀dọ́ náà ń gbọ́ pé lágbájá ó kó bílíọ̀n jẹ ó kó tírílíọ̀n jẹ ṣé ìyẹn nínú wọn ó dùn sí wọ́n sì jáde wọn ò ríṣẹ́ ṣùgbọ́n tí ìjọba bá ṣe tán láti wá iṣẹ́ fún wọn nípa ti ètò ọ̀gbìn yìí tí wọ́n sì ṣe tán láti fún wọn ní owó tó lè tún ayé wọn tò tẹ́ ẹ bá rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ní ò lè ṣètò lé láti gbéyàwó ọ̀pọ̀lọpọ̀ wọn 30-35 nígbà tí ò bá sówó bóun ẹ ti fẹ́ sẹ́tù àtobìnrin àtọkùnrin ṣùgbọ́n tí wọ́n bá ti wá iṣẹ́ yẹn sílẹ̀ tówó náà wà tí ì ṣe pé wọ́n fẹnu sọ pé á fún yín lówó tó sùn parí tí wọn ò rí kọ́bọ̀ ọ̀dọ́ yarí wọn ó kó lórí oko tí yẹn fún wọn so ṣùgbọ́n tá a bá ti ṣe ń tó tọ́ tí àwọn ìjọba bá ṣe ń tó tọ́ fọ́dọ̀ ọ̀dọ́ ṣe tán ẹ̀yin ẹbí wọn léèrè àwọn náà ṣe tán tíjọba bá ṣe tán fún láti ràn wọ́n lọ́wọ́. All right, the program is still trending live on Pensioners 106.7 FM. Just like I said, there is a special section on the program this morning. And after this short musical break, I'll be right back to tell you what it is. I pledge to Nigeria, my country, to be faithful, loyal, and honest. Osibikíbi tí mo rè tèmi ò ní fọwọ́ sọ̀yà ọmọ Naija mà ní mí. I pledge to Nigeria, my country, to be faithful, loyal, and honest. Osibikíbi tí mo rè tèmi ò ní fọwọ́ sọ̀yà ọmọ Naija mà ní mí. To defend our unity, uphold our honor and glory. Kò síbikíbi tí mo rè èmi ò ní fọwọ́ sọ̀yà ọmọ Naija mà ní mí. I pledge to Nigeria, my country, to be faithful, loyal, and honest. Kò síbikíbi tí mo rè èmi ò ní fọwọ́ sọ̀yà ọmọ Naija mà ní mí. To defend our unity, uphold our honor and glory. You're welcome back. The program is still trending live on Pensioners 106.7 FM. Going to the special section on the program today. It is also important to note that my guest on the show today, just like I said at the introduction, is also
the chairman of Action Democratic Party, or your state chapter. He's not the only one right here. I have with me Elder Olatunji Oyiniyi, also Action Democratic Party, Ibadan Southwest Zonal Chairman. And they're here to talk about that particular political party, the Action Democratic Party, a general meeting coming up very soon, as well as their plans for the nation, Nigeria. All right, before going into some of the questions I have for you today, really, I've not been getting to hear so much about Action Democratic Party. I may be wrong, but maybe it's time for you to convince me. It's as though we have only two political parties in Nigeria, the All Progressive Congress, APC, and then the People's Democratic Party. Let's start from there. Apostle Dari. Oh, thank you very much. Action Democratic Party is a party to be reckoned with. Just like you say, PDP, APC, that is maybe is older than ADP. But ADP is growing seriously at this time. Very, very well. And a lot of people have been coming because people have tasted PDP and they tasted APC. They've discovered there is no way out. But we are assuring the people in the country that Action Democratic Party is an alternative party. We call it alternative. And there's another word, we call it credible alternative party. That when you come there is discipline and also there's orderliness. And there's nothing like use and dump, but what you do is what you get. And we have a vision to really bring about a change, positive change, not that change people believe about before, but this time around, a change that will bring about a better life for the youth, for everybody, all are sundry. And I believe Action Democratic Party is a party to be reckoned with at this time. All right, going straight to Eda Oyituji. Olatunji, pardon me. What's your take on that? Just like I said, we've really not been getting to hear so much about the Action Democratic Party. Thank you very much, Mr. Moderator. ADP is a party to be reckoned with in Nigeria because right now we are number 3. Apart from the PDP and the APC, we are number 3. Parties have been joining us, so we are growing. Despite the fact that we are still younger to the two political big parties, but we are growing tremendously. And in our party, one good thing we have there is this. There's nothing like godfatherism, like the other political parties. Anybody that joins ADP is joining us, and they will have the same opportunity. The same level we put the old members, the same level we put them. So there is nothing like go and kill, like the other political parties, the big political parties. All right, let's leave that. Let's leave that. Let's leave Thank that. you. Okay. Now, still talking about your political party, according to a former INEC chairman, Atahiru Jega, he said that we should begin to look for an alternative party aside the People's Democratic Party and the APC, judging from the various intra-party crises going on within that political party, which has made people, to some extent, lose their faith in these political parties. So do you think that the Action Democratic Party can come in to fill the space? Do you think that you really have the capacity to present a credible candidate for the forthcoming general elections 2023? And the capacity, because right now our national chairman has been going around. In fact, it was in Lagos recently concerning this, because so many people have been coming in. They have been meeting him that they want to join, because Nigerians believe that the other two political parties there are cracks, and very soon they will all come to, because our own is credible alternatives. They will all come to us, which we believe. All right, Apostle Dari. Yeah, thank you very much. Action Democratic Party is full of God-fearing men. Because when you put God into whatever you do,
success is sure Yes. and victory is sure. So we believe, you see, Yoruba adage says that ẹni tó bá ń jó nókun wọn kì í rí àfi tí ìmọ́lẹ̀ bá dé. I want to tell you the light has come. And the whole world, even not Nigeria, we know that Action Democratic Party in Nigeria is full of men of integrity, sense of humor, men who fear God, who had a vision to really bring about a change in a country. And we know what the people need. Action Democratic Party knows what people need, and we are prepared to meet their need. And we know that what other parties have failed to accomplish, Action Democratic Party is ready to really meet up. All right, there is a general meeting that is coming up very soon. What's the meeting all about? What is it going to center around? And let people know about it. Let me start from Elder Olatuji. Thank you very much. We call the meeting to solidify our party, the ADP, to make sure we are fully on the ground and to have a common agenda for the Southwest. That's the more reason we call for the meeting. Apostle Dario Joe. Yeah, you see, the other time you said that the only two parties you know is the PDP and the APC. Yeah. One of the issues, we want to create a serious awareness, the Southwest, that we are existing. An Action Democratic Party is on ground. We have our chairmen in the Southwest. They're on ground. And that's why we are holding such a meeting. And because Oyo State is a center, and that's why we asked them to come so that we can hold this meeting tomorrow. And all our chairmen are coming. The Deputy National Chairman is coming. Even the National Chairman, Engineer YY Sunny also is coming to show that Southwest is strong. The Action Democratic Party Southwest is very, very strong. We want to create awareness, let people know that the party is on ground. All right, I believe people will get to know more about the meeting through this. The program is still trending live on Pensioners 106.7 FM. From Nigeria, ADP, one destiny, action for. Big Yapa, 2 bá dá ẹ jẹ́ ká yọ ọ́ nínà. Big Yapa ò sì ò bá sọ ẹ̀yẹ èèyàn ìlú ẹ̀ tètè jẹ́ ká yọ ọ́ kúrò láàrò. Ẹ ò sì jẹ́ ká dá sí àkàndá igi wọ̀nyí ní ẹ jẹ́ ká yàn sí náà o tàbí ṣùgbọ́n òkúkú sí a ní láti ní ìṣàkóso rere ni ẹgbẹ́lẹgbẹ́ òṣèlú ADP òṣùpá tó ràn màmá fún gbogbo ẹgbẹ́ òṣèlú tó kù àwọn ojúlówó èèyàn ló ń gbórí wọlé sínú ẹgbẹ́ ọ̀hún ẹgbẹ́ òṣèlú tó fi gbogbo ara yàtọ̀ sí ẹgbẹ́ oníjẹkújẹ àtúrọ̀ tàbí èlùbọ́ tí ò náání gbogbo ẹni tó yàn wọ́n sípò àṣọ gbọ̀nà tààrà dé o ojúlówó ẹgbẹ́ atúnlùtò tí ó ṣètò ìfarabalẹ̀ fi ṣe ọmọ aráyé lóore ni ẹ̀yin náà ẹ wo gbogbo agbègbè ṣé bẹ́ẹ̀ ló yẹ kí wọ́n ó ṣe yín kí wọ́n máa fi jobi láwùjọ àwọn olóríire ẹ ṣeun tẹ́ ẹ fi gbogbo ara tàtà tó kò bọ́ sínú ẹgbẹ́ òṣèlú ADP kì í ṣèwọ̀ pé bí ọmọ ẹni bá dáa ká ṣèpolongo ọ̀rọ̀ hàn gbogbo ìlú ẹ máa tẹ́tí lẹ́kọ̀ọ́ ẹgbẹ́ òṣèlú ADP ó ṣètò tó gún mọ́ ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká pàmọ̀ pọ̀ ADP nìkan kúkú lẹgbẹ́ alálùbáríkà ADP, one destiny, action forward. ADP, one destiny, action forward. Dájúdájú irú ẹ̀rí wo lẹ́yìn tún wá ká. Olórí kan ti ní ẹ̀ ò gbọ́dọ̀ dìbò fẹ́gbẹ́ ọ̀tún. Ó ní ẹ̀rọ onú òkè tó dìbò fẹ́gbẹ́ òsì. Òótọ́ ọbẹ̀ ni wípé ẹgbẹ́ ọ̀tún àtòsí ti já wa ní tàn máa ní o. Wọn ò sì rórére kan ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà rárá. Ojoojúmọ́ ẹrù tó wúwo ni wọ́n ń gbé kárí àwa mẹ̀kúnnù. Bí àwo egúngún ò bá gbé ni, tí àwo gẹ̀lẹ̀dẹ́ ò bá gbéyàn. Ẹ ò wá jẹ́ ká pawọ́ pọ̀ ká pàmọ̀ pọ̀. Ká gbé àwo mìíràn tó dáńtọ́ tó yanrantí lárugẹ. Ẹgbẹ́ rere lẹgbẹ́ òṣèlú
òṣèlú ADP. Ẹgbẹ́ òṣèlú ADP lẹ́gbẹ́ gbogbo wa. Èyí ló mú káwọn àgbààgbà nínú ẹgbẹ́ yìí ó ṣètò àpérò ètò ìfikùnlukùn tó níláárí ọjọ́ Wednesday tí í ṣe ọjọ́ 18 oṣù yìí ní ìpàdé wáyé bẹ̀rẹ̀ ládéédé aago 11 òwúrọ̀ nílé ẹgbẹ́ òṣèlú ADP tó wà ní agbègbè olóró ọjọ́ ìlú Ìbàdàn. Ọmọlúàbí òun aṣíwájú ni wá ní ìpínlẹ̀ Ọ̀yọ́. ADP, one destiny, action forward. You're welcome back. The program is trending live on Pensioners 106.7 FM. All right, let's get back to business. Your party slogan goes thus: one party, one destiny, action forward. What's that all about? Let me start from Apostle Dario. Yeah, thank you very much. You know, a person that doesn't believe in destiny, God is our creator. And the Bible says something. He said, all the things God has done or created, they are perfect. And God has a plan and program. There's a destiny that about everybody. And we believe Action Democratic Party has a destiny. And the destiny is great. And that is what brought about that destiny. We are sure that we are destined to be great, to rule the nation, and to give them the best. And then when we talk of action forward, anytime you want to do anything, if you just procrastinate, you don't take action, you will remain on the spot. And you see, we encourage people to take steps and take action in whatever you want to do. And for taking over the governance of the country, of the state, even at the local government level, it involves action. And we have to put action, and we are ready for action. One of the major things we're experiencing right now in the country within political parties has to do with this issue of defection. Okay, we saw that in Zamfara State, Bello Matawali. We saw that in Cross River State, Ben Ayade. We saw that in Ebonyi State, David Umahi. What is your own party ideology, as far as this defection is concerned? What are the things you have as principles and laws to keep some of these things in check? Let me start from Elder Olatuji. Thank you very much. About these governors we are seeing today defecting from one party to the other. Most of them are being, they leave their parties to another one because of godfatherism, as I said the other time. But when they fell off with their godfathers, then they want to leave the party to another one. For example, their national, like PDP national chairman has been, many of the governors have been leaving because of him, to the extent that some of the rep members said he should resign, and he refused to. So those are the things we don't have in our party. There's no godfatherism. And we believe with that, we are going places. All right, Apostle Dario. Yeah, in politics, you see, there's what we call understanding agreement. When you are starting either a business with some people, then you have an agreement, a round table discussion. Why people defect from one party to the other is because there's a breach of contract. The agreement that they have really agreed before, some people have really broken it. And that's number one. Two, the issue of godfatherism. Three, insincerity. You see, there is what we call in-house crisis because of insincerity. Most of the politicians are not sincere to one another. When it comes to finance too, finance can cause such a thing too. And then if there's no better understanding, then there's another thing that can create such a thing, ambition. Ambition can cause such. But in our party, Action Democratic Party, one, we put God first. The fear of God, it says, the beginning of wisdom. So if you don't fear God, there's no wisdom. So in Action Democratic Party, we tell people we need to fear God so that we can acquire the wisdom to organize things. It's difficult because we'll have enlightened them, we'll have given them all the necessary teaching and idea. And there's what we call openness in ADP, sincerity.
And if we now discover such, there's what they call disciplinary committee that will handle such in order to avoid such defection from one party to the other. All right, what's your blueprint, in that political party for the nation, especially come 2023 general elections? Apostle Dariojo. Thank you very much. You see, number one thing is this security. We will map out a strategy. All our security agencies will be called upon, the leaders. Because if the security is okay, other things will fall in line. But when the issue of security is too porous, there is going to be failure. So the number one thing we look into is this security issue, then the infrastructure, then the next thing is agriculture. Because once there is no proper arrangement and strategic approach in this agriculture, there's nowhere, even if you have millions, billions of naira, and if you don't work towards increasing it, it will got finished. It will dry. Remember, Nigeria is one of the strongest country, and compare the exchange rate in those days is 1 naira to 1 pound. But compare it today, is because we are not working. We don't have things on ground again. In fact, that makes our naira to be so weak. The naira has become slave to other currencies. So one of the things we want to do is the agriculture. We pay attention to agriculture, infrastructure, but the major is security. Pensioners FM 106.7. Apostle Dariojo, ó dàbí pé ẹgbẹ́ òṣèlú Action Democratic Party ADP eléyìí tí ẹ jẹ́ alága fún ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àìfibẹ̀ gbọ́ròyìn yìí nípa yín àbí ó dà pé ń dọ́gbọ́n sápamọ́. Ẹ ṣé sápamọ́ tí ẹ bá wòye nígbà tí à ń dìbò local government tó lọ a lọ káàkiri oríṣiríṣi radio station láti sọ̀rọ̀ nípa ADP àti program tá a ní. A dẹ̀ rí pé àwọn alágbára wọ́n fọwọ́ alá wọ́n fi gbà wá lójú, àwa náà sì gbà àti kó gbogbo lé Ọlọ́run lọ́wọ́ pé ọjọ́ iwájú yóò dára. A ò sápamọ́, a ò sì lè sá bẹ́ẹ̀ ṣe bó ti tọ́ àti bí ó ṣe yẹ. Lẹ́yìn tí ń bọ̀ yìí tún mọ gbúrò wa nítorí ká má bàa tún sápamọ́ náà ló jẹ́ ká wá sí orí ètò lónìí. Lágbára Ọlọ́run gbogbo radio station tó wà ní Ọ̀yọ́ state náà la máa lọ láìpẹ́ láì jìnnà lágbára Ọlọ́run. Ẹ̀dá Ọlátúnjí, kí lẹ́ni sọ sí eléyìí? Ẹ ṣe rí ẹgbẹ́ wa Action Democratic Party. Ó jẹ́ ẹgbẹ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan lédè òyìnbó wípé àwa ni igbá kẹta. Ìdí tí a fi sápamọ́ ni wípé ní Ọ̀yọ́ State House of Assembly a ní a member ń bẹ̀ tó jẹ́ pé orúkọ ẹgbẹ́ wa náà ló sì ń lò. Ní Abuja rep a ní member kan bẹ̀ tó jẹ́ orúkọ Action Democratic Party ló sì kò defect kúrò níbẹ̀. So ìdí nìyẹn tá a fi sápamọ́ tí mo sọ pé àwa ní igbá kẹta. So lágbára Ọlọ́run ẹ máa gbórúkọ wa dáadáa. Kódà ìpàdé kan ń bọ̀ tẹ́ sọ pé ẹ ṣe ní kò pẹ́ yìí, kí ni ó dálé lórí ẹ làwọn èèyàn lọ́yẹ̀ nípa ìpàdé ọ̀hún? Ìpàdé tá a pè yìí á jẹ́ kí a tún fẹ́ kí àwọn èèyàn tún fi mọ̀ wá sí dáadáa. A sì tún fẹ́ ṣe wípé kí a lè kóra wa kẹ́sẹ̀ wa lè dúró ńlẹ̀. Torí pé a wòye pé láìpẹ́ àwọn tí wọ́n ń jáde kúrò ní ẹgbẹ́ wọn kan lọ sí èkejì wọ́n darapọ̀ mọ́ wa. Torí wọ́n rí pé àwa ní ètò tó dáa nílẹ̀ fún ọmọ Nàìjíríà àti fún gbogbo ìpínlẹ̀ wa ìwọ̀ oòrùn mẹ́fẹ̀ẹ̀fà. Kódà wa bó ṣe ń lọ náà lè ṣe láǹfààní àti máa gbọ́ ní ìkànnì Pensioners FM 106.7 ẹ̀jẹ̀ ń dá tó mí díẹ̀ náà. ADP
one destiny action forward. dájúdájú irú ẹ̀rí wo lẹ́yìn tún wá ká. olórí kan ti ní ẹ̀ ò gbọ́dọ̀ dìbò fẹ́gbẹ́ ọ̀tún. ó ní ẹ ronú òkè tó dìbò fẹ́gbẹ́ òsì. òótọ́ ọbẹ̀ ni wípé ẹgbẹ́ ọ̀tún àtòsí ti já wa ní tàn máa ní o. wọn ò sì rórere kan ìdàgbàsókè orílẹ̀-èdè nàìjíríà rárá. ojoojúmọ́ ẹrù tó wúwo ni wọ́n ń gbé kárí àwa mẹ̀kúnnù. bí àwo egúngún ò bá gbé ni tí àwo gẹ̀lẹ̀dẹ́ ò bá gbéyàn. ẹ ò wá jẹ́ ká pawọ́ pọ̀ ká pàmọ̀ pọ̀ ká gbé àwo mìíràn tó dáńtọ́ tó yanrantí lárugẹ. ẹgbẹ́ rere lẹgbẹ́ òṣèlú ADP. ẹgbẹ́ òṣèlú ADP lẹgbẹ́ gbogbo wa. èyí ló mú káwọn àgbààgbà nínú ẹgbẹ́ yìí ó ṣètò àpérò ètò ìfikùnlukùn tó níláárí ọjọ́ Wednesday tí í ṣe ọjọ́ 18 oṣù yìí ní ìpàdé ó wáyé bẹ̀rẹ̀ ládéédé aago 11 òwúrọ̀ nílé ẹgbẹ́ òṣèlú ADP tó wà ní agbègbè olóró ọjọ́ ìlú Ìbàdàn. ọmọlúàbí òun aṣíwájú ni wá ní ìpínlẹ̀ Ọ̀yọ́. ADP one destiny action forward. ọmọ Nàìjíríà níbo là ń lọ. ADP one destiny action forward. bí igi apá ọ̀tún ò bá dá ẹ jẹ́ ká yọ ọ́ nínà. bí igi apá òsì ò bá sún ẹ̀yìn èèyàn ìlú ẹ̀ tètè jẹ́ ká yọ ọ́ kúrò láàrò. ẹ ò sì jẹ́ ká gbogbo ara gba ti igi pàtàkì òtítì tí Olódùmarè dá sí. àkàndá igi wọ̀nyí ni ẹ jẹ́ ká yàn síná o tàbí ṣùgbọ́n òkúkú sí. a ní láti ní ìṣàkóso rere ni. ẹgbẹ́lẹgbẹ́ òṣèlú ADP òṣùpá tó ràn màmá fún gbogbo ẹgbẹ́ òṣèlú tó kù. àwọn ojúlówó èèyàn ló ń gbórí wọlé sínú ẹgbẹ́ ọ̀hún. ẹgbẹ́ òṣèlú tó fi gbogbo ara yàtọ̀ sí ẹgbẹ́ oníjẹkújẹ atúrọ̀ tàbí èlùbọ́ tí ò náání gbogbo ẹni tó yàn wọ́n sípò. àṣọṣe ẹgbẹ́ elétò àmọ̀tara ẹni nìkan. ADP gbọ̀nà tààrà dé o. ojúlówó ẹgbẹ́ atúlùtò tí ó ṣètò ìfarabalẹ̀ fi ṣe ọmọ aráyé lóore ni. ẹ̀yin náà ẹ wo gbogbo agbègbè ṣé bẹ́ẹ̀ ló yẹ kí wọ́n ó ṣe yín kí wọ́n máa fi jobi láwùjọ àwọn olóríire. ẹ ṣeun tẹ́ ẹ fi gbogbo ara tàtà tó kò bọ́ sínú ẹgbẹ́ òṣèlú ADP. kì í ṣèwọ̀ pé bí ọmọ ẹni bá dáa ká ṣèpolongo ọ̀rọ̀ hàn gbogbo ìlú. ẹ máa tẹ́tí lẹ́kọ̀ọ́ ẹgbẹ́ òṣèlú ADP ó ṣètò tó gún mọ́. ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká pàmọ̀ pọ̀. ADP nìkan kúkú lẹgbẹ́ alálùbáríkà. ADP one destiny action forward. ọmọ Nàìjíríà níbo là ń lọ. ẹ káàbọ̀ padà bó ṣe nà ẹ̀ láǹfààní àti máa gbọ́ ní ìkànnì Pensioners FM 106.7. Afọ́sọdárì Òjó ẹni tó ti fìgbà kan jẹ́ alága fún ọ̀rọ̀ ètò ìdìbò ní orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn ọ̀jọ̀gbọ́n Àtàírù Jẹ̀gà ó ní pé nínú ètò ìdìbò eléyìí tó ń bọ̀ lọ́nà lọ́dún 2023 káwọn èèyàn fi ẹgbẹ́ òṣèlú méjì eléyìí tá a mọ̀ dáadáa ní orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn ẹgbẹ́ òṣèlú APC àti ẹgbẹ́ òṣèlú to People's Democratic Party PDP ó ní káwọn èèyàn fi wọ́n lẹ̀ látàrí àwọn rògbòdìyàn oríṣiríṣi eléyìí tó ń wáyé nínú ẹgbẹ́ náà ó ní káwọn ìwà lọ sí ẹgbẹ́ mìíràn kán dìbò fún ẹgbẹ́ mìíràn. ìjẹ́ yìí rò pé ẹgbẹ́ òṣèlú ti Action Democratic Party tó gbangba sùn lọ́yẹ́ láti kópa nínú ètò ìdìbò ọ̀hún. ẹ ṣe tẹ ẹ bá wò ó n tí ń sọ náà ni pé káwọn èèyàn máa bọ̀ wá sí inú ẹgbẹ́ ADP torí pé ADP number 3 kì í mọ̀ sí nǹkan tó kò sọ pé ká máa bọ̀ nínú ẹgbẹ́ òṣèlú ADP. kò sọ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé Yorùbá máa sọ wípé ọ̀rọ̀ àsọdùn wà àsọjẹ́ wà òun náà ni ṣùgbọ́n wọ́n ní tá a bá ń sọ̀rọ̀ àbọ̀rọ̀ lásán fọmọlúàbí tó bá dénú ẹ̀ adodidi ìmọ̀ràn ló ń gba gbogbo aráàlú pé èyí tí wọ́n ṣe tí PDP ṣe tó APC náà ṣe tó ẹ̀kọ́ rí sínú ẹgbẹ́ òṣèlú ADP kò sọ ní ADP ṣùgbọ́n ó ń fi àṣàyàn ọ̀rọ̀ sọ láti sọ fún àwọn aráàlú ni. àwa tí a wà ní ADP àwa náà gbéra tán a sì ṣetán láti gba gbogbo èèyàn pátápátá tó ṣetán láti wá sí inú ẹgbẹ́ ADP láti jọ ṣe ìjọba ní 2023. arrangement ti wà gbogbo ètò ti tò fún ẹnikẹ́ni tó bá wá sí inú ẹgbẹ́ wa ní àkókò yìí. Ẹ̀dọ̀ Ọlátúnjí. ẹ ṣe rí ẹgbẹ́ wa a ti ṣetán láti tẹ́ ọmọ Nàìjíríà lọ́rùn. Slogan wa kẹta ó sọ pé mass employment ó wà lára blueprint wa. ṣé ẹ mọ̀ pé n tó ń da orílẹ̀-èdè láàmú báyìí especially àwọn youth wa àwọn ọ̀dọ́ wa ni pé kò síṣẹ́ ń tà mọ́. iṣẹ́ sì wà ṣùgbọ́n ìjọba ò ṣe tán ètò àgbẹ̀ tá à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan
ó jẹ́ ara tí ó yẹ kí wọ́n fi engage àwọn ọ̀dọ́ láti sọ pé mass employment tá a sọ pé tá a ti pè slogan méjì yẹn action forward mass employment so ara n tá a ti prepare tá a ti pèsè sílẹ̀ fún àwọn ọ̀dọ́ ọmọ Nàìjíríà lélẹ́yìí. Ó dà láti káàdì gbogbo ẹ̀ rẹ̀ ní fún ti tààrọ̀ tòní kí ni àwọn ètò tí ẹni ẹ ti sọ̀rọ̀ nípa ti mass employment àbí bẹ́ẹ̀ kọ́ ni kí ni àwọn ètò míì eléyìí tẹ́ tún ní fún orílẹ̀-èdè Nàìjíríà bí a ṣe ń gbáradì fún ètò ìdìbò ti ọdún 2023. Àwa ṣe tán ní gbogbo ibi tí ìjọba yìí tí wọ́n ti fà sẹ́yìn àwa ṣe tán láti kó gbogbo rẹ̀ jọ láti ṣe ètò bó ṣe tó àti bó ṣe yẹ. Àkọ́kọ́ ná ètò ààbò ó mẹ́hẹ ṣùgbọ́n àwa ṣe tán láti tójú bọ gbogbo ibi tí àwọn ìjọba yìí tí wọ́n ń fọwọ́ bò àwa ṣe tán láti ṣe ọwọ́ kúrò ńbẹ̀ láti ṣe gbogbo ètò tó yẹ pé torí a mọ̀ àwọn àgbẹ̀ báyìí wọn ò lè lọ sóko mọ́ màálù ó débẹ̀ yóò jẹ gbogbo oko wọn. Èmi tẹ́ ń wo ìgan mo ti dáko rí nígbà tí mo wà l'Ondo State tí mo ṣe rìtáyà lẹ́nu iṣẹ́ 10 acres bet màálù wọbẹ̀ lọ wọ́n lọ jẹ́ mo yára fi wọ́n sílẹ̀ mo sá wá sí ìlú mi bì. So gbogbo ètò yẹn làwa ṣe tán láti tọ́lọ́run sì máa bá wa ṣe tọ́lọ́run bá wa ṣe àtúnṣe gbogbo ẹ̀ pátápátá. Láfikún ẹ bá wo ètò local government election ó mẹ́hẹ kò sí ọ̀dọ́ kan tàbí aráàlú kan tí a bi léèrè lórí ọ̀rọ̀ local government election tí ó rí nǹkan rí sọ. Ẹ sì rò bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ torí pé kò sí local government in power kò sí pátì yẹn bó tilẹ̀ kó lòun ṣe wàhálà tó pàbó náà ní ọjà sí. So nídìí èyí a ṣe tán láti tún ètò ìjọba ìbílẹ̀ ṣe àti gbogbo ojú ọ̀nà tẹ́ bá wo ojú ọ̀nà káàkiri pẹ̀lú kòtò ikú ló pọ̀ ńbẹ̀ lágbára Ọlọ́run ìyanu yóò ṣẹlẹ̀ ní ọdún 2023. Ọ̀rẹ́ ẹja gbé ìpè kan yìí kó tó di pàmò lọ. Hello, ẹ káàárọ̀. Àlàáfíà fún yín lórí ètò. Àlàáfíà tó ń pè wá ẹ bá wa dá sétò. Orúkọ tèmi ní Ọlálóyè Sunday. Gẹ́gẹ́ bí àwọn bàbá wa yẹn ti sọ wọ́n ní gbogbo èèyàn làwọn tó ń fẹ́ nínú ẹgbẹ́ yẹn láti pé kán darapọ̀ kán jọ ṣe. Ṣé kì í ṣe àwọn tí a tún rò pé ẹgbẹ́ inú ẹgbẹ́ tiwọn kò tòrò kò dáa ṣé kì í ṣe àwọn náà tó fẹ́ gbà sínú ẹgbẹ́ yẹn láti máa ṣètò ẹgbẹ́ yẹn lọ. Ẹ ṣe àti yọ̀n tí a fẹ́ yọ ṣùgbọ́n àsìkò wa ti lọ ní orí ètò fún ti tààrọ̀ tòní ìbá ní pé kẹ́ fi ìdáhùn sí ìbéèrè ọ̀hún ṣùgbọ́n ọjọ́ ti lọ. Thank you so much, Apostle Dario Ojo, for being on the program this morning. Thank you very much. And Olatuji Oyeni, thank you so much for being on the program, talking about agriculture and then about the Action Democratic Party. It is on this note that I'll be drawing the curtains on today's edition of Trending from the Stables of Pensioners 106.7 FM. Many thanks to you, our dear listener, for being a part of the program. On behalf of the producer, Babatunde Tiamiu, my name is Israel Adejumabi, and I'm saying do enjoy the rest of your day. Goodbye. Pensioners FM 106.7 àgbàlódé rédíò àgbárígo lónírèké ń bàdàn. ìgbà tó tó gbá ní ṣe baálé àgbọ́n mi kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ní ṣe baálé odò ọkọ̀ tó tọkọ̀ ní ṣe baálé lọ́ọ̀dẹ̀ bẹ́ẹ̀ ìràwọ̀ ètò kan tí ó mọ bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ nìkan ní Pensioners FM 1.
olùfẹ́ yín Olúwaṣeun Awóyẹmí tí gbogbo èèyàn mọ̀ sí MC Prince bẹ̀rẹ̀ látagogo 11 òwúrọ̀ títí dago 12 ọ̀sán wákàtí kan gbáko lájọ fi jẹ mùkútù ètò yìí abala méjì ló pín sí abala àkọ́kọ́ ibẹ̀ láti máa sọ nípa ọjọ́ bí àwọn gbajúgbajà òṣèré jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà lásìkò mọ jáwọn èèyàn tán bó ṣe ń lọ lágbo òṣèré abala ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀ ibẹ̀ láti máa gbà àwọn ìlúmọ̀ọ́ká olóṣèré lálejò kàlọ́wọ́ ń bá wọn dáṣà pípòpòkè ó pọ̀ pítípítí bẹ́ẹ̀ ìràwọ̀ ọ̀sẹ̀ yìí tún máa lékè ńkà ẹ kú ojú lọ́nà o. ẹ kú ilé báyìí là ń kára ilé èrè wà là ń kára ọ̀nà bá ti rí ẹni tó ti péjọ mẹ́ta mẹ́rin kan ẹ kú àti báyìí là ń kiri ẹni ìṣẹ́jú mẹ́ta ó ṣe bẹ́ẹ̀ ó kọjá aago 11 ṣé mátàn yín òjòjò tẹ́ ẹ rí yẹn ò lè ṣòwò kó má ba wọn nájà ojú òun ti gé ojú òun tèrè ojú òní tì mí kò ní tì yín àgbàrá tẹ́ ẹ rí yẹn kì í fòkòtò ire gbogbo ọjọ́ tèmi àti yín kò ní fèmí àti yín ru ẹ ṣàmì àbẹ́ bízì lẹ́nìí ọjọ́ 17 oṣù kẹjọ ọdún 2021 tójú wá jọjọ́ ìṣẹ́gun gbogbo ogun ọjọ́ ayé wa gbogbo ogun tó ń lé wa tá a mọ̀dí àbá àmọ̀dí ni gbogbo ẹ̀ gbogbo tí ń jẹ́ tọ́lọ́ ọlọ́run bá wa ṣe ẹ ṣàmì àbẹ́ bízì àràjé jẹun àlàjé lọ́wọ́ àníní lọ́rùn gbogbo tí ń jẹ́ tọ́lọ́run ire gbogbo yóò mọ̀ wémi àti yín rí gbogbo ògo fọ́lọ́run mi Olódùmarè ló fún wa lórí ọ̀fẹ́ tá a fi tábí tẹ́tẹ́ lọ́sẹ̀ tó kọjá ọlọ́run bá mi ó sì jẹ́ àjẹ àwa tún rèé a tún ti bẹ̀rẹ̀ lórí ìkànnì Pensioners FM 106.7 tó kalẹ̀ sí Àgbárígò nírèké ńlẹ̀ Ìbàdàn ohun òmìnira ètò tọ́lọ́run bá mi yọ́nú sí rèé bẹ́ẹ̀ ìràwọ̀ ṣé mátàn yín ẹ bá ń sọ fún wọn wípé ó ti gbìnà yá o ètò bẹ́ẹ̀ ìràwọ̀ ilé epo lẹ́yìn wà ní ẹ bá ń yí sókè káwọn èèyàn lè gbọ́ nǹkan bó ṣe ń lọ lọ́ṣẹ́ láǹfààní láti máa tẹ̀lé lórúkọ gbogbo àwọn tá a jọ ṣe tí ó fi jáláńgbára ògodo ṣẹyẹn ní ròdòdò lórúkọ gbogbo àwọn tá a jọ wà ń bí pátápátá Sultan tí àmì yòó kàn lọ sókè lọ sílẹ̀ náà ni ọlọ́run fún wọn ṣe olórí sport àjọ wà ń bẹ́ẹ̀ náà. Abu Buhari òun ló jẹ́ kẹ́ máa rí mi wò lórí ìkànnì Facebook wa Pensioners FM òun ló di apá abẹ̀yẹn mú dáadáa àmọ́ ojú ẹ̀rọ wa ní Sultan Tiamiyu yẹn lórúkọ olóòtú ètò yìí Babátúndé Tiamiyu ṣé mátàn yín lórúkọ àwọn aláṣẹ àtolùdarí kan nìyí láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó dé èmi náà ni ọmọ yín olólùfẹ́ yín tẹ́ fẹ́ fẹ́rẹ̀ tóun náà fẹ́yìn fáyọ̀ ọmọ tán sọtọ̀ ọmọ tán wítàn olúwa ṣeun ọmọ Awóyẹmí lórúkọ tèmi MC Prince MIC làwọn tèmi ń pè mí àjọ gbádùn ara wa dáadáa dọ́ba ni lórí ètò bẹ̀bẹ̀ ìràwọ̀
Fẹ̀mọ́là Kásítà wọn ló láǹfààní láti máa kọrin tẹ́ ń gbọ́ yìí. Àná ló ṣọjọ́ bí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé lórí ètò bẹbẹ ìràwọ̀ láti máa láǹfààní àtòrí ọ̀fẹ́ láti sọ̀rọ̀ nípa àwọn tó ń ṣọjọ́ bí. Látẹ̀ní títí tọ́sẹ̀ tó ń bọ̀ máa fún yín láwọn àwọn ìwọ̀nba kan díẹ̀ tó láǹfààní láti máa ṣọjọ́ bí. Ìyẹn abala àkọ́kọ́ nìyẹn. Ó ti wá lọ́mọ ń dì í ibẹ̀ gángan láti máa sọ̀rọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́ka amúlùdùn gbogbo. Ṣé kí n tún má tàn yín? Abala keje ètò lémi àti àlejò mi gangan. A wá jọ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ dáadáa. Wọ́n sì ti wà pẹ̀lú mi nù kulu. Ẹ láǹfààní àtòrí ọ̀fẹ́ lẹ́kẹ́ ẹ máa wò mí ketekete lórí ìkànnì Facebook wa Pensioners FM. Ẹ bá ti débẹ̀ Pensioners FM ẹ like ẹ comment kẹ́ ẹ dẹ̀ share ẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe pẹ̀gàn mi tó láyé ọpẹ́ lọ́rọ̀ mi já sí. Gbogbo bẹ́ẹ̀ ṣe dìtẹ̀ mi tó láyé ọpẹ́ lọ́rọ̀ mi já sí. Wọ́n nífẹ̀ẹ́ mi kò lè bá wọn kọ́lé. Ọmọ bàbá tún kọ́lé. Àròjọ́ Musolókun wọ́n mọ̀ pé ẹ ń gbádùn ìtẹ́ ń gbọ́ yẹn. Wọ́n nífẹ̀ẹ́ mi kò lè bá wọn lọ́lá. Àfi kí ọmọ lọ́jọ́ òbí ni o. Ìgbà ọdún ọjọ́ kan ni o. Gbogbo àwọn tó láǹfààní láti ṣọjọ́ òbí pátápátá lóṣù yìí lọ́sẹ̀ yìí. Àtọ̀sẹ̀ tó kọjá gbogbo ẹ̀ la fi ń kí yín. Wípé àṣèyí àṣàmọ́dún ṣẹ̀mí. Orin ayọ̀ ló kú mi kú o. Ṣé ni wọ́n máa dúpẹ́? Ṣé ni wọ́n máa dúpẹ́? Orin ayọ̀ ló kú mi kú o. Ṣé ni wọ́n máa dúpẹ́? Ẹ̀rín ayọ̀ ló kú mi kú o. Nítorí pé mi ìrọ̀jọ́ Musolókun. Tẹ́ bá ti rí wípé wọ́n ti dá a padà bẹ́yẹn, wọ́n ti dá mi padà nìyẹn o. Wọ́n ti fẹ́ máa sọ fún mi, wọ́n ti ń sọ fún mi pé kí n kán lú ètò nìyẹn. Abala kìíní ètò náà la fẹ́ wọ́rọ́ lù yìí. Àwọn tó láǹfààní láti ṣọjọ́ bí àtọ́dún wọn. Ibrahim Babangida èní lọ́jọ́ òbí rẹ̀ àbí ní ọdún 1941. Umaru Musa Yar'Adua ààrẹ wa gbà kan rí tó ti dolóògbé báyìí kọ́lọ́run bá wa fọ̀run kẹ́. August 16, 1951. Olórin takasúfè ní Runtown. August 19, 1989. Táíṣó Láàrin ṣe bẹ́ẹ̀ mọ́. August 20 ní 1922. Ọba Ọ̀túndẹ́kọ̀. August 18, 1943 ni. Hafsat Abiola
August 21. Augustine Eguefon tó láǹfààní àtòrí ọ̀fẹ́ láti gbá bọ̀ fórílẹ̀-èdè Nàìjíríà nígbà kan rí. August 19, 1965 ni. Ndifreke Udo agbábọ́ọ̀lù ní fórílẹ̀-èdè wa Nàìjíríà. August 15, 1998. Hafiz Oyetoro ògbóǹtarìgì ni tá bá ń sọ̀rọ̀ nípa ẹ̀ka eré sinimá lórílẹ̀‐èdè Nàìjíríà. August 20, 1963. mo ti kúrò lápá abẹ̀yẹn o. nǹkan tó ń ṣẹlẹ̀ ní ẹ̀ka múlùdùn gangan mo fẹ́ rọ́rí wọ̀. kọ́lọ̀ ń jọ kó bá wa dáwọ́ ibi dúró lẹ́ka eré sinimá lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà tí wọ́n pàdánù ìkan lára wọn, Doris Chimatoyin. ara àwọn tí ìlú mọ̀ dáadáa nígbà tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn adẹ́rìn-pòṣónú comedian, ìkànnú wọn náà ó ti ṣe bẹ́ẹ̀, ó ti papòdà. Stanley Rabi Okoro òun lorúkọ rẹ̀. August 11 Wednesday ló bọ́ sí yẹn ló láǹfààní lọ́lọ́wọ́ bá mi mú kúrò lórílẹ̀ òkè ìpẹ́. kọ́lọ̀ ń jọ ó bá wa dáwọ́ bí dúró, ó sì bá wa bú ìpẹ́ burúkú kúrò lójú wọn. lápá abẹ̀yẹn náà August 11 yẹn bákan náà ló pé oṣù kan tí Sound Sultan olórin takasúfèé ni tó dágbére fáyé, 44 years of age ní Sound Sultan. August 11 yẹn ló pé oṣù kan tó jẹ́ wípé ìyàwó rẹ̀ Faridat Fasasi lórí Instagram page ẹ̀ ó sọ̀rọ̀ púpọ̀ nípa ọkọ rẹ̀. Ó sì sọ, ó jẹ́ kó yé àwọn èèyàn wípé òun pàdánù iyebíye tó lágbára jù, tó sì rọ àwọn ọmọ Nàìjíríà wípé kán mọ́ gbàgbé rẹ̀ o, kán mọ́ bóun máa ṣe ìrántí rẹ̀. Mo ti kúrò ńbẹ̀ yẹn o. Adébáyọ̀ Sàlámì tí gbogbo èèyàn mọ̀ sí Ọ̀gá Bello. Ó ṣe ìsìn ìkẹyìn fún ìyá rẹ̀ o ní Kwara State, níbi tí àwọn gbajúgbajà adẹ́rìn-pòṣónú, àwọn olórin, àwọn eléré, àwọn ẹgbẹ́ tíátà wọ́n ti péjú pésẹ̀ sí Kwara State tó sì gbàlejò ńlá. Mr. Raw, ṣèbẹ́ ẹ̀ mọ̀ Mr. Raw, olórin takasúfèé ni. Ó kó jàǹbá ojú pópó nílùú Àbújá, ọlọ́run ọba mi tí ò sì jẹ́ ó bá lọ, ṣùgbọ́n ilé ìwòsàn ló wà lọ́wọ́lọ́wọ́ báyìí. kọ́lọ̀ ń jọ kó bá wa mú un lára dá. Kẹ́fì, àwọn tó bá ń láǹfààní àdórí ọ̀fẹ́ láti máa wo bíbí Nàìjíríà nìyẹn. Àwọn èèyàn bíi Michael, àwọn èèyàn bíi olórí sport. Kẹ́fì tá à ń sọ̀rọ̀ ń pa ẹ̀ fúnra rẹ̀ ló sọ wípé òun ò lè ṣe mọ́
nítorí àìlera tó ń bá a jà. Kọ́lọ̀ ń jọ kó bá wa wò ó sàn. Fún díẹ̀ yìí ó ti sọ wípé òun ti yọwọ́ yọsẹ̀ lórí bíbí Nàìjà ti ọdún yìí. Àròjọ́ Musolókun. Mo ti mọ̀ wípé abala kejì yẹn lẹ̀ ń dúró dè. Àlejò mi sì ti wà nù kùlù pẹ̀lú mi. Ẹ bá ń kí àwọn ará alẹ́ mà. Mo kí gbogbo ẹ̀yin ará ilé níbi tẹ́ ti ń gbọ́ wa jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Orúkọ tèmi ni Wùmí Bello. Wùmí Bello. Ẹ jẹ́ n bi yín pé iṣẹ́ wo lẹ̀ ń ṣe, nítorí pé àwọn èèyàn tó bá ń gbọ́ Wùmí Bello àwọn èèyàn á ti máa rò pé sẹ́yìn ni àbẹ́yìn kọ́. Ẹ jẹ́ n béèrè bẹ́ẹ̀. Ẹ ṣé olóòtú. Iṣẹ́ tí a yàn láàyò ni iṣẹ́ eré orí ìtàgé. Iṣẹ́ eré orí ìtàgé. Ẹ jẹ́ ká wá mú báyìí. Ta ni Wùmí Bello gan? Ibo ló ti ṣẹ̀ wá? Bó o ni Wùmí Bello ṣe? Ẹ jẹ́ yẹn kọ́ mu láti bẹ̀. Wùmí Bello jẹ́ ọmọ bíbí Òkè Ògùn ní ìlú Ìlérò, bọ̀ tí mo fi Ọ̀yọ́ ṣe ibùgbé. Mo jáde láti ìdílé mọ́gàjí nílùú Ìlérò. Níwọ̀nba ẹ já gbọ́ bẹ́ẹ̀ ṣe ka àwọn ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ sí àti ti girama. Mo lọ sí ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ nílùú Ìlérò. School yẹn jẹ́ Ansarudeen Primary School Ìlérò. Secondary school mi ó jẹ́ Comprehensive High School Ìlérò. Ibẹ̀ ni after gbà yẹn mo kọ́ṣẹ́ aránṣọ. Ìgbà tí mo wá padà sọ́yọ́ mo ti marry, mo ti bímọ, ó wá wù mí kí n kàwé sí. Mo dẹ̀ lọ sí school sí, mo lọ fún teacher training. After gbà yẹn mo lọ ṣe theatre art ní SPED. Ibi tí Ọlọ́run wà lọ́wọ́ dé tá a fi dúró torí àwọn ọmọ. Àwọn kàyòkù. Kò disturb iṣẹ́ tá à ń ṣe. Ẹ jẹ́ kí n kọ́kọ́ mú láti bí aránṣọ yẹn. Ṣé ẹ sì ń gbaṣẹ́ aṣọ báyìí? Mo ń gbà o. Ẹ ń gbà báyìí? Kò pa wọ́n ra wọn lára. Kò para wọn lára. Ó kàn ṣe pé ẹ mọ̀ pé béèyàn ṣe ń ráyè jókòó nígbà kan èèyàn lè má ráyè jókòó bẹ́ẹ̀. Ẹ mọ̀ disappoint customer nù. Bẹ́ẹ̀ ni, bọ̀ mi ò fẹ́ disappoint that's why iṣẹ́ kọ̀ọ̀kan àwọn tó bá ti jẹ́ customer mi lọ ti wọ̀ pé ìgbà tẹ́ bá ti dé ẹ sábà wá ṣe. A ṣe ń gbaṣẹ́ kọ̀ọ̀kan. Ẹ lọ fún teacher training náà. Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ fi jẹun? Ṣé teacher training yẹn ṣe ẹ padà ṣe bí iṣẹ́? Mi ò ṣe bẹ́ẹ̀ o, torí nǹkan tí mo fẹ́ fi ṣe ni pé mo kàn fẹ́ kémi náà mọ̀wé kán má rẹ̀ mi jẹ whatever tí mo bá gbé dání èmi náà lè mọ̀ wípé tó education tí mo níyẹn ó ń promote mi. Ó túmọ̀ sí wípé tí ẹ fìgbà kankan mú ẹfun rí. Mi ò mẹ́fun rí bọ̀ ìgbà tá a lọ ṣe teacher training tá a lọ ṣe TP amẹ́fun. Ẹ mẹ́fun gbà yẹn. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ fún wa ní award pé mo ṣe dáadáa pé kí ló dé tí mi ò máa teach, mo dẹ̀ ní ó tọ́ ní nǹkan tí mo yàn láàyò. Láti kékeré kí lẹ yàn láàyò? Mo yan eré orí ìtàgé mo yàn láàyò. Eré orí ìtàgé? Pẹ̀lú bọ́ọ̀lù gbígbá. Bọ́ọ̀lù gbígbá ó túmọ̀ sí wípé ẹ láìkì láti máa wo bọ́ọ̀lù. Nísìnyí o láìkì bọ́ọ̀lù ọkùnrin, bọ́ọ̀lù obìnrin mo lè wò torí volleyball la máa ń gbá nígbà yẹn. Mo dẹ̀ máa ń sáré fún school, gbogbo nǹkan yẹn ni mo like, but later mo kàn decide pé láti ìgbà tí mo ti wà ní primary school ni mo ti máa ń ṣe eré orí ìtàgé, eré ìbílẹ̀ nǹkan. Àti ìgbà yẹn mo ti wá decide pé nǹkan tó wù mí ìgbà tí mo wá dé school yẹn náà ní teacher training yẹn mo máa ń lead àwọn eré ìparí ọdún fún àwọn tó bá ń lọ. Fáwọn tó bá. Mo tún jẹ́ vice president nígbà yẹn. Nígbà yẹn. Bẹ́ẹ̀ ni sà. Ó túmọ̀ sí wípé ó ti wara yín dáadáa ju bó o lè ṣe wá padà. Gbogbo ìgbà yẹn mo máa ń wò pé àwọn Ọlọ́run mo like iṣẹ́ yìí gan-an. Ìgbà tó wáyá àbúrò mi kan wà
ó jọmọ iṣẹ́ Òjòpagogo ìyẹn tó jẹ́ ẹ̀gbọ́n wa ẹ̀yẹn wá ní àǹtí gbogbo kíní tẹ máa ń ṣe òun dẹ̀ máa ń kọ́fà ó ń ṣe fídíò coverage nígbà yẹn àyà fọ́tò ó wá ní ẹ̀dẹ̀ lè ṣe kíní ìmú ni àjọ mo fẹ́ ṣe ibo láti lè ṣe ló bá ní ibì kan wà ní tí ó jìnnà sí ṣọ́ọ̀pù yìí náà táwọn group kan wà ń bẹ̀ mo ní mo fẹ́ ṣe o bí mo ṣe lọ join group ẹ̀ nìyẹn òun náà ló ní group yẹn Ọlárewájú theatre group after gbà yẹn ló wá ní òun náà lọ́gàá o pé Òjòpagogo lọ́gàá òun ní ẹ̀gbọ́n mi náà ni wọ́n ó yà bó a ṣe dé pé mo wà ní ọ̀dà Òjòpagogo nìyẹn. ọdún wo lẹ ń sọ̀rọ̀ nípa ẹ̀. bóyá bíi 25 years ago. lẹ́wà ní ọ̀ndà wọn ẹ̀ wá ṣẹ̀ wá wọ́n ṣẹ̀ wá ń kọ yín. bẹ́ẹ̀ni kọ wa bọ̀ ohun tó ti wà nínú ẹ̀jẹ̀ tó bá ti ṣe pé èèyàn ní nínú ẹ̀jẹ̀ èèyàn tán bá ti ní kéèyàn tẹ̀ síbí èèyàn máa tẹ̀ síbẹ̀ ṣáà ni. wọ́n wá sọ pé òkè ó ṣe dáadáa ọ̀bọ̀ tún ṣe báyìí béèyàn ṣe máa mọ̀ ọ́ ṣe náà nìyẹn. so àti bẹ́ẹ̀ lọ lẹ ti wá ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́. bẹ́ẹ̀ni. wẹ́rẹ́wẹ́rẹ́. bẹ́ẹ̀ni olóòtú. nígbà tí ẹ wà ní ọ̀dọ̀ Òjòpagogo tó jẹ́ pé àwọn ló tọ́ yín sọ́nà nípa eré tí ẹ yàn láàyò yìí ìjẹ́ ìgbà kan wà tó jẹ́ wípé ẹ wò pé ó dà pé mi ò lọ padà lọ́mọ mẹ́fun mo kú ti ní sàtífíkèètì lẹ̀. ó wà ó torí pé ṣe rí ọ̀gá wa àwọn ò tolerate nonsense wọ́n dẹ̀ láìkí kéèyàn wà discipline àwọn gbogbo àwọn ìwà yẹn wọ́n fi ń kọ́ wa nígbà yẹn wá rò pọ́n burú ni débi pé èmi sá lọ mo sá lọ wọ́n bá ní ọmọ Ayọ̀ ni wá torí a jọ gbé the same town ní Ìṣẹ́yìn ni èmi àti wọn wọ́n bá ní ọmọ Ayọ̀ ni Wùmí tiẹ̀ tó bá lọ díẹ̀ máa tún padà wá àní mo fẹ́ ṣe kinní yìí ṣe rí yóò gbà yẹn báyìí tí a bá wa ti fẹ́ ṣiṣẹ́ ibi tí mo ti kọ́kọ́ rí i pé ẹ̀bùn lágbára torí Ọlọ́run ló fún màá yẹn ní ẹ̀bùn kọ́lọ́run dákun ọlọ́jọ́ ní kó bá mi tún bọ̀ gbé wọn ga tá a bá fẹ́ ṣe fíìmù bẹ́yẹn tó fẹ́ ya fíìmù ẹ̀ṣẹ́ mọ̀ pé àkọ́kọ́ máa ṣe spọ́ọ̀tì. ẹni sùúrù ẹ kọ́kọ́ ṣe sport. a máa ṣe spọ́ọ̀tì a máa sáré a máa jọ́ọ̀gì a máa ṣe. kí ló dé. wọ́n ní ṣó wà lára script ni. kò sí bẹ́ẹ̀ nǹkan táwọn wò ni pé gbogbo ibi táwọn bá ní ká táwọn bá tẹ̀ wá sí à lè tẹ̀ síbẹ̀ kò ní jẹ́ pààrọ̀ ẹnìyẹn máa kálé bóyá ẹnìkan ṣubú nísìnyí wọ́n ní kó gbé àti bẹ̀rẹ̀ fẹ́ lòmíì ṣe mọ̀ àdìṣẹ́ bóyá o fẹ́ lé olè bóyá ọlọ́pàá ló ṣe wàá lè ṣe nǹkan yẹn normal ara yẹn á ti warm dáadáa ọdún yẹn ni ẹ̀mí mi kọ́kọ́ gbọ̀n ìgbà tí a bẹ̀rẹ̀ nílé ọlọ́nà ìgbà yẹn là ń ya tòǹbòlò àti àwọn ará kéńké nǹkan kan tán yà nígbà yìí wọ́n bá ní asá ti bọ́ síta èmi dẹ̀ ọpẹ́rẹ́tì appendix lọ́dún náà lọ wọ́n bá ní abábẹ̀rẹ̀ ká dìde sókè mi bá lè dìde mọ́ wọ́n ṣe fún mi nígbàrún nìyẹn. ṣé wọn mọ̀ wípé ẹ ṣe. mi ò sọ fún wọn àwọn tó wá jẹ colleagues tó jọ rẹ mi lẹnu wá ní àwùjọ ara wọn ò yá ni pé ó ṣe nǹkan báyìí bá ní ṣé wàá sọ fún mi ni wọn tún rí mi ń pa mú ni mo ṣàgbà fọlọ ìgbà yẹn lẹmí mi gbọ̀n pé àṣì mo lè ṣiṣẹ́ yìí ṣá bọ nítorí pé ọkàn mi ṣì wà ń bẹ̀ mo sáfẹ́ ṣe after gbà yẹn wọ́n ṣe ní aṣáára lọ ṣiṣẹ́ kan gbà yẹn a lead the crowd pé student kú wọ́n ṣáà rí pé mò ń sun ẹkún gidi lóòótọ́ ni pé this guy lẹ mú ẹkún yìí kíkan. láti gbà yẹn náà ti wá wò pé ó ní interest láti ṣe nǹkan yẹn mo ṣe rí nìyẹn. ìkànnì Pensioners FM lẹ ń gbọ́ o 106.7 ètò bẹ́ẹ̀ ìràwọ̀ ni èmi àti àlejò mi lájọ ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ látàárọ̀ Wùmí Bello tó jẹ́ ògbóǹtarìgì tí gba ojúmọ́ lẹ́ẹ̀kan náà tá bá ń sọ̀rọ̀ nípa ẹ̀ka eré sinimá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ẹ láǹfààní àtòrí ọ̀fẹ́ láti máa wò mí lórí ìkànnì Facebook wa Pensioners FM tẹ́ ẹ bá ti ń wò mí ẹ máa bá mi kọ́mẹ̀ntì ńbẹ̀ ká lè bá a mọ̀ wípé ẹ dúró dáadáa. ìyàwó wa ni àwọn òbí yín kọ sí eré tíátà tẹ́ ń ṣe yìí àbí inú wọn dùn púpọ̀. olóòtú inú mọ́mì mi ò dùn sí nígbà tí mo bẹ̀rẹ̀ o. kí ló dé. torí pé iṣẹ́ télọ̀ tí mo kọ́ yẹn mo mọ̀ gan mo dé lọ́mọṣẹ́ tó pọ̀. màá wá fi àwọn ọmọ yẹn sílẹ̀ màá gàṣọ màá ní ó yá tẹ bá ti ran ẹ ṣe báyìí ẹ ṣe báyìí. àwọn ọmọ gba kọ́sítọ́mà yín. màá wá lọ inú wa máa bí mọ́mì mi pé wọ́n lọ ọmọ tó ní ṣọ́ọ̀pù báyìí ewu eléré ṣe mọ̀ páwọn yẹn ò ka eré yẹn kún. bẹ́ẹ̀ni. wọ́n máa wò pé eré kí ni àwọn eléyìí rádaràda náà ń ṣe kiri mo sá ni mọ́mì mi àlówù mi ni àfìgbà kan tá a fi kíra wa mọ́ rárá. nínú ilé tó yẹ pé tí tó bá ti rí mi báyìí ṣọ́ọ̀pù ni wọ́n ti wá bá mi pé kí ló dé àwọn ọmọ ló wá ṣọ́ọ̀pù níjọ́ kan wọ́n ní kíní wọ́n ṣáà máa bú mi màá ní mọ́mì mi ó wù mí ni ẹ̀yin ẹ máa fàdúrà ràn mí lọ́wọ́ ìgbà míì tá a bá tiẹ̀ lọ alẹ́ lóṣù mẹ́ta níbò míì nígbà yẹn
gbogbo ìgbà yẹn òkè bòde àwọn ará kan gúdù nǹkan yẹn gbogbo àwọn ìgbà yẹn ó pa iṣẹ́ yẹn lára nígbà yẹn ó wá jẹ́ kó dùn mọ́ mi pé àwọn ò fẹ́ àníṣe táwọn fi owó àwọn táwọn fi ra ní iṣẹ́ fún wọn táwọn ní kó kọ́ yìí ni kó máa ṣe mo níṣẹ́ mọ̀ pé iṣẹ́ yẹn náà kì í ṣe pé a máa ṣe dọjọ́ alẹ́ a máa gbọ́dọ̀ lé àwọn nǹkan kan láti jẹ́ pé tó yọ bá dọjọ́ wájú èèyàn á lè rí nǹkan dé bá mo ní reason nìyẹn tí mo ṣe wò pé ìgbà mo tiẹ̀ kọ́kọ́ lọ school wọn ní school kíní tó ti níṣẹ́ lọ́mọ ni ẹ̀yin ò ká nítorí ká yẹn tó wáyé pé ẹrẹ́ni ran yín jù bẹ́ẹ̀ lọ ni èmi wù mí kí n kà ni mo fi ń kà ẹ jẹ́ kí n kà after gbà yẹn náà wá rí i pé òun lọ school tó ń ṣe tíátà òun ṣe télọ̀ báwo ló ṣe ń cope pẹ̀lú ra wọn ó tún tọ́ àwọn ọmọ mo ní tó Ọlọ́run náà ní mà àtìgbà yẹn ìjọ́ tínú mọ́mì mi dùn jù láyé ni pé ìgbà tí mo wá ya first film mi tí mo wá ṣe lọ́ńṣì yẹn tó ń wá rí èrò tó ń wá rí gbogbo nǹkan tí mo ṣe inú wọn dùn gan kábíyèsí wọn dùn gan àtìgbà yẹn náà inú wọn ti dùn sí. pé àwọn náà ti wá yọ̀ǹda báyìí wípé kẹ́ ẹ máa ṣe ìbéèrè kan wà níbí tó jẹ́ wípé wọ́n fi ránṣẹ́ sí mi gbogbo wa la mọ̀ wípé oríṣiríṣi ọ̀nà lọ́lọ́run máa ń gbà sọ̀rọ̀ bá ẹ̀dá sọ̀rọ̀ láyé àwa táwa jẹ́ broadcaster báyìí àbí kí n sọ wípé àwa tá a jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ ẹ̀jẹ̀ ń lò bẹ́ẹ̀ Ọlọ́run tún rán wa náà sáwọn èèyàn nípasẹ̀ ọ̀rọ̀ ẹnu wa olórin náà bákan náà eléré náà bákan náà ni àbí bẹ́ẹ̀ kọ́ ṣùgbọ́n tó rí bẹ́ẹ̀ mọ̀ báyìí wípé iṣẹ́ tí Ọlọ́run ń rán tọ́lọ́run fún àwọn iṣẹ́ ìrànṣẹ́ tọ́lọ́run fún àwọn eléré ìjẹ́ ó rí bẹ́ẹ̀ mọ̀ báyìí nísìnyí. olóòtú ó rí bẹ́ẹ̀ o ṣe rí gbogbo wa ni Ọlọ́run dá ní apá abìkan síbìkan láti jẹ́ṣẹ́ Ọlọ́run àwa tá à ń ṣe tíátà eré orí ìtàgé àtẹ̀yìn tẹ́ ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ ni o àtàwọn pásítọ̀ ni àtàfà ni ìránṣẹ́ Ọlọ́run ni gbogbo wa òjíṣẹ́ Ọlọ́run ni wa ó wà dáadáa olóòtú ó wà o. ṣùgbọ́n ṣé iṣẹ́ tọ́lọ́run rán wọn náà ni ọ̀pọ̀lọpọ̀ nínú wọn jẹ́ nínú ẹ̀ka eré sinimá àbí owó tí wọ́n fẹ́ pa jáde láti bẹ̀. olóòtú ṣe rí ibi tẹ́ lọ yẹn ọ̀rọ̀ owó pọ̀ níbẹ̀ ṣe mọ̀ pé mẹ́sẹ̀gì fún kálukú bóyá ẹlòmíì kan wò pé jẹ́ kémi náà lọ join tíátà láti fi lè lórúkọ láti fi lè ṣe ìranù bọ ọ̀pọ̀lọpọ̀ àwa míì wà tó ṣe pé Ọlọ́run kan lò wá pé àní kíní yìí lọ ṣe ẹ rí i pé tẹ bá dẹ̀ wò most of people wa yẹn náà là lé pé a fẹ́ ga a fẹ́ di star a fẹ́ ṣèkan a sáfẹ́ pass mẹ́sẹ̀gì yẹn iṣẹ́ tọ́lọ́run kálukú láti jẹ́ ṣe mọ̀ pé ayé ti dojú kejì iná ló fà tó fi dà bẹ́ẹ̀ ẹ rí i pé láàrin àwọn pásítọ̀ àti wòlíì náà ọ̀pọ̀lọpọ̀ kan ló jẹ́ ìránṣẹ́ Ọlọ́run gidi gbogbo wa náà á jọ lọ rò lọ́dọ̀ ọba adẹ́dà tó dá wa sáyé ṣùgbọ́n ẹni tí kálukú bá ti mọ̀ ọ́ ṣe tó mọ̀ pé ó yẹ kọ́mọ nìkejì kó rẹ́kọ̀ọ́ kankan bẹ́ẹ̀ tàbí kó benefit bẹ́ẹ̀ ní kí kálukú máa ṣe. ẹ jẹ́ n kọ́kọ́ bí yín báyìí ẹ bá ń kọ́kọ́ ka àwọn fíìmù àwọn eré ìtàgé tẹ́ ti láǹfààní láti kópa ń bẹ̀ àbí kí n sọ pé tẹ́ ẹ ṣe gangan fúnra yín mélòó gan lẹ́tẹ̀ ti ṣe báyìí jẹ́ pé àtọwọ́ yín ló ti. mo ti ṣe 5. 5 ṣé ẹ lè má dárúkọ wọn àti ọdún tí ẹ ṣe. mo lè rántí first film mi àpètàtù ẹ̀ ní èrè mi my gain mo yà yẹn bóyá 2012 ṣá òní mo yà ṣe àwọn téèyàn bá kọ́kọ́ dénú industry ò lè rush láti yaṣẹ́ torí kì í ṣe owó kékeré la fẹ́ fi yà á bọ́ tó bá fẹ́ yà nǹkan yẹn 2012 ṣá second film mi Anita 2014. 2014 bẹ́ẹ̀ ni Anita lẹ ṣe Anita. The third film mi. Anita yẹn kí ló dúró fún kí ló dé fi sọ ní Anita. ẹ ṣe rí ọ̀pọ̀ ẹ mọ̀ pé wọ́n ní adékòdèrè ọmọ Ọlọ́run ó ṣàánú wa ni ọ̀pọ̀lọpọ̀ ló máa dẹ́yìn òdì tán adé ẹ̀ change orúkọ ẹ̀ bọ̀ tí ẹ ní rísìn tó fi rí bẹ́ẹ̀ nítorí pé ó jẹ́ ọmọ kan tó nírẹ̀lẹ̀ kò dẹ̀ fẹ́ wàhálà ó wá ti gba oyún ní school kò wá lọ sílé ọ̀rẹ́ ẹ̀ kan wá wà ó máa ń dúró lọ́dọ̀ ẹ̀ ìyẹn wá ní ó máa ń ṣe runs káàkiri ìgbà tó wá gbé máa nǹkan jáde ó sá kó gbogbo gòdì máa yẹn ó kówó ẹ̀ ó sá lọ ìyẹn wá fi ọlọ́pàá trace ẹ̀ wá sílé wọ́n bá òun àti ọ̀rẹ́ rẹ̀ ìgbà tán wá bọ̀rẹ̀ rẹ̀ yẹn ó wá sọ wípé ẹjọ́ àwọn béèrè lágbájá wọ́n dárúkọ ẹ̀ Déọlá ó lóun kọ́ òun kọ́ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ ni mo ní èmi ò ń jẹ́ Déọlá o mo pe lórúkọ tèmi o kinní kan ó bá ní rárá ló bá yí orúkọ padà ẹ sá mọ̀ pé iṣẹ́ àwọn ọlọ́pàá dẹ̀ ni ẹ̀yin méjèèjì ẹ̀ jọ lọ rojọ́ station ni bàtà dẹ̀ dé station yẹn
ẹ mọ̀ wọ́n pè mí wọ́n ní lóòótọ́ ò mọ̀ ń pa ẹ o ọ̀gá ọlọ́pàá yẹn ní ò mọ̀ ń pa ẹ o mi ò fi bá aṣọ ọlọ́pàá jẹ́ o torí ọ̀gá tó tẹ ẹni tó jẹ́ àbúrò mi tó tẹ̀lé mi gangan ọ̀gá ọlọ́pàá ni tó ti níràwọ̀ méjì mo kàn mú mẹ́sẹ̀gì wá gẹ́gẹ́ bí àṣàwọ̀ àwọn èèyàn tó máa ń wà nínú iṣẹ́ ṣe mọ̀ pé lẹ́bi mi lórí ọ̀rọ̀ iṣẹ́ tíátà náà àṣàwọ̀ ò lè má wà bí a ṣe dé station ọ̀gá ẹ̀ bá ní òtútù mú kí n wá dúró pẹ̀lú òun pé kóun lè release mi láàárọ̀ torí mi mọ̀ ń pa ẹ̀ àmọ́lé mi ò kì í ṣerú ẹ̀ omi ò ń ṣọmọ bẹ́ẹ̀ o mo ṣe bínú nìyẹn ó sápè gẹ̀ẹ́tì bí yẹn gẹ̀ẹ́yẹn bá gbà bọ́n ṣe tú gẹ̀ẹ́yẹn dẹ̀ tán forúkọ tiẹ̀ wọ́n wá yọ orúkọ tiẹ̀ wọ́n wá forúkọ tèmi sí nínú sẹ́ẹ̀lì yẹn tó ti wá pàdé àwọn tó yẹ pé àwọn tọ́ọ̀gì kankan àwọn yẹn náà wá sọ ní orúkọ wèrè wo ló ń jẹ́ ó jẹ́ máa já níta àwọn táwọn èmi ṣáà máa ń ronú ní gbogbo pé tí mo bá dégboro màá gbẹ̀san torí ìyà tí mi ò jẹ nǹkan tó ń ṣe nǹkan tẹ́ ẹ̀ mọ̀ dí ni ìgbà bó ṣe di pé òun náà wá bọ́ síta nìyẹn ó wá fi ń gba ẹ̀san yẹn. ẹlẹ́ẹ̀kẹta ń kọ́ mọ̀. ẹlẹ́ẹ̀kẹta yẹn òun ní mo pé lọ́lá. mo pé lọ́lá. mo pé lọ́lá. àwọn òṣèré wo ni ó wà nínú mo pé lọ́lá yẹn. wọ́n pọ̀ o bíi anta sanyẹ̀rì àǹtí péjú àǹtí dúpẹ́jáyé sinmi àwọn èèyàn pọ̀ ń bẹ̀ àfíìsì òǹlérè wùmí bello mi náà gangan àwọn èèyàn pọ̀ tó yọ sí adésànyà àwọn èèyàn ṣáà pọ̀ níbẹ̀ tí mi ò lè kà tán láwọn òṣèré ní lálálálá tó wà. mo pé lọ́lá bẹ́ẹ̀ni. ní tó wá kẹ́yìn kan. èyí tó kẹ́yìn báyìí ó ní àìmọ̀nà. ṣé yẹn ti jáde báyìí àbí kò tí ì jáde rárá. mi ò tiẹ̀ ta sí orí amóhùnmáwòrán bọ̀ wọ́n ti lọ wò ó ní YouTube níbi tí yóò ṣègùn yẹn. ìyẹn mo pé lọ́lá yẹn àbí. àìmọ̀nà. mo pé lọ́lá ti jáde tipẹ́ láti 2017. ó dẹ̀ káàkiri àgbáyé àwọn èèyàn wọ́n rí ọmọ yẹn abirùn ni. ó dẹ̀ padà dológo ọmọ torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń ta ọmọ dànù nígbà tí bóyá bíi ìpèníjà bá dé ọmọ mi wọn ò bí mọ́ nǹkan tó ń ṣe ẹ máa rọmọ míì tó máa jẹ bóyá ó rọ lápá ni bóyá ń datọ́ lẹ́nu bóyá kan ni wọn ò bímọ ó lè ṣe àbínú gbáyé tàbí wọ́n ti rógo ẹ̀ àwọn kan yẹn ló ṣẹlẹ̀ sí mo pé lọ́lá tí ó fi wá di ọmọ ó wá kúrò ní wọ́n á jí gbé kúrò nílùú ìyá ẹ̀ ọyẹ ọ̀kan náà tó dẹ̀ bí nìyẹn tí bàbá ẹ̀ bá dẹ̀ ti rí báyìí tí bàbá ẹ̀ bá ti rí láàárọ̀ tó kí tó ṣe ọ̀nà bàbá yẹn máa là. kábíyèsí. òwà tí bàbá tí ò wá sílé bàbá yẹn òrówó fi lẹ́nu lé ó ń di wàhálà pẹ̀lú ìyàwó ìyá sàǹsùn kankan bóun wọ ọmọ ìgbà tó wọ́n máa rọ́mọ ilé ọba náà ti rí ọba yẹn náà dẹ̀ ti gbọ́ mẹ́sẹ̀jì nígbà tó jọba pé ìyàwó tó kọ́kọ́ fẹ́ kó tó jọba kò bímọ second one kò bímọ wọ́n wá ti sọ́nu mẹ́sẹ̀jì fún pé tó bá padà yá o pé àlejò kan wọnú ààfin rẹ̀ wá kán má jò bọ́ síta bóun ló máa ṣí ọ̀nà bó ṣe fẹ́ mọ pé lọ́lá nìyẹn díẹ̀díẹ̀ bó ṣe di ológo ọmọ. ẹ jẹ́ àṣẹ báyìí náà nítorí pé àròjọ mùsùlùkùn ẹ jẹ́ àdátọ́ mi àfẹ́dókè lọ́hùn-ún kágbé ìtàǹtà wá sí ti gbọ̀yìn kété tá a bá ti dé padà mo pé lọ́lá yẹn gangan láàfin wọlé. látọdún kọkànlélógún tá a ti ń bọ̀ tí wàá tọpẹ́ ayé ẹ̀ bá wa dámúso. aráyé o ẹ bá mi jó gbogbo aráyé o ẹ bá mi yọ̀. nílé iṣẹ́ SIP Microfinance Institute ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣọ́ wa títí dàsìkò yìí oṣù bàbàǹbà fún olùdásílẹ̀ Dr. Látúndé Ọládòkun JP chairman SIP Holdings Nigeria Limited béèrè ọdún yìí nílé iṣẹ́ wa pé ọdún 21 ọ̀pọ̀ èèyàn ló sì ti ń jàǹfààní ẹ̀ rẹpẹtẹ àtọ̀kẹ́ àìmọye tó tún jẹ́ lọ́wọ́lọ́wọ́ báwo lẹ ṣe fẹ́ sí ètò ìrànlọ́wọ́ fáwọn olókoòwò kéékèèké ìdánilẹ́kọ̀ọ́ àtìrónilágbára fẹ́lẹ́gbẹ́jẹgbẹ́ lọ́lọ́kan òjọ̀kan àtìlẹ́yìn ìfẹ́tò ẹ̀kọ́ gidi láti August 2000 títí dòní òótọ́ inú àtìbẹ̀rù Ọlọ́run ló gbé wa ròdìgbí ìdí ọpẹ́ wa rè fọ́lọ́run àtolùdásílẹ̀ ọpẹ́ lọ́wọ́ àwọn òṣìṣẹ́ látòkè délẹ̀ tó fi dórí gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ wa káàkiri Nàìjíríà from year 2000 till moment ọdún 21 pẹ̀lú àṣeyọrí rẹpẹtẹ ní SIP Microfinance Institute àwa náà kọ́ Ọlọ́run ni. E-pensioners. Ìkòwò pé. E-pensioners. àdúpẹ́ o ìròyìn ayọ̀dé fún gbogbo òṣìṣẹ́ ti pátápátá ẹni bíi ti báwo bẹ́ẹ̀ lábí ni ọ̀rọ̀ àwọn àgbàlagbà ló ní ibi ẹ̀ka alẹ́lẹ̀ káàárọ̀ bọ̀ lórí bá fún iléeṣẹ́ fẹ́nẹ̀tì tó gbẹ́tọ̀ ẹ̀yáwó rọrùn kalẹ̀ fáwọn òṣìṣẹ́ ti yòówù tó bá ń gbèrò láti ṣèdásílẹ̀ ọkọ̀ kéréje ìsanwó oníwèé ọmọ wọn àti gbígbọ́ bùkátà mọ̀lẹ́bí ẹ mọ́wọ́ kò lẹ́rán fún gbogbo àròkùdórógbó iléeṣẹ́ fẹ́nẹ̀tì ní kẹ́ẹ̀kẹ́ sí níbi tẹ́ ti láǹfààní láti yáwó tó tó mílíọ̀nù kan náírà láàrin wákàtí méjìdínláàdọ́ta gbáko ẹ̀kẹ́ sí iléeṣẹ́ fẹ́nẹ̀tì lójúlé kẹta 3B àrẹ afẹ́ni òlẹ́gbẹ̀ẹ́ mọ́ṣ pharmacy tó wà ní Bódìjà
Ìbàdàn tàbí kẹ́ ẹ pè Túndé sórí 09015628216 tàbí Lawal 08156662320. Ẹ tún lè kàn sí ẹ̀ka iléeṣẹ́ wọn nípìnlẹ̀ Èkó lágbègbè Amúsùn tó súnmọ́ òpópónà Bọ̀dé tó mọ̀ Sùúrùlérè nípìnlẹ̀ Èkó. Ẹ pè wọ́n sí 08137671037. Bákan náà lè kàn sójú òpó ẹ̀rọ ayélujára wọn www.benet.ng. Benet, ìrọ̀rùn fáwọn òṣìfẹ̀yìntì níṣẹ́ tiwa. Gbogbo ẹ̀yin àgbà wa àgbáyé àdálẹ́. Owó. Nígbà tí ẹjọ́ láti yín kẹ́ ẹ mọ́ jó lọ jìnnàjìnnà ẹ jù. Àtàkàtà owó ìwọ̀sàn ayé wà. Ẹ ti rú. Ọkọ mi àbísà. Ẹ̀yin ro ọkùnrin lọ kéjì. Ẹ wò ó, n ta ti ẹ̀fẹ̀ rà pọ̀. Rẹpẹtẹ. Mo pé ìlú lọ fẹ́ kí n fún ọ. Èmi yóò ra pọpánu fún àwọn ọ̀rẹ́ mi ní gbogbo ọlọ́lọ́ nù. Ìpàpánu ló rà fáwọn ọ̀rẹ́. Wọ́n wo ọmọ mi ẹjẹ́ ọ̀rà o. Òun ló ní bàbá rẹ̀, owó bàbá rẹ̀ ní sí ná. Owó pàpánu. Ṣé ẹ̀gbọ́n tó wí ni? Ó ló fẹ́ rà pàpánu. Kí ló rà kàn? Adúgbò tẹ̀ka ni. Bó ti wù kó ṣe ń bóun ló lówó ẹ̀. Ẹ̀yin lẹ ṣe mo pé lọ́lá yẹn gangan. Bẹ́ẹ̀ni. Èyí tó gbowó ìpàpánu lọ́wọ́ bàbá rẹ̀. Mo lè rà. Mo náà wọ̀ pàpánu kọ́. Mo pé ó ti ẹ̀dá. Ẹ dákun. Nínú ẹ̀rọ náà nílò owó báyìí o. Ó fẹ́ ra nǹkan tó pọ̀ gan-an. Èmi náà sì fẹ́ ra aṣọ ẹgbẹ́jọdá tí mo bá wọn ṣe. Ẹ sì rántí pé mo ti sọ fún yín wípé mo fẹ́ pààrọ̀ gbogbo àwọn àwọ̀tẹ́lẹ̀ mi. Torí ẹ mọ bẹ̀ẹ́ dé ni, ẹ mọ bẹ̀ẹ́ tún ṣe. Ọbẹ̀ tún ti tán. Ẹ jẹ́ lọ fọ gbogbo sàásùn báyìí. Ká wá ṣe bẹ̀ mí kí n pátá gidi sí yín lẹ́nu. Obìnrin ọ̀yàtọ̀ tí ìdílù èbó. Ìkànnì Pensioners FM lẹ̀ ń gbọ́ 106.7 tó kalẹ̀ sí Àgbárígò nírèké lẹ́bàdàn òmìnira. Èmi àti àlejò mi náà lájọ wà ní òkúlu. Wùmí Bello. Ara àwọn eré tó ti ṣe náà láǹfààní láti gbọ́ lẹ́ẹ̀kan yẹn. Mo pé lọ́lá làkọ́lé yẹn. Lọ́dẹ̀ ti sọ fún wa ìdí tán ṣe ń sọ àwọn orúkọ eré wọn bẹ́ẹ̀. Ìjẹ́ ẹ tún ní eré míì tó ń bọ̀ lọ́nà báyìí. Mo ti ń po ìkan pọ̀ lọ́wọ́lọ́wọ́ bọ̀ àti ìyá. Ẹ tí ìyá ṣé ẹ lè fún alẹ́ àkọlé rẹ̀ àbí irọ́ ẹ tí fẹ́ fi ń tara ẹ̀. Ẹ má ti jẹ́ kí n sọ àkọlé bọ̀ nǹkan tó máa tún kọ́ wa lẹ́kọ̀ọ́ ju àwọn nǹkan ó dẹ̀ máa gbé àṣà wa torí pé àṣà wa ti ń lọ. A dẹ̀ máa jẹ́ kí àṣà wa jáde bẹ́ẹ̀ gbogbo nǹkan tó mi bá ṣe gbogbo mo ti ṣe kọ́ṣọ̀ kan náà olórí ìyẹn náà wà ní Ọ̀kín TV olórí ó ní last film tí mo ṣe that's number 5 olórí mo ṣe bí ẹfún ṣe tán bẹ̀ báyìí kọ́ṣọ̀ ni ó dẹ̀ kọ́ wa lẹ́kọ̀ọ́ àwọn nǹkan tẹ́mi fẹ́ nìyẹn mi ò fẹ́ kí n máa ṣiṣẹ́ kàn jọ pé kò ní mẹ́sẹ̀gì tàbí mo ṣiṣẹ́ lé ní mo tún fẹ́ ṣe lóṣù tó ń bọ̀ mo fẹ́ kó wá pọ̀ rẹ́gẹ́dẹ́ kó dẹ̀ má ní mẹ́sẹ̀gì kò ní ṣe àwọn aráàlú náà láǹfààní àwọn ọmọ tó ń bọ̀ náà ò ní rí nǹkan dé bá. Ẹ jẹ́ n bi yín lè ìbéèrè kan nípa nǹkan tó ń ṣẹlẹ̀ ní ẹ̀ka eré sinimá tó jẹ́ wípé lóṣù yìí láti oṣù tó kọjá wọ oṣù yìí àwọn ògbóǹtarìgì ara àwọn ògbóǹtarìgì ní ẹ̀ka eré sinimá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni a ti pàdánù. Kí ló fà á? Kí ló ń ṣẹlẹ̀ lẹ́ka eré sinimá lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ ṣé olóòtú ṣe rí pé bóyá àpàdánù èèyàn àbáwọn kan kú kádàrá àti àkọsílẹ̀ ti wà o ṣe rí iṣẹ́ eré orí ìtàgé ó jẹ́ iṣẹ́ tí ó hàn síta tí gbogbo ayé fojú sí lára ṣé wọn pé local government náà wà àwọn nọ́ọ̀sì náà wà òṣìṣẹ́ rédíò náà wà most of people nínú ìlú gan lásán àwọn èèyàn ń kú tí wọn ò dẹ̀ mọ̀ bọ́ torí pé àwa jẹ́ àwọn tí ojú wà lára wa tí gba ojúmọ́ ló fi dàbí pé wọ́n kú lónìí wọ́n kú lọ́la a sì wà lẹ́yọ kọ̀ọ̀kan náà ni a padà ń jọ́ kọ̀ọ̀kan náà ni reason nìyẹn kì í ṣe pé bóyá à ń ṣera wa àbẹ́nìkan ṣàṣẹ́ nìkan àbí nǹkan kan ò kò rí bẹ́ẹ̀ tí àkọọ́lẹ̀ kálukú bá ti tó kọ́lọ́n dákun kó bá wa foríjì àwọn tó ti lọ kó wa má ṣe ní tẹ̀lé ń tẹ̀lé. Àmín àti àmín.
Kí ló ṣẹlẹ̀? Kí ni? Ẹ sọ̀rọ̀ kékeré níbo ló ti mú yín? ẹ jẹ́ ń ṣojú òpólẹ̀ káwọn èèyàn lè bá àlejò mi sọ̀rọ̀ dáadáa nítorí pé àròjọ́ mùsùlùkùn. Zero 09081111067 àti 08080101067. ẹ gbọ́ ìyàtọ̀ wo ló wà láàrin àwọn eléré ayé àti ṣe eré ní ayé àtijọ́ yẹn àti ìsìn yìí, ìyàtọ̀ wo lẹ lè sọ wípé ó wà níbẹ̀ àti wípé bí a kì í bí gan wípé èwo gan lẹ́yìn gan rí pé ó dáa jù láàrin wọn. olóòtú question ńlá lẹbi mi ṣe rí ní ayé ìgbà àwọn bàbá wa bí àwọn bàbá wa Ògúndé Yọmí Dúró Ládépọ̀ títí tó fi dórí àwọn bàbá wa tó wà ń bẹ náà ní sí àwọn Ọ̀gá Bello ní àwọn lérè pàìmọ́ àwọn lérè pàìmọ́ nǹkan yẹn ṣé mọ̀ pé ní gbogbo ìgbà yẹn àwọn ń lé wípé kí iṣẹ́ yẹn káwọn wọ́n mú bí iṣẹ́ wọ́n dẹ̀ ń lé pé kí mẹ́sẹ̀gì táwọn máa sọ sílùú kó máa ran ìlú lọ́wọ́ kó dẹ̀ máa gbé Yorùbá ga wọ́n dẹ̀ ń ṣe níṣe wípé wọn ò ṣe níṣe pé eré wọ́n ṣe níṣe pé kíní yìí ìyìn àwọn gbọ́dọ̀ ṣe débì kan tí ó lápẹẹrẹ tí ó dẹ̀ ṣe fi lé ọmọ lọ́wọ́ ló jẹ́ kan fi lé most of people lọ́wọ́ ṣé wá rí ìyàtọ̀ tó wà ń bẹ̀ ń sìn ó ní wípé nígbà yẹn ṣe mọ̀ pé stage làwọn fi bẹ̀rẹ̀ wọ́n máa ru costume sí bí rù lọ sọ́hùn tó yẹ pé wọ́n lè rìnrìn àjò láàrin oṣù kan. Hello. ẹ kú ìyàlẹ́ ìta mà. ẹ pẹ̀lẹ́ ẹ kú iṣẹ́ Olúwa ràn yín lọ́wọ́. àmín mà orúkọ yín àti tẹ̀sí ń pè wá. ó kí arábìnrin wa wọn kú iṣẹ́ Olúwa ràn wọ́n lọ́wọ́ ojú òní sí i. ìfẹ́ tí wọ́n ní fẹ́rẹ̀ iná fi ń ṣe ayọ̀ ni wọ́n rí bẹ́ẹ̀ wọ́n ní báyìí. wọ́n ràn yín lọ́wọ́ ẹ tẹ̀síwájú. ẹ ṣé o. orúkọ yín mà. ó kọ́ yẹ Esther Ìdíòsì. yes ma ẹ ṣé gan ni ma ẹ ṣé o. yes ma ìbéèrè tí mò ń béèrè lọ lọ́wọ́ yín mà. ṣe rí nígbà yẹn wọ́n máa ń ru costume káàkiri ní stage ni wàhálà yẹn pọ̀ débi wípé kò sóbìnrin tó máa ṣe ń gbà yẹn náà gẹ́gẹ́ bá a ṣe tún bá a nínú tàn. hello. ẹ káàárọ̀ sà. ẹ kú ìyàlẹ́ ta mà orúkọ yín àti tẹ̀sí ń pè wá. ìbéèrè Abíọ́lá Ọlágbájú láti Ilé-Ifẹ̀. láti Ilé-Ifẹ̀ ẹ̀dẹ̀ ń gbọ́ wa kitikiti ń bẹ̀. bẹ́ẹ̀ ni Ọ̀ṣun state. yes ma. àǹtí Wùmí Ọlọ́run á túbọ̀ máa tẹ̀yìn síwájú. àmín ẹ ṣé. Ọlọ́run á darapọ̀ mọ́ yín. àmín ẹ ṣé mo dúpẹ́. máa rí ìyọ̀rọ̀ Ọlọ́run ọba. àmín ẹ ṣé gan. à ń gbádùn yín ẹ̀yin náà tó gbádùn ara yín o. àmín ẹ ṣé mo dúpẹ́. ó dàbọ̀ mà. ẹ ṣé gan ni mà o yes ma. mo gbọ́ yín mà. ẹ ṣe rí ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni pé ìgbà yẹn stage ni wọ́n dẹ̀ máa ń kó ẹrù níbí lọ síbí wọ́n lè rìn láàrin oṣù kan má ti débi tán ti fẹ́ ṣe ìyẹn ni ìyàtọ̀ tó wà ń bẹ̀ bọ́ ìgbà tí eré àgbéléwò dé ó jẹ́ kó tún rọrùn fún àwa táwa dé lẹ́yìn àwọn bàbá yẹn àti àwọn ẹ̀gbọ́n wa tá a bá níwájú nísìnyìí tẹ́ bá fẹ́ ṣiṣẹ́ ẹ ti máa orí fóònù ẹ lè ti pera yín nǹkan báyìí o nǹkan báyìí mo nídìí o cameraman ó ti mọṣẹ́ kíní kan ti mọṣẹ́ ẹ ti mọ pé déètì báyìí kálukú òkòrin iṣẹ́ ìwà ni kì í ṣe pé tán máa ń forí rù káàkiri tán máa rìnrìn gbogbo àwọn bàbá yẹn wọ́n ti jìyà fúnṣẹ́ yìí gan ju kí á wá bàjẹ́ lọ ìrísí nìyẹn tèmi ilẹ̀ lárugẹ ni mo fi láìkì culture ju modern lọ. torí ẹ ṣe láìkì culture ju modern lọ ṣé ká wá sọ ok ká sọ wípé culture lẹ ẹ sì gbádùn bó ṣe ń ṣeré yẹn nígbà yẹn ju ìsìn lọ. ìsìn tá a ń ṣe bá a ṣe rí bọ̀ àánú bá a ṣe ń ṣe bá a ṣe rí yẹn náà àwọn kan wà tó yẹ pé tẹ bá rí iṣẹ́ wọn èèyàn máa wò ó pé àwọn ènìyàn náà wọ́n ń tẹ̀lé ìlànà tí àwọn bàbá yẹn fi sílẹ̀ kì í ṣe pé a kàn gbé iṣẹ́ a kàn ṣe jọ́sẹ̀ ni kan máa bú wa kó má ní mẹ́sẹ̀gì kó má dẹ̀ ní ẹ̀kọ́ tó kọ́ aráàlú. reason nìyẹn. 09081111067 àti 08080101067 nọ́mbà tó wọnú kulu Pensioners FM ni ẹ.
mọ̀ pé ojú tó lé ojú tó kó ní kábíyèsí wa kò síbi ọwọ́jà rẹ̀ òde àwa ni ká tún dúró òwe ojú ni. ẹ lẹ́ o ìṣẹ́kẹ̀ mi fi kíní kan fún yín wọ́n gbé ń wọ̀lú yìí ní àbẹ̀forí rìn wọ̀lú yìí. irú ìbéèrè rere wo ni. Adio já lọ ẹ sì ní sùúrù náà. kí ni mọ gbẹdù lọ́wọ́ mi kí ló ṣẹlẹ̀ tí mo fi ní kẹ́ ẹ mọ̀ lọ. Adigun ṣé bí mo sọ ọgbọ́n pé kábíyèsí ló pàṣẹ pé ó rí pé mi àti bẹ́ẹ̀ yóò kú àjọ ń jà sóbìnrin ní. kí o bá jẹ́ pé bóyá pé ìlú yìí kò sóòótọ́ ọ̀rọ̀ ń bẹ mo tọrọ sọnù ń bẹ lórí ìyàwó mi kíyàn sì ní kí n fìlú lẹ̀ fóun pé òru mi mú òun nílùú kò tó wá jẹ́ mi nìkan tó jẹ́ àdìgbò tó jẹ́ pé ojú mi kàn rí ojú mi rí kòró báyìí òun náà torí ẹ̀fẹ́ lé nílùú tó forí ìlú tó forí rẹ̀ sọlẹ̀ sẹ́ni dúró tẹ̀mí ní kẹ́ ẹ dúró yìí dùrú ni mo fa. ilé kọ́gùn sí kábíyèsí ṣé ẹ rí bí mo ṣe wá yìí gbogbo àwọn olóyè pátápátá ló rán mi wá o wọ́n ní kí n wá bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí obìnrin sóbìnrin wọ́n ní kẹ́ ẹ bá kábíyèsí sọ̀rọ̀ ọwọ́ líle tí kábíyèsí fi ń dájọ́ láàrin ìlú yìí ó kù díẹ̀ káàtó ìyá wa ajá tó rorò ìkan yìí sọ́lé àgbà tó rorò kan yìí kó yanjọ́ orí gbígbé orí tútù sì ṣòro ó kó jọ kí bàbá máa rọra fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe. ẹja ṣe báyà àròjọ musolókun mo mọ̀ pé àwọn èèyàn á ti máa gbádùn ẹ̀ lé ẹ ti ń gbádùn ẹ̀ lé ẹ ti ń gbádùn ẹ̀ lé mi gan mọ̀. ẹ jẹ́ sọ̀rọ̀ mo dẹ̀ ti fẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀. oya ok ẹ fẹ́ sọ̀rọ̀ ó ti fẹ́ kàn yín bẹ́ẹ̀ bá. kọ̀ dáadáa. tí mo gbìyànjú àti sọ ni pé kí kábíyèsí ọmọ ẹdẹwọ rẹ̀ díẹ̀díẹ̀ ni. ó tó ọ̀yá lóde bó ti ń gé ọlọ́wọ́ ń bọ̀ ká ẹ̀yin olóyè ẹ ti lọ kóra yípo ẹ ti ṣèpàdé ọ̀tẹ̀ ẹ fẹ́ yọkọ mi lóyè àbí ọlọ́run nígbà fún yín ẹ wá jẹ́ sọ fún yín o ìmọ̀ tún ìmọ̀jọ yín ìmọ̀ ẹni nìkan ẹ dalẹ̀ wọ́n ìyá lóde níjọ́ tí o bá tún ṣe aṣọ orú ẹ̀ṣẹ̀ gún bẹ́ẹ̀ni ó gbé ọ. ó dàbí pé n tí mò ń wí òye yín olórí àní kí kábíyèsí ọmọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni àpé. láti wákàtí ọwọ́ yìí lọ́jọ́ tó bá tún wá bí tó tún wá sọrú nǹkan bá fún mi wò ó bẹ́ẹ̀ni ó gbé ọ. abẹ́ wa gbà mí ni. ẹ fẹ́ burú díẹ̀ nínú eré yìí. ẹ fẹ́ burú díẹ̀ nínú eré yìí o. ẹ jẹ́ n bí ní ìbéèrè yìí òun náà láti fi káàdì ẹ̀ ńlẹ̀ ìyàwó lè rí sí i àwọn èèyàn máa ń bi mí ní àwọn ìbéèrè yẹn wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe sinimá nísìnyí àgàgà obìnrin wípé bọ́n ṣe máa ń múra nínú eré sinimá ìjẹ́ ó tọ̀nà bẹ́ẹ̀ ẹ ṣe yẹn lé ní àbí ká mú kọ́kọ́ mú lẹ́yọ kọ̀ọ̀kan. ẹlẹ́ẹ̀kejì wọ́n ní wípé nínú ẹ̀ka eré sinimá obìnrin ń tètè máa ń rọ́wọ́ mú ju ọkùnrin lọ ẹ gbọ́ bó o ló sì jẹ́. ẹ ṣe olóòtú ẹ jẹ́ kí n kọ́kọ́ dáhùn ìbéèrè bí wọ́n ṣe ń wọ aṣọ ṣe mọ̀ wípé ọ̀làjú ló dé bọ́làjú yẹn ṣe dé iṣẹ́ yẹn náà wò pé ká fi máa wọṣọ bọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa nígbà míì wọ́n ti sọ di nǹkan míì dáṣọ ìtàn wípé àwọn ọ̀gá wa náà ti yarí pé yóò lójú iṣẹ́ tí a bá ti ń ṣe ń sìn táwọn bá ti ṣíra lẹ̀ àwọn ò ní fọwọ́ sí torí àkọ́kọ́ gbé fọ́ọ̀mù kẹ́ tó bẹ̀rẹ̀ iṣẹ́ wọn ẹ̀ kọ́kọ́ sọ ní tẹ́ fẹ́ ṣe àwọn tó wà ń bẹ̀ àwọn tó fẹ́ kópa ẹni tó fẹ́ handle camera gbogbo nǹkan yẹn náà ti mọ́nítọ̀ ń sìn láti jẹ́ pé ká má máa fi ba orúkọ ẹgbẹ́ yẹn jẹ́ ṣe rí àṣà tó dé ló jẹ́ kí nǹkan yẹn yí wá síbẹ̀ tẹ́ bá dẹ̀ ń wo àwọn iṣẹ́ wa tó ti ń jáde ní ìsìn káàkiri àgbáńláyé ẹ rí i pé ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀ gbogbo bẹ́ẹ̀ ṣe wá ń rí tán ń wọ aṣọ yẹn náà ṣe mọ̀ páwọn tó wà nínú bá ṣe wà nínú ilé yìí ń sìn ẹ wá dúró àwa tá a wà ń bí báyìí kálẹ̀ handle camera ẹ wá dúró èèyàn tó máa wà ń bẹ̀ kì í ṣe pé bóyá kò ń ṣèyàn bí àbí bákan pàápàá jùlọ àwọn tó máa sọ pé wọ́n ṣọkọ àtìyàwó àbí kan yẹn kò ń ṣe pé bóyá wọ́n ń bára wọn sùn àbí kan tọ́ra wà lámọ bá ṣe ń ṣiṣẹ́ mọ̀ pé àṣírí ìdánwò ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló dẹ̀ máa wà ní inú ibi tí wọ́n ti ń ṣe ṣó ti yé yín ìgbà tó dé àti àṣà wa kò yẹ ká fi wéra wọn náà làwọn ọ̀gá wa fi jókòó wọn fi wò pé kò yẹ kó máa lọ báyìí torí kìíní yìí kó máa lọ ba iṣẹ́ yìí jẹ́ ẹ̀ẹ́dẹ̀rí ń sìn gbogbo ẹ̀ náà ti ń sẹ́ńsọ̀ iṣẹ́ tí wọ́n bá ti ṣíra lẹ̀ tàbí wọ́n ṣèṣekúṣe ń bẹ̀ wọn ò fọwọ́ sí mọ́. wọn ò ní fọwọ́ sí mọ́ ìyẹn ìkíní. ìkejì ẹbí mi pé ìhàwó lèmi kọ sí
sí bí wọ́n ṣe ń wo aṣọ yẹn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé àwọn èèyàn obìnrin tètè mọ́ ń rọ́wọ́ mú nínú ẹ̀ka eré sinimá láti lè káwọn èèyàn lè tètè mọ̀ jọkùnrin lọ. Ṣé rí ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn o. Ọ̀rọ̀ Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni torí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà ló rọ́wọ́ mú bọ̀ bú ojú tí àwọn èèyàn fi wò ó rí bẹ́ẹ̀ nítorí pé àwọn obìnrin ṣe mọ̀ àwa máa ń múra a máa ṣe kinní kan a máa ṣe gbá a máa ní connection láti mix mọ́ àwọn èèyàn níta láti mix mọ́ àwọn èèyàn nínú industry náà wọ́n máa wò pé. Tọkùnrin náà kì í ní connection láti mix. Ọkùnrin ò lè ṣe mọ̀ pé tí n bá dọ́fíìsì yìí tí mo fẹ́ gbaṣẹ́ táwọn bíi méjì bá wá bóyá ọkùnrin ló sì kejì mi ẹ máa wò pé a máa ní ẹni ilé wúlò fún wa ẹ jẹ́ ká fóun ní iṣẹ́. Ọkùnrin náà lè wúlò. Ọkùnrin náà lè wúlò bọ́ obìnrin attraction tá a máa ń fún wọn nígbà míì bóyá ló máa ń kọ̀sẹ̀. Ṣé ká sọ wípé attraction bí wọ́n ṣe ń múra sí ni àbí. Kò ń ṣèmúra o kò ń ṣèmúra nìkan. Irú attraction wo ni. ṣe mọ̀ pé nísìnyí tá a bá fẹ́ lọ bì kan bóyá nínú company kan ni bóyá ọ̀dọ̀ olóṣèlú kan bóyá bì kan wọ́n á ní ẹ jẹ́ kóbìnrin wà ń bẹ̀ o. Tóbìnrin bá ti wà ń bẹ̀ wọ́n á lè fojú pé èèyàn tó wà responsible làwọn kì í ṣe pé bóyá fífẹ́ ọ̀nà òfìfẹ́. Obìnrin máa ń tètè ní lọ́ọ̀kì láti pé obìnrin wọ́n fún wa lọ́wọ́ gan ṣe mọ̀ àwọn bàbá wa láyé ìgbà tí ì bá yẹ páyé tó ti bàjẹ́ àwọn bàbá wa wọ́n bọ̀wọ̀ fún obìnrin ju àwọn ọkùnrin lọ nígbà yẹn bó ṣe rí nìyẹn kò ń ṣe pé bóyá ọkùnrin náà máa ń tètè rọ́wọ́ mu tẹ bá ráwọn ọkùnrin wa ń sìn ẹ rí pọ̀pọ̀lọpọ̀ wọn ló ti wà lókè. ara ta fi ń wò ló fi rí bẹ́ẹ̀. ló fi rí bẹ́ẹ̀. Ẹ̀yin tí ẹ níyà wa ná a ti gbà fún yín ẹ̀yin náà níyà wa àbí bò ni. àbí o àwa náà la bí gbogbo yín ẹ tọ́lẹ̀ fi ṣe. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu ṣùgbọ́n òfà òfin yìí stubborn gan. Lẹ́yẹ Ògúndélé láti ìlú Ọ̀yọ́ nìyẹn wọ́n láǹfààní láti máa wò wá. Hello. Àrí ìwà agbọ̀nbi ajé ni láti àgbọ̀ntàn. Yes sir. Ẹ kú ètò. Ọlọ́run ló ṣètò. Ọ̀rọ̀ fẹ́ béèrè lọ́wọ́ àlejò wa pápápá. Tí ẹ bá fojú inú wò kò sí ìbọ̀wọ̀ fún mọ́ fún àwọn àgbàlagbà. Pàápàá jùlọ àwọn àgbà tí ń bẹ nínú eré sinimá. Wọ́n jẹ́ wípé wọ́n ti mọ àwọn gangan mọ́fẹ́ dá sinimá ìsílẹ̀. Kí ló lè fà á? Torí pé tẹ́ ẹ bá fojú tẹ́ ẹ bá wò ìyẹn nígbà tí rògbòdìyàn bàbá Ìjẹ̀ṣà ń lọ pẹ̀lú bí àwọn ọmọ kékeré tí bàbá àgbàlagbà tó ń tàkùrọ̀ gan síra wọn àbí. bẹ́ẹ̀ ni àtiyọ́ àgbàlagbà abẹ́ bọ́ọ̀lù bẹ́ẹ̀ àtiyọ́ ẹ gbọ́ kí lẹ lè rí sọ sí i wípé nípa ìbọ̀wọ̀ sí. nípa ìbọ̀wọ̀ fún ṣe rí bí wọ́n bá ṣe bí kálukú nílé rẹ̀ bẹ́ẹ̀ ni ó ṣe dé ìta pàápàá jùlọ níbi ọ̀rọ̀ tí wọ́n lọ mú ẹnu bá yẹn ó dípẹ́ndì bí kálukú bá ṣe wò pé èmi náà lágbà ńlé jẹ́ kí n bọ̀wọ̀ fún aṣíwájú gbogbo ẹni tó bá ti bọ̀wọ̀ fún aṣíwájú dandan ni kóun náà rí ẹni tí ó bọ̀wọ̀ fún bọ̀ àìbọ̀wọ̀ fágbà òun ni ò jẹ́ káyé gùn ṣé wá rí àwọn tó ń rùdù ságbàlagbà yẹn wọ́n ń tàpá sí ọ̀run wọn ni bí àṣà àwọn Yorùbá wọn ní odò tó bá ti gbàgbé orúsun ó máa gbẹ kò sí tí wọ́n lé ní wọ́n máa wálẹ̀ torí pé àwọn tó ń bẹ̀rẹ̀ iṣẹ́ yìí wọn ò bàjẹ́ débi táwọn ti bá táwọn wá wò pa wọn fẹ́ bàjẹ́ ẹ jẹ́ ká fi bẹ̀yẹn sílẹ̀ ó dìpẹ́ndì bí kálukú bá ṣe kọ́ ọmọ láti ilé wa náà ló máa gbé dáwùjọ. mo ti yọ. ẹ bá ń kí àwọn aráalé pé ó di ọjọ́ mi ọjọ́ rẹ̀ ìgbà tá a bá tún pè yín mo mọ̀ pé ẹ dá wa lóhùn. mo kí gbogbo ẹ̀yin tí ẹ ń gbọ́ wa jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. àwọn kan tún wò wá náà lójú òpó Facebook bóyá ní Instagram náà ni mo kí gbogbo wa ò pé a kú ọjọ́ méjì mẹ́ta a sì tún pàdé láyọ̀ lágbára Ọlọ́run. Àmín. orúkọ tèmi lẹ́ẹ̀kan sí Wùmí Bello aka Wùmí Ọ̀yọ́. ẹ ṣé gan ni mo máa ń pè mí nìyẹn. tó oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe gbogbo àwọn tá a jọ jẹ́ ẹ ṣé o ẹ kú àìbínú ẹ fẹ́ fi nọ́mbà yín lẹ̀ ó yẹ fi nọ́mbà yín lẹ̀ àbí ojú òpó Facebook táwọn èèyàn lè ti bá yín sọ̀rọ̀. nọ́mbà mi 08032377453 lójú òpó Facebook ẹ máa rí Wùmí Bello. Facebook yẹn gan ni ìbáníkẹ́ filẹ̀ nítorí nọ́mbà yẹn àwọn èèyàn lè mọ̀ pé yín fún. Wùmí Bello. Instagram kọ́. Instagram Bello Adéwùmí. Bello Adéwùmí ẹ ṣé gan ni mà. lórúkọ gbogbo àwọn tá a jọ ṣe lórúkọ amójú ẹ̀rọ wa lórúkọ ẹni tó dúró sójú òpó Facebook yẹn dáadáa tó mú dúró lórúkọ olóòtú ètò yìí Babátúndé Tìàmíyò lórúkọ àwọn aláṣẹ àtolùdarí ìkànnì yìí
Olúwaṣeun ọmọ Awóyẹmí lórúkọ tèmi MC Prince ọdẹ MIC làwọn tèmi ń pè mí fún ìkéde àbí ìpolówó ọjà ẹ lè pè mí sórí nọ́mbà yìí 08132240663 08132240663. títí dọjọ́ mẹ́jọ náà mo gbéra kí má bàa gbéra ni. àyẹ̀kùn ẹ̀yọ̀ bá yẹn lẹ́ẹ̀dá ohun burúkú a máa yọ ọdún wọn ṣe ni. mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú orin tó ré kọjá ẹni ọlọ́run fẹ́ lọ́mọ èèyàn fẹ́ ẹ máa yọ́nú sí mi. àgbàtọ̀mọdé ẹ máa yọ́nú sí mi o ọkùnrin tóbìnrin ẹ yọ́nú sí mi. ẹni bá yọ́nú sí mi. òun ló yẹ ká gbọ́ o òun ló yẹ ká gbọ́ Pensioners FM ni mo fẹ́ máa gbọ́ amóhùndún bẹ́ẹ̀ mú 106.7 àwọn ìròyìn tó pójú owó eré ìdárayá tí kò lẹ́gbẹ́ ètò lóríṣiríṣi tó kọ́ni lọ́gbọ́n àṣà àti ìmọ̀ràn lọ́wọ́. yóò bá bọ̀ wọ́n ní kókó legun yẹn sùkù legun àgbàdo kò mú òkun ní kókó ọ̀rọ̀ lọ́mọ tó jòjòló tí iléeṣẹ́ rédíò àgbàlódé Pensioners FM 106.7 ṣẹ̀ṣẹ̀ bí ètò yìí ni ó máa tuṣu désàlẹ̀ kòkò nípa ìpètò eré ìdárayá wà lánàá lónìí àti ìpèsè fún ọjọ́ iwájú níbi tátọ́kùn ètò ìbúmi ìṣọ̀lá yóò ti máa gbàlejò àwọn ògùnná gbogbo tó ń dátọ́ lẹ́nu ìgbé nípa eré ìdárayá láti máa fọ̀rọ̀ jómi tó rọrọ̀ pẹ̀lú wọn lórí ibi tètò eré ìdárayá dé dúró lánàá lónìí àti lọ́jọ́ iwájú ẹ pàdé ìbúmi ìṣọ̀lá ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday láago 12 sí 12 àbọ̀sán lórí ìkànnì yìí ní Pensioners FM 106.7 àkọ́kọ́ iléeṣẹ́ rédíò òṣìṣẹ́ nílẹ̀ adúláwọ̀ tó kalẹ̀ sí àgbárígo onírèké Ìbàdàn kókó ọ̀rọ̀ lètò nípa eré ìdárayá ọjọ́ ìṣẹ́gun ni ó máa wáyé láago 12 sí 12 àbọ̀sán kókó ọ̀rọ̀ ètò alárinrin téèyàn gbọ́dọ̀ má gbọ́ ni ẹ má gbègbó ẹ̀. aago 12 ló lù níkànnì Pensioners FM 106.7 àgbárígo onírèké orúkọ mi ní ìbíwùmí ìṣọ̀lá kókó ọ̀rọ̀ eré ìdárayá ní ètò tá a gbé káyímọ́lé ní ọ̀sán yìí lórí ètò lónìí eré bọ́ọ̀lù tí àwọn èèyàn ò fọkàn sí Nàìjíríà ṣùgbọ́n tó náà dẹ̀ tọ́nà dáadáa gan tí wọ́n mọ̀ ní àgbáyé òun ni àfẹ́yẹ̀wò lé ọ̀sán yìí. èyí ni bọ́ọ̀lù ẹlẹ́yin tó máa ń fi igi gbá sínú ihò tá à ń pè ní golf ni a fẹ́ sọ lórí ẹ̀ ní ọ̀sán yìí bó ṣe lọ ní ìgbà kan bó ṣe lọ nísìnyí àti ọjọ́ iwájú golf ní Nàìjíríà. àwọn tó mọ̀ tí wọ́n tẹ̀dọ̀ eré ìdárayá ẹ̀ ni a gbé wá sórí ètò ní òní yìí. ká má rí pé a máa pẹ́ jù lórí ètò torí 30 ìṣẹ́jú ni a máa ń lò. ẹni tá a gbé wá ní ọ̀sán yìí máa bá a sọ̀rọ̀ lórí ètò golf. ó ní Ṣèyí Àlàbá ni akọ̀wé fún Ìbàdàn Golf Club ní Ìbàdàn bíi. káàbọ̀ sórí ètò. Atọ́kùn. ohun Ṣèyí Àlàbá lẹ ti gbọ́ yẹn akọ̀wé fún Ìbàdàn Golf Club wọ́n kájú ẹ̀ rẹ̀ pé tá a bá parí ètò ní nǹkan bíi 30 ìṣẹ́jú mo rò pé ẹ̀yin ará ilé ẹ máa gbádùn tán máa sọ.
bó lè ṣe di pé ẹ̀ ń gba golf. Ẹ ṣeun atọ́kùn. Eré golf ó jẹ́ eré ìdárayá golf ó jẹ́ èdè wa níbí gẹ́gẹ́ bí ẹ ṣe sọ síwájú. Mo ní oore ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ tiwa nìbàdàn bí tá ń gba golf nípasẹ̀ àwọn ọ̀rẹ́ tí mo ní tí wọn kì í ṣe ará ìlú yìí tí wọ́n ń gba nílùú wọn tó wá ṣiṣẹ́ níbí tó wá fà mí mọ́ra yìí pé àwọn kan ní kí n wá lọ gun ẹṣin àwọn kan ní kí n wá lọ gbá golf wọ́n á wò pé àti ẹṣin àti golf èwo ni ó máa lóhùn mi ìgbà tí mo wo méjèèjì wò ọkàn mi fà sí eré golf àtìgbà yẹn ni mo ti darapọ̀ mọ́ ẹgbẹ́ tìbàdàn níbí. Ẹ ti ń gbá golf fún àsìkò ọdún mélòó báyìí àti báwo ló ṣe rọrùn láti máa gbá golf. Ó ti tó bí ọdún 8 sẹ́yìn tí mo darapọ̀ mọ̀ pé mo ń gbá ní pé ká fọkàn sí bí ọdún 5 sẹ́yìn. Àti gbá eré ìdárayá golf láti gbà kì í ṣe ohun tó le rárá ṣùgbọ́n bẹ́yìn náà ṣe sọ nígbà tá a bẹ̀rẹ̀ ètò yìí ó jẹ́ eré ìdárayá tí ọ̀pọ̀lọpọ̀ wa á fọkàn sí. Gẹ́gẹ́ bí èmi náà ṣe sọ fún yín mo ti wà nílùú Ìbàdàn yìí ìlú Ìbàdàn yìí la bí mi sí mi ò rò pé mo fẹ́ gbà ṣùgbọ́n nígbà tí ẹni tó wá láti òkè òkun tó wá sọ fún mi pé eré ìdárayá yìí dáa tó bá gbà wà ní ìlera tó dáa tó bá gbà wà á lè ronú dáadáa tó bá gbà wà á rìn máwọn èèyàn gidi ìgbà tí èmi náà wá rò ẹ jẹ́ kí n gbìyànjú ẹ̀ wò bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn tó dẹ̀ di pé òdì kan tí à ń ṣe títí dé tá a fi ń dárayá. Táwọn nǹkan ń sọ àwọn kan tí wọn mọ̀ ń pa golf wọn máa gbọ́ golf wọ́n sọ pé àwọn olówó ló ń gbá golf àtàwọn tó fẹ́ràn fàájì ṣé òótọ́ ni. ní tá bá rí àwọn tó sọ bẹ́ẹ̀ a lè ní wọn ò rí sọ àdẹ̀tún lè sọ pé kò tún rí bẹ́ẹ̀ tán ó fẹ́ má sí eré ìdárayá téèyàn máa lè lóun fẹ́ ṣe lórílẹ̀‐èdè wa yìí lónìí tí ò ní ní ṣe ń jìdí ẹ̀ lápò ìkan lè wọ́n jù kan lọ ni. Eré ìdárayá gọ́ọ̀fù gan tó fi máa ń sọ wípé àwọn tó jẹ kùsàpò fún ló ń gba òní wípé àwọn nǹkan tá a fi ń gbà ó wọ́n díẹ̀ téèyàn ti gbọ́dọ̀ ní. Ó dàbí àwọn tó ń gun ẹṣin náà ni àwọn kan téèyàn bá lọ gun ẹṣin á lẹ́ṣin tí ò bá lẹ́ṣin á lọ yá ẹṣin á sanwó á ṣe gbogbo ẹ̀. Ó dàbí ó yàtọ̀ sí eré bọ́ọ̀lù ẹgbẹ́ téèyàn kan bá ní bọ́ọ̀lù ẹyọ kan èèyàn 10 èèyàn 11 ó lè dẹsẹ̀ bó kan jọ máa gbà pọ̀ ṣùgbọ́n eré gọ́ọ̀fù àwọn nǹkan tá a fi ń gbà ó wọ́n díẹ̀ bó dẹ̀ ṣe wá wọ́n yẹn náà ó tún ní bí owó bá ṣe mọ èèyàn tún lè rí títí ẹ̀ àwọn tí ò wọ́n jù àwọn tí èèyàn lè fi bẹ̀rẹ̀ tó bá di pé èèyàn ti wá ń mọ̀ ń gbá tó ń gbá mo fẹ́ máa wọ kíní olórúkọ mo fẹ́ máa lo ètò olórúkọ mo fẹ́ máa lo ṣùgbọ́n èèyàn lè mọ nǹkan tí àpò ẹ̀ bá gbé kó fi bẹ̀rẹ̀. Tá bá wo eré golf bẹ́ẹ̀ ṣe ṣàlàyé yẹn pé ẹ̀yin ti ń gba fún gbà díẹ̀ báyìí àwọn ẹ fẹ́ gbà tẹ́lẹ̀ ṣùgbọ́n àwọn kan ló mú yín débẹ̀ ẹ máa ń pè àwọn kan ní pro ẹ máa ń pè àwọn kan ní amateur tẹ́ bá ti ń ṣe ìdíje golf àwọn bíi pro mélòó láti Nàìjíríà tó lè bá kíní fà á Tiger Wood ṣàrírò àwọn bẹ́ẹ̀ ní Nàìjíríà bí. Ẹ ṣe àtọkùn ṣe rí bẹ́ẹ̀ ṣe sọ a ní àwọn kan tá a máa ń pè ní amateur àwọn yẹn ni bí irú àwa báyìí tó jẹ́ wípé kì í ṣe pé a fi ṣe iṣẹ́ a ní irú àwọn tó ń gbá bọ́ọ̀lù ẹlẹ́sẹ̀ náà professional footballer àwọn yẹn fi ń ṣiṣẹ́ ṣe àwa kàn ń gbá a fi ń ṣe ìdárayá a dẹ̀ fi ń gbádùn ara wa ni àwọn tó jẹ́ pro yẹn àwọn yẹn ló ń gbá nígbà pé mo fẹ́ fi ṣiṣẹ́ ṣe mo fẹ́ lọ ṣojú orílẹ̀-èdè mi mo fẹ́ lọ ṣojú àjọ mi a dẹ̀ ní oríṣiríṣi wọn báyẹn káàkiri ìkan ní Nàìjíríà ṣe pé ó lè kojú ẹnikẹ́ni ní àgbáyé Andrew Obo ó ti gbá débi pé a ṣe kan láìpẹ́ rí náà tí gbogbo wọn wá ta ṣe àwọn pro tí gbogbo àwọn pro yà invite gbogbo wọn tí wọ́n wá tán wá gbá ń bì ó lè kojú ẹni kan tó bá ń gba lágbàáyé ó lè kojú irú àwọn Tiger Wood báyẹn lọ ṣùgbọ́n nǹkan kan tí ó tún kù díẹ̀ sí
ó ní wípé orí ọ̀fẹ́ láti jẹ́ ká rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó máa lè ṣojú orílẹ̀-èdè, tó máa lè ṣojú ẹ̀yà dúdú ní àgbáyé nínú eré yìí, òun ìgbésẹ̀ tá à ń gbé nínú ẹgbẹ́ tiwa nìbàdàn yìí. Tá a sì fẹ́ kí ìjọba náà tún ṣe nǹkan kan náà pẹ̀lú wa. Torí tí ìjọba bá ní irú àwọn golf course wa ìta tí ń gbà káàkiri bóyá local government ni o, bóyá ìjọba ìbílẹ̀ àtàwọn ìgbèríko gbáyẹn ni, ó máa fún ọ̀pọ̀lọpọ̀ ní orí ọ̀fẹ́. Ṣùgbọ́n ká dúpẹ́ fún irú ẹgbẹ́ tiwa yìí ní Ìbàdàn yìí tó yẹ pé à ń fún àwọn èèyàn ní orí ọ̀fẹ́. Irú ìta àṣe kan pẹ̀lú ìjọba ìpínlẹ̀ láìpẹ́ yìí, ta ní àwọn ọmọ iléèwé láti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí dé oyè ọjọ́ iléèwé gíga. A ṣètò yẹn pẹ̀lú wọn, a pè wọ́n jọ fún bí odidi ọ̀sẹ̀ kan náà wà ń bẹ̀. Tó yẹ pé ọ̀nkọ́ wọn bí wọ́n ṣe ń gbà nígbà tá a máa ṣe tán, ó ní àwọn mélòó kan tí wọ́n ti fojú sùn tá a mú jáde pé àwọn eléyìí wọ́n máa lè gba wọ́n máa lè gba gọ́ọ̀fù yìí dáadáa. Láti ibẹ̀ lọ àti rí ọ̀pọ̀lọpọ̀ wọn títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí tí wọ́n ń ṣe dáadáa tí wọ́n dẹ̀ ń gbà dáadáa. Nínú àwọn léjeléje tẹ rí ngbà yẹn wọ́n ti ń wá. Bẹ́ẹ̀ni. Ọ̀dà tá a bá tún wo ọ̀rọ̀ gọ́ọ̀fù tá à ń sọ yìí, bí ìṣẹ́jú mélòó wọ́n fi ń parí gọ́ọ̀fù tí a máa ń gbọ́ pé ẹ máa ní ẹ tee off, ayákọ̀ gbọ́ pé ẹ tee off àní rí mọ́, akọ̀nìpẹ́ kan tó dé ńgbà kan ẹ máa kí nǹkan sínú ihò ńlẹ̀ẹ́lẹ̀, ẹ ń pè kan ní O16, O32, ẹ bá tọ́ná sí àwọn eléyìí. Ṣe rí eré gọ́ọ̀fù tabaníkà wò ó ṣeé ṣe ká sọ pé oyè àkókò báyìí la lè fi gbà. A tún lè sọ pé a lè mọ̀ ní pàtó pé oyè àsìkò báyìí ló máa gbà wá tá a fi máa parí ẹ̀. Bẹ́ẹ̀ ṣe sọ pé a ní O16, a ní eré gọ́ọ̀fù ihò tẹ gbọ́dọ̀ gbà tẹ pé ní hole yẹn 19 ni 18. Tẹ bá rí golf course tó jẹ́ pé ó jẹ́ standard 18 holes ni 19. Bẹ́ẹ̀ ni àárẹ̀ àwọn míì tẹ́ pé kò tó 18, tẹ́ pé bóyá ó jẹ́ 9, ẹ gbá lẹ́ẹ̀mejì, ẹ gbá àwọn ihò yẹn lẹ́ẹ̀mejì. Ó wá láti bẹ̀rẹ̀ gbígbá ihò kọ̀ọ̀kan. Ibi tá a ti máa dúró gbá bẹ̀rẹ̀ ihò yẹn, tá a bá gbá tọ́lọ́run bá yín kó ṣe déédéé tó bá lọ bọ́ sínú tààrà, nígbà tí ṣe wàhálà mọ̀, move sí àtúntẹ̀síwájú sí òkè ìṣe ni. Ṣùgbọ́n gbà míì ẹ wá lè gbá kẹ́ tó wọnú ihò yẹn, kẹ́ fẹ́ gbá tó ẹ̀mẹ́wàá. Ṣàgbégbà yẹn ẹ ti ọ̀pọ̀lọpọ̀ àsìkò ti lọ. Eléyìí yóò jẹ́ ká lè sọ pé oyè àsìkò báyìí la fi máa parí ẹ̀. Ìgbà míì ó lè yá. Ṣùgbọ́n tá a bá rí àwọn tó mọ̀ ọ́ gbá gidi tó wọ́n jẹ́ pé wọ́n ti gbá wọ́n dẹ̀ ti mọ̀ ọ́ gbá, wọ́n ti mọ ibi táwọn máa gbé ẹyin yẹn sí, wọ́n ti mọ ibi táwọn ṣe máa gbá. 18 holes tá a máa ń sọ yẹn, ìgbà míì láàrin wákàtí 3, wákàtí 4 wọ́n ti parí ẹ̀. Ó rọrùn fún wọn. Ó rọrùn fún wọn. A sì lè rẹ́ lóbi jẹ́ pé wákàtí 6 ó sì wà níbẹ̀ kò tí ì gbà tán. Torí ńgbà kan à ń gbọ́ pé ní Nàìjíríà bíi àwọn ẹ ló ń rè nígbà yẹn tẹ́pà rò pé nísìnyí báyìí a máa bá Tiger Woods fà á. Níbo làwọn wele gift wà bá àti Monday? Torí à ń gbọ́ pé Monday wà bá àtàwọn Ìbàdàn bí sọ́sì wà Ìbàdàn. Bẹ́ẹ̀ni, ṣe rí gbogbo àwọn tẹ dárúkọ wọ̀nyí náà ló ṣì ń gba èrè gọ́ọ̀fù. Ṣùgbọ́n ṣe rí a ní ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ pàápàá jùlọ fún àwọn tó jẹ́ professional pro, nítorí pé ó yẹ kí ìdíje tó máa mú wọn gbáradì lóòrèkóòrè kó wà. Ọ̀pọ̀lọpọ̀ gbà kò sí. Ó yẹ kí àwọn tó máa wò pé a fẹ́ ràn wọ́n lọ́wọ́, a fẹ́ sponsor wọn fún àwọn ìdíje báyìí kó wà. Ọ̀pọ̀lọpọ̀ gbà kò sí. Ìwọ̀nba ipa táwọn bá ń gbé fún ara wọn kò tó. Fúdìí èyí tí àwọn orí ọ̀fẹ́ bá wà láti lọ ṣe pé kán lọ ṣojú wa ní òkè òkun nínú ìdíje, ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọn kì í lè kojú òṣùwọ̀n tó. Àwọn tó dẹ̀ bẹ́ẹ̀ ni àwọn tó dẹ̀ ń fà rè. Tá a bá wo àwa tá a jẹ́ amateur, à ń gba everyday, à ń ṣe gbẹ everyday, a lè kọjá amateur level, a lè lọ gba professional. Ó dà, kí ni Nigeria Golf Federation kí ni wọ́n á ṣe? Torí ó wà lára àwọn federation tí ó wà lábẹ́ Federal Ministry of Youth and Sports. Kí ni ipa tó ń kó nípa golf Nigeria? Àbí wọ́n kàn ṣáà wà ń bẹ̀ náà ni? Àwọn wà ń bẹ̀ o.
ipa tí wọ́n kó kì í tó ń kó nínú eré golf kì í ṣe kékeré wọ́n ń gbìyànjú ṣùgbọ́n ṣe mọ̀ pé orílẹ̀-èdè wa yìí ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà wà la mọ̀ bí gbogbo ẹ̀ ṣe rí even eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá tó yẹ pé ó popular ju gbogbo eré tá à ń sọ yìí lọ àmọ́ kùdẹ̀kùdẹ̀ tó máa ń wà ń bẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ṣùgbọ́n àwọn tó wojú tó ètò golf láyé orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ń gbìyànjú wọ́n ń sa ipá wọn láti rí i pé a ní good representation ní òkè òkun tí díje bá wà wọ́n ń gbìyànjú. tá a bá wo bí nǹkan ṣe lọ ní Nàìjíríà àwọn tó ń gbétò yìí a máa wò pé golf ṣé àwọn ò ní referee ni ṣé wọn ní umpire ni ǹjẹ́ èyí tẹ́ ń gbá golf ṣe ní referee bí tó ṣe ń gbá bọ́ọ̀lù tó ń fẹsẹ̀ gbá ẹ̀túnṣe ní umpire bíi ti volleyball àti golf ṣe ní umpire. Eré golf yàtọ̀ díẹ̀ nípa ìtasọ yìí eré golf kéèyàn tó lè jẹ́ ẹni tó ń gbá eré golf ó gbọ́dọ̀ jẹ́ tó jólóòótọ́ ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ olóòótọ́ ìkọ̀kan tá a máa ń ní tó máa ń fara pẹ́ ìtẹ̀sọ yìí díẹ̀ ó la máa ń pè ní màṣá yẹn dẹ̀rẹ̀ àwọn yẹn wọ́n ń ṣe bí rẹfúrí wọ́n kàn máa ń wà pé bóyá tí èdè àìyedè bá fẹ́ wà àbí nǹkan ń gbá eré títí ẹ̀ ó wá fẹ́ sùn sórí ibẹ̀ kò yára àwọn kan dẹ̀ ń bọ̀ lẹ́yìn ẹ̀ á lè sọ fún wọn pé nǹkan báyìí lẹ máa ṣe nǹkan báyìí lẹ máa ṣe àbí bóyá àríyànjiyàn kan fẹ́ wà wọ́n lè pè ẹ wá bá wo kínní gbére gọ́ọ̀fù bá ṣe máa ń ṣe èèyàn gbọ́dọ̀ jó lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ìgbà tẹ́ bá ń gba ẹ máa ní olùrànlọ́wọ́ tó bá yín gbé àpò àti àwọn ẹyin tẹ́ máa fi gbà ìkejì tẹ́ bá ń bá gbà náà á ní titi ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹ lè tó bí 3, 4, 5 ó ṣòro láti ní ẹ fẹ́ parọ́ irọ́ tí wọ́n bá dẹ̀ pa nínú gọ́ọ̀fù lénìí tẹ́ni náà ò bá ti kù irọ́ náà ò gbò ìjọ́kíjọ́ tó bá dẹ̀ ti mọ̀ pé ó parọ́ nínú ìdíje kan ìdíje wọn á kọ́kọ́ gba nǹkan tó bá gbà yẹn wọ́n á gbà padà lọ́wọ́ ẹ̀ tó bá gba ife ẹ̀yẹ wọ́n á gbà padà lọ́wọ́ ẹ̀ ó tún wá ní nínú àwọn constitution wa àti rules wa tá a bá ti téèyàn kan bá ṣe irú nǹkan tí ò tọ́ nílànà wípé bóyá ó fi máàkì kan ó fi kún nǹkan tó gbá àbí ó yọ máàkì kan kúrò nínú nǹkan tó gbá ìtẹ́ bá rí ìjìyà tó wà fún ẹni náà ẹ ní fẹ́ ṣe irú ẹ̀ rárá ìdí èyí jẹ́ kí pé àwọn èèyàn tó ń gbá gọ́ọ̀fù wọ́n jẹ́ àwọn èèyàn tó yẹ pé wọ́n ṣolóòótọ́ wọ́n dẹ̀ ní ìwà tó yẹ pé èèyàn lè fi nǹkan tán wọn àwọn tó ń gbá gọ́ọ̀fù nìyẹn. so ẹ tí ì rí nǹkan mú tí ò ṣòótọ́ rí lọ́tẹ̀ tí ń gbá gọ́ọ̀fù yìí gbogbo ló ń ṣòótọ́. kò ṣeé ṣe kí irú ẹ̀ má wà lẹ́ẹ̀kọ̀ọ̀kan ọ̀pọ̀lọpọ̀ ọgbà máa sọ fún àwọn èèyàn pé tẹ́ bá mọra yín rí tẹ́ tóbi mẹ́rin tẹ́ bá gbá eré gọ́ọ̀fù kẹ́ tó gbá ihò 3, 4, 5 ẹ lè sọ pé ìwà báyìí lẹ́nu ní olóòótọ́ lélẹ̀ eléru lélẹ̀ eléyìí ní ìgbónára ẹ lè sọ oríṣiríṣi torí ẹlòmí ó lè gba bọ́ọ̀lù kí bọ́ọ̀lù ẹ wọgbó lọ bí ọ sáré débẹ̀ ní kò ní àkó wọgbó ọ̀pọ̀lọpọ̀ gbà tẹ́ bá ní ká wò ju ìdajì àwọn tó ń gbá gọ́ọ̀fù wọn jẹ́ tó jẹ́ pé wọ́n ní wọ́n táwọn olóyìnbó pé ní integrity wọ́n dẹ̀ mọ̀ pé àwọn ò ní fẹ́ gẹ́gẹ́ pé àwọn lọ yọ máàkì kan kúrò nínú nǹkan táwọn gbá kó wá ba orúkọ àwọn jẹ́ wọn ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀ ṣe sọ a máa ń rí ọ̀pọ̀lọpọ̀ àtẹ́kẹ́ lómi àfẹ́ parọ́ bọ̀ tí irọ́ yẹn bá yẹ pé ó bò léni ó lè dọ̀la kó tú bí mo ṣe sọ fún yín lọ́jọ́ tó bá ti mọ̀ pé ó parọ́ ni ètò ìjìyà wà fún rẹ̀ nínú. ẹ tá bá wo eré gọ́ọ̀fù Nàìjíríà nígbà tí wọ́n béèrè kan lọ́wọ́ ilẹ̀ kan yẹn pé kí ni ipa tí Nigeria Golf Federation tí wọ́n ń kó nípa fún ìdàgbàsókè eré ìdíje gọ́ọ̀fù Nàìjíríà ẹni wọ́n ń gbìyànjú tiwọn ǹjẹ́ a ti lọ fún Olympics rí àbí káti má sọ fún Olympics All Africa Games tó wà ní Africa bí gan ilẹ̀ aláwọ̀ dúdú ṣé a ti lọ fún kó parí ní golf kí ló dé tàbí tọ́wádẹ́ tàbá lọ kí ló dé tàbí kájú ẹ̀ láti lè kó gbà. ẹ ṣe eré golf ó ní gbèdéke títí wa tá a fi máa ń díje ó dàbí eré tennis ẹ̀rí kìíní kan open kìíní kan káàkiri báyẹn eré gọ́ọ̀fù náà a ní títí wa bẹ́ẹ̀ ṣe sọ orílẹ̀-èdè wa Nàìjíríà a ti kópa ní àìmọye ìgbà àti ẹ̀ nìkan lára àwọn tó ń gba ní ọ̀dọ̀ wa ní Ìbàdàn bí tó yẹ pé òkè òkun ló ti lọ gbáradì tó nǹkan fi di pé ó ń gbẹ́nu lé professional lọ lọ́wọ́ báyìí ó dẹ̀ ti kópa láìmọye ìgbà
a ní kan tí mo ní a ṣe níbí láìpẹ́ tẹ́ pé àwọn èèyàn wá láti gbogbo àwọn òyìnbó ló wá bá wa ń ṣe àmójútó bí ìdíje yẹn ṣe lọ nígbà náà lọ́hùn àwọn tó tún wá yọrí níbí nígbà yẹn wọ́n tún wá tẹ̀síwájú láti lọ gba ní òkè òkun eléyìí tó ṣe ń bì fẹ́ dàbí pé be qualifying oríṣiríṣi báyẹn ó ní ọmọbìnrin kan náà tó tún gbá gọ́ọ̀fù báyìí tẹ́pẹ́ láìpẹ́ yìí ó lọ gba ní òkè òkun wọ́n gbé sínú pépà wọ́n gbé sínú ìròyìn gbà yẹn pé kí àwọn èèyàn kan fún ní ìrànlọ́wọ́ láti encourage ẹ̀ nítorí pé tẹ́ bá rí òkè òkun yẹn encouragement ni ó ń help wọn eléyà wá gbogbo nǹkan tí wọ́n fẹ́ fi gbà á kó fún wọn iléeṣẹ́ tó ń ṣe lè á kó fún wọn aṣọ tó máa wọ̀ ni wọ́n á kó fún wọn bọ́ níbí kò rí bẹ́ẹ̀ wọ́n ní kálukú wọn láti lọ rà fúnra wọn láti gbáradì fúnra wọn owó tẹ́lómi fi máa wọ ọkọ̀ òfurufú gan lọ síbi tó ń lọ ó di wàhálà fún but ọ̀pọ̀lọpọ̀ gbà ó ní mo yẹ tọ́ pé àwa tó pé amateur ọ̀pọ̀lọpọ̀ amateur a lè afford àwọn kìíní àwọn tó jẹ́ professional yẹn nígbà míì wọ́n máa ń ní kùdìẹ̀kùdìẹ̀ tó jẹ́ pé ká ní pé ìjọba wà ń bẹ̀ fún wọn ni a ti di pé wọ́n á ti gbórí sókè jù báyẹn lọ ní ṣùgbọ́n pé bóyá à ń gba ní òkè òkun à ń lọ fún ìdíje lókè òkun bẹ́ẹ̀ ni. ẹ tá bá wo ẹ̀yin tẹ́ ń gba golf ẹ máa ń pe kankan ní green lodge lóyìnbó pé orí pápá tẹ̀tí àwọ̀ ẹ̀ búdàdà bí ewéko gbogbo ẹ̀ ní àti inú ẹ̀rùn àti inú òjò kí ni ipa tó ń kó fún golf. ṣe rí gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ fáwọn èèyàn ni pé ibi tá a ti ń gba eré golf kì í ṣe nǹkan tó pé àti mójútó àti fi sí ibi tó yẹ pé ibi táwọn máa lè dé tó máa lè gbá eré ìdárayá tó dáa ó náyàn ní owó ó náyàn ní oríṣiríṣi nǹkan tẹ́ bá wò ẹ sọ kankan lẹ́ẹ̀kan pé tí a máa ń tee off a máa ní tee box ibẹ̀ yẹn ẹ máa rí ewéko tó wà ń bẹ̀ ó gbọ́dọ̀ green ni kò gbọ́dọ̀ kún jù kan lọ wọ́n gbọ́dọ̀ ṣètò ẹ̀ tẹ́ bá tún wá gba láti ibẹ̀ tẹ́ gbá ẹyin yẹn látòrí tee box yẹn àwọn ibi tẹ́yin yẹn máa gbà lọ kó tó dénú ihò tó ń lọ à ń pè yẹn ní fairway ìyẹn náà ó tún ní bọ́n ṣe máa gé wọ́n máa gé tẹ́ pé gbogbo ẹ̀ máa rí ó máa smooth lọ tẹ́ bá wá dé orí ibi tí ihò yẹn wà ẹ rí pé green ibẹ̀ yẹn ewé ibẹ̀ yẹn tún yàtọ̀ ìyẹn ó máa gé tó ó máa dán bí gíláàsì báyìí ni tẹ́ bá dẹ̀ rí ibi tó ti ń gbá eré ìdárayá golf ojoojúmọ́ ni wọ́n máa rí nǹkan kan gé ojoojúmọ́ náà máa rí nǹkan kan náà fẹ́ lọ ṣe àìjẹ́ bẹ́ẹ̀ kò ní ṣe gbá fún ibi wọn ní lè gba ẹyin gọ́ọ̀fù bẹ́ẹ̀ rárá. à ń gbọ́ pé àwọn kan jẹ́ caddies akànnì pé wọ́n kàn di ẹrù wọ́n á di ẹrù àṣàpọ̀ lọ níbo làwọn eléyìí ń lọ ṣé wọ́n bínú kó nàìjíríà ni wọ́n náà náà ṣiṣẹ́ náà nípa ọ̀rọ̀ gọ́ọ̀fù ni kí ni iṣẹ́ àwọn caddies. ẹ ṣe àwọn caddies yẹn àwọn ni ó máa ń ran àwọn ní bí olùrànlọ́wọ́ fún àwọn tó ń gbá eré gọ́ọ̀fù ẹ rí i pé ìkọ́tẹ́ ni wọ́n ń gbé pé wọ́n ń di ẹrù bẹ́ẹ̀ tó ń kúrò lórí ìlú yẹn àwọn irinṣẹ́ tá a fi ń gbá ẹyin yẹn òun ló wà ni wọ́n dì tó yẹn òun lọ kó síbẹ̀ bìkọ́ ó máa ń tó bíi 13 sí 14 nínú àwọn irin tá a fi ń gbá yẹn ó máa ń tó bíi 13 bí 14 nínú ẹ̀ oríṣiríṣi ló dẹ̀ ní nọ́mbà ó níṣẹ́ tí oníkọ̀ọ̀kan ń ṣe èmi ìgbà tó ké tí bọ́ọ̀ bá bọ́ sínú kòtò òun lẹ gbọ́dọ̀ lò èmi ìgbà tí ẹyin bá bọ́ sínú iyanrìn òun lẹ gbọ́dọ̀ lò so orí kálukú wọn níṣẹ́ tí wọ́n ń ṣe àwọn yẹn ló máa wá ń bá wa gbé ọ̀pọ̀lọpọ̀ gbàdẹ̀ tí wàá rẹ̀ ṣe wá rà wọn ọ̀rọ̀ wọn dàbí bí academy spectator tó máa pé tí èèyàn bá ṣe bọ́ọ̀ gbà ní orí pápá fún bọ́ọ̀lù aláṣẹgbà báyìí ló bá ṣe gbà báyìí ló bá ṣe. ọ̀pọ̀lọpọ̀ gbà àwọn tá a tẹ̀ ń pè káàdì yìí wọ́n máa ń di professional tó bá ní orí ọ̀fẹ́ wọ́n máa ń di professional tó bá fún wọn ní orí ọ̀fẹ́ wọ́n máa lọ kọ́ sí wọ́n máa nítorí pé ọ̀pọ̀lọpọ̀ gbà wọ́n lè rí èèyàn bíi 2 mẹ́ta gbé wọ́n á rí àṣìṣe ẹnìyẹn wọ́n á rí bó ṣe gbá wọ́n á fi yẹn wọ́n á dìmú wọ́n á fi kọ́gbọ́n táwọn náà bá ní orí ọ̀fẹ́ láti bọ́ sórí pápá láti gbà wọ́n á gbà bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ gbà tẹ́ bá rí àwọn caddies yẹn bíi 10 bíi 8 sí 7 nínú wọn máa ń mọ eré gọ́ọ̀fù gbá gidigidi gan. tó bá yá. bẹ́ẹ̀ ni. ṣùgbọ́n ọ̀fẹ́ náà máa ń kó bẹ̀rù yẹn o wọn kì í gba ọkàn máa ń rìn lọ́wọ́ ni. ìyẹn ò rí bẹ́ẹ̀ tó bá ó ti ní gbèdéke àwọn káàdì yẹn a ní àwọn kan tó yẹ pé ọ̀gá ni wọ́n
aláwọn kan tẹ́ pé ọmọọṣẹ́ àdéláwọn tẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wọ́n ń train wọn wọ́n ń kọ́ wọn bó ṣe ń ṣe bí kò tún gba kíkọ́. bó ṣe tún ń kó ẹrù yẹn náà. bẹ́ẹ̀ ni ó gba kíkọ́ nítorí pé bó ṣe gbẹ́rù yẹn bóyá èèyàn kan fẹ́ gbá bọ́ọ̀lù ó fẹ́ gbá ẹyin títí ẹ̀ wọ́n gbọ́dọ̀ gbé báàgì kan jù mọ́lẹ̀ gbá wọn. eré gọ́ọ̀fù ó fẹ́ kò fẹ́ ariwo ó fẹ́ kéèyàn fọkàn sí nǹkan tó fẹ́ ṣe so tó bá ṣẹ̀ṣẹ̀ ń kọ́ kò ní mọ gbogbo eléyìí bọ́ tó bá kọ́ darapọ̀ máwọn kárì tó ń kọ́ wọ́n ti sọ fún pé téèyàn bá fẹ́ gbá bọ́ọ̀ ò ní pariwo ò ní dún fóònù ẹ̀ ò ní dún ò ní rìn ò ní mira nígbà gbogbo yẹn nítorí pé tó bá mira lásán ò lè jẹ́ kẹ́nìyẹn lose concentration láti gbá bọ́ọ̀lù tó fẹ́ gbá so gbogbo ìtọ́ṣe máa ń kọ́ wọn nìyẹn so a ní àwọn tó jẹ́ pé wọ́n wà ní training aláwọn tó jẹ́ pé wọ́n ti wà ń bẹ̀ bọ̀ wọ́n ti pé àdéláwọn tó jẹ́ pé senior card so a ti ní gbèdéke owó tá a máa ń fún wọn ẹ tó bá a ní senior card olóye tó máa gbà ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ gbà àwọn èèyàn wa ò fi ń filé oyè yẹn wọ́n á tún fi kún fún wọn pàápàá jùlọ tá a bá rí ẹ tó gbá eré golf tó gbá dáadáa tínú ẹ dùn pé òun gbá ayò lénìí ó lè wò bóyá káàdì ẹ bóyá ó ní ìrànlọ́wọ́ tó ṣe bóyá ẹgbà báyìí ẹ ṣe báyìí tó gáìdì ẹ ó lè fún ní double ó lè fún ní any amount. èmi ti gbọ́ pé ní àwọn ibìkan tó ti ń gbá golf wọ́n ti rán àwọn caddies kan lọ sí school rí tí wọ́n ń sanwó wọn ní àwọn èèyàn yín. bẹ́ẹ̀ni ṣé òótọ́ ni. bẹ́ẹ̀ni ọ̀pọ̀lọpọ̀ ló wà bẹ́ẹ̀ a rí àwọn caddies tó yẹ pé caddies náà fi bẹ̀rẹ̀ lénìí àwọn kan ti di ọmọ ẹgbẹ́ wa a rí àwọn tó yẹ pé caddies náà fi bẹ̀rẹ̀ wọ́n ti rán wọn lọ iléèwé òkè òkun àmì iléèwé gíga ẹlòmíì wọ́n gbà síṣẹ́ ẹlòmíì wọ́n fún níṣẹ́ níbi ilé iṣẹ́ tó jẹ́ pé ó lórúkọ oríṣiríṣi àǹfààní ló wà fún ẹni tó bá súnmọ́ ilé eré golf àbí tó bá ti ń gbà tó bá ti jẹ́ olóòótọ́ bẹ́ẹ̀ ni ẹ ń ṣe ìwúrí fún àwọn caddies náà à ń ṣe ìwúrí fún wọn. torí àwọn tó bá ṣe ìwúrí tẹ́ bá ṣe ìwúrí fún wọn ṣe àwọn kan máa pa yín lára bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ kí nǹkan lọ déédéé ẹ̀yìn náà ti di olùkọ́ni àwọn ló ń rí bí èlé ṣe ṣe dáadáa wọn kó wẹ̀kọ́ adé déédéé kí ni ọjọ́ iwájú eré ìdárayá yìí ní Nàìjíríà. àtàbáníkà wò ní ọ̀pọ̀lọpọ̀ rí dáadáa ṣùgbọ́n ní nǹkan tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí pàápàá jùlọ tí ẹgbẹ́ ti wà nìbàdàn yìí tá à ń ṣe à ń gbìyànjú láti jẹ́ kí a fún àwọn èèyàn ní oore ọ̀fẹ́ yẹn ò sí ń bẹ̀ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí mo sọ fún yín eré gọ́ọ̀fù kì í ṣe tẹ́ pé mo fẹ́ lọ sábò mo wá yà mo wá ṣìnà mo wá wọbẹ̀ mo wá lọ ń gbà kò rí bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ gbà ní àìmọye ọdún sẹ́yìn tí bàbá èèyàn ò bá jẹ́ pé ó ń gba ọmọ ò lè gbà torí kì í ṣe bí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá jẹ́ pé tá a bá dé Mọ́kọ́lá a lè wọ ṣọ́ọ̀bù kan kára ká dẹ̀ bẹ̀rẹ̀ sí máa gbá nínú gáràjì wa a lè gba gọ́ọ̀fù anywhere ṣùgbọ́n kọ́ta wa ń ṣe ń sìn ní pé à ń gbìyànjú láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ nípa eré yìí à ń gbìyànjú láti jẹ́ kí wọ́n ní oore ọ̀fẹ́ irú ẹ̀ la ṣe pẹ̀lú ìjọba ìpínlẹ̀ pé káwọn ọmọ kéékèèké wá gbà ìgbà yẹn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ló ti géèmù yìí rí báyìí àwọn ọmọ àwọn láìkẹ́ ọ̀pọ̀lọpọ̀ ń disturb àwọn òbí ẹ̀ pé mo fẹ́ lọ ẹ bá mi sọ fáwọn tó máa kọ́ mi láti gbà yẹn ṣèṣe àti rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tó tún ti ń darapọ̀ mọ́ wọn bẹ́ẹ̀ tó ń gbá eré gọ́ọ̀fù yìí so tá a bá ṣe gbogbo eléyìí káàkiri bóyá ní every quarter ni o àbí every year ni o ká tó rí ọdún 5 ó ti máa jẹ́ kí ọjọ́ iwájú eré gọ́ọ̀fù yìí kó búrẹ́kẹ́ sí àwòrán àwọn káàdì wa náà sí a máa ń ṣe káàdì competition ókè ẹ ti ń ṣe káàdì ó ti tó bí ọdún 2 ọdún 3 àti rí potential nínú yín àwọn náà kópa tó bá kópa ètò bá tún yọ àmàrí àwọn tó jẹ́ bí ọmọ ẹgbẹ́ tó ní pé òun ní interest nínú ilé akówó lé lórí a sponsor ẹ̀. kí ló dé tẹ̀kẹ́ fáwọn èèyàn ní owó mo ti wá fún ìdíje yín mẹ́kan ẹyọkan àbẹ méjì rí mo rí pé kì í fáwọn èèyàn lówó ẹni wọ́n win ẹ máa ra tẹlifíṣàn ẹ máa ra fíríjì ṣé yẹn ni wọ́n jẹ ní àbẹ̀wò. ṣe rí tá a bá ṣe ìdíje àwọn tá a jẹ amateur kò wọ́pọ̀ pé owó la máa fún wọn a máa fún wọn ní ẹ̀bùn dẹ́pọ̀ oríṣi méjì tá a máa ń fún amateur tá a bá fún wọn ní ẹ̀bùn tó tọ́ka pé eré golf a máa ń pa àwọn yẹn ní crystals àbúyá kan show ẹ tó gbá golf àwọn yẹn á gbé sínú ọ́fíìsì wọn ìyẹn gan ni ọ̀pọ̀lọpọ̀ láìkì jù ṣùgbọ́n nítorí pé tó bá wọnú ilé ẹ̀ tó bá wọnú alẹ́ sọ pé eléyìí ó dàbí kéèyàn gba ife ẹ̀yẹ tó bá lọ gbá eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá èkejì tún ni pé a máa ń pè kí
kí ni nǹkan táwọn èèyàn nílò bẹ́ẹ̀ ṣe sọ bóyá tẹlifíṣàn bóyá fridge bóyá gbogbo ẹ̀ wọ́n á tún rà wọ́n á fún wọn 1st, 2nd and 3rd and all that. So ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà dẹ̀ tún rèé a máa ń kó méjèèjì pọ̀ bó ṣe wá rí àwọn tó jẹ́ professional yẹn àwọn pro yẹn wọ́n á gba bó ṣe tẹlifíṣàn lẹ́gbẹ̀lẹ̀ wọ́n á gbà bó ṣe crystal ẹ̀ náà lẹ́tún gbélé wọ́n á gbà bọ̀ pàápàá jùlọ ẹ̀ tún gbọ́dọ̀ fi ká tí wọ́n fi ń ṣiṣẹ́ ṣe ni. tó à ń lè kọjá jù lọ ní orí ètò lónìí à ń lè jù báyìí lọ torí àsìkò ti lọ àsìkò sí mọ́ láti tó béèrè mo rò pé tá a bá tó pé ọjọ́ bí wọ́n tún wá bá tọ́nà sí ìdárayá golf a dúpẹ́ lọ́wọ́ àlejò wa pàtàkì lónìí akọ̀wé fún Ìbàdàn Golf Club Ṣèyí Àlàbá tá a pè ń tẹ wá ẹ ṣé gan sà. ẹni tá à ń pè ní mánéjà Kọ́lá Ògúnjọbí òun náà wà nínú ẹbí lónìí wọ́n ṣe gan tí wọ́n bá jókòó tó yẹ gbogbo ẹ lọ déédéé ilé kún lónìí gbogbo àwọn tí ò mọ̀ ń pa golf gbogbo ọ̀nà jókòó tó ṣàlàyé fẹ́ wo àwọn fẹ́ máa gbọ́ bó ṣe ń gbá golf àwọn náà máa lọ kópa láìpẹ́ inú wọn láti rí Adéolúwapọ̀ Fásọyìn ọ̀rẹ́kù ó ti gbọ́ ó máa lọ join golf láìpẹ́ yìí bákan náà Ṣeun Awóyẹmí pọ̀pọ̀ òun náà ti gbọ́ bákan méjì àjọ kóra lọ àjọ lọ sí golf káàdì máa mọ bó ṣe ń gbá golf Abu Buhari òun náà ó ṣeun gan mi nígbàgbé Sultan òun náà ó wà níbí gbogbo bó ṣe ń lọ lóun náà ń ṣe náà ló ń wò bẹ́ẹ̀ ṣe ń wò wá báyìí tẹ́ ń gbọ́ wa àwọn ló jẹ́ kó ṣeé ṣe lórúkọ olóòtú ètò yìí Babátúndé Tìámíyù orúkọ mi ní Ìbíwùmí Ìṣọ̀lá títí ọ̀sẹ̀ tó bọ̀ táwọn tó pàdé ó dìgbà. National FM 106.7 àgbàlódé rédíò àgbárígo lónírèké ń bàdàn. èrò ọjà olówó. gbàgede ọjà gbàgede ọjà gbàgede ọjà ní ètò kan tí a ó máa jàgbáládùn ní ìkànnì àgbàlódé ohun òmìnira pensioners 106.7 FM tó wà ní àgbègbè olónírèké ìbàdàn ní gbogbo ọjọ́ ṣẹ́gun Tuesday ní dédé aago 12 ọ̀sán níbi jẹ́ ò ti máa pàdé olólùfẹ́ yín olóríṣàdé iṣẹ́ olúwa akínkúnmi tí gbogbo ayé mọ̀ sí babalá lórí ètò yìí ní gbogbo babalájé àti ìyálọ́jà yóò ti máa jẹ àǹfààní àkòrí lóríṣiríṣi látẹnu babalọ́jà gbàgede ọjà olóríṣàdé iṣẹ́ olúwa akínkúnmi tí gbogbo ayé mọ̀ sí babalá lábala lètò abala àkọ́kọ́ láò ti jọ máa pẹ̀kẹ́lù àwọn ọ̀nà tí okòwò wa yóò fi máa rú gọ́gọ́ abala kejì ní ẹ̀yin babalájé àti ìyálọ́jà ó ti máa pè wọlé sórí ètò fún ìmọ̀ràn kan tàbí òmíràn ẹ wò àròyé ò kájọ àyàfi kí ẹ̀yin babalájé àti ìyálọ́jà ó máa tẹ́tí léko ní gbogbo ọjọ́ ṣẹ́gun Tuesday láago 12 fún ìpolówó ọjà bí ìkéde ẹ pè 07067991671 tàbí 08168459337 gbàgede ọjà àtàjèrè fún gbogbo ọlọ́jà. ilé ti sọjà yìí sí o. Welcome to the future. National FM 106.7 àgbàlódé rédíò àgbárígo lónírèké ń bàdàn. Àlàbí ọjọ́ yẹn máa rí o Pasuma ṣùgbọ́n láti wọ́n ti rò pé ètò ní kò lè bá wọn dé ní ọmọ ò padà ẹni tí wọ́n fọwọ́ sọ̀rọ̀ pé nọmọ nù. Àlàbí ọjọ́ yẹn máa rí o Pasuma ṣùgbọ́n láti wọ́n ti rò pé ètò ní kò lè bá wọn dé ní ọmọ ò padà ẹni tí wọ́n fọwọ́ sọ̀rọ̀ pé nọmọ wà ní. Gbogbo ọgbà ọpẹ́ ní tèmi Pasuma gbogbo ọ̀nà lọ́lọ́run tèmi fi kẹ́mi ètò ayé mi níbẹ̀rẹ̀ o kọ́kọ́ kòrò àti lè dìde wá ní ìṣòro ó lè jù èmi kan mọ̀ pé wọ́n padà ní ọmọ tó ń sọ mo tẹ̀ tí gọ́gọ́rà rògbìn kò ti jù mo tẹ̀ tí gọ́gọ́rà rògbìn kò ti bọ́
mo ti rò pé wọ́n jẹ́ àfúnni kó tó di kọ́ba mi tó forúkọ rò mí ò wá sí wò lọ́lá bá dé lórúkọ mi ìbá fún káyọ̀ o. Alábí ọjọ́ yẹn máa rí bàbá sí ìjọ. Báwo jẹ́ mi ọ̀rọ̀ bàbá? Bọ́ sọ̀rọ̀ pé bẹ́wò ni ẹ tún wo àná láti gbà dákan wá bí ẹni òsì oníjọ́un lẹ́nu òní tó ń jẹ́ gbádùn kọ́kọ́ jẹ kúrò. Kára tó ń sùn ní bùsùn kan sùn pákó kiri. Tráfíkì ayé ti gbé mi pàṣẹ tún mọ́ o. Láyé mo wà kọ́run mo wà kò yé mi aláyé gan. Ṣùgbọ́n dé mo kẹ́kọ̀ọ́ òye o láti lẹ̀ o. Ẹmú mẹ́ta lòdì fi hàn mí o tó yé mi. Má sáré o mẹ́tẹ̀ẹ́ dúró o má jàpọ̀ o. Mo ní méjì máṣíìnì o láyé mi. Lẹ́ni àrùn pípa padà dẹ́ni tó ń gbà iyo. Ayé ń péjọ bí èèrà fún kó tó dé o. Alábí ọjọ́ yẹn máa rí o. Alábí ọjọ́ ní bàbá ìjọba máa dá. Ó tó lè bá wọn jẹ́ ní ọmọ o. Bọ́ sọ̀rọ̀ àgbẹ̀ ọmọ òkìkí táyé ló pọ̀ ó kí ló fi pọ̀ ó. Ẹni mẹ́ta tí wọ́n fi wọ̀n ní lóbìire. Mi ò dúró sójú kan bá so láti ilẹ̀ o. Mi ò sáré mi lásàájú mọ́ ìsún ṣọ́ra. Mi ò dẹ̀ dáàtú kọ́ bá ìtẹ́ àgbọ̀nà o. Ọ̀nà ẹ̀rọ àyọ́ sí mi pàṣọ lọ́jọ́ kan. Ọmọ ìyá mi má gbẹ́ dúró má jà kan. Má sáré lásàájú tó bá fẹ́ dá. Ìwọ̀n tún pẹ̀lú wọn sì ni ó máa bẹ̀rù o. Má sọ pé ọ̀fẹ́ bẹ̀rù kó tún ẹja ṣá. Ọ̀tà kìtù lọ máa ń lérò wí tó ti kú. Àsìkò tó wọn lọ́rùn ìtẹ́ lánàá kó dé o. Alábí ọ̀fẹ́ mi l'Amẹ́ríkà máa bá ní àmì ìrọ̀tọ́. Ìyàwó tí wọ́n kọ́ sọ̀rọ̀ àpẹẹrẹ ọmọ má dúró má jà kan má sáré àṣàjù láyé o. Má dúró má jà kan má sáré àṣàjù láyé. Èèyàn mi báyé ò ní kòrò ẹ̀dá lè jà dùnyàn lá. Lórí ẹ bá sùn wọn agbórí nà pamọ́ káwọn ẹ̀ tó jàdù. Akọ́jẹ́ kòrò kan náà inú ẹ̀ bá ń dẹ̀jọ́ fíjọ́ nǹkan mà ló tọ́ o. Má dúró má jà kan má sáré àṣàjù láyé o. Má ṣe bí èsì òmùgọ̀ tó kù sínú ìgò ọtí. Èèyàn mi má ṣe bí èsì òmùgọ̀ tó kù sínú ìgò ọtí. Kàkà tó tọ́jú ẹ̀ wò wá fọlọ kòkó lá. Ó dùn ó dìrì ó kù sínú ìgò ọtí. Ṣé bí tẹ́mi bá wà látúmọ̀ mi tó bára o. Má dúró má jà kan má sáré ẹsẹ̀ jùlẹ̀. Ọlá rẹ̀ lè pọ̀ jọ máa fi yànyàn lójú. Àpáta sí ìgbà kò sẹ́ni tí ò lè bá oníbàárà mi ò ní. Ọpọ́nú wọn ti lè parí Ọlọ́run fẹ́ràn. Pensioners FM 106.7. Fújì tuntun ti dé òdìdé lọ́wọ́ kan. Àgbáríkò náà wà Pensioners FM. Àgbáyé ti dé o, abọ́bágún wa. Àgbáyé ti dé, àlàyé ti dé. Abọ́ ògbóhùn bó ṣe kílẹ̀ tó ní. Ọ̀sọ́gbọ́n kọrin òun lójúwe ọ̀sán o. Òkùnkùn bírímù lójúwe òru. Àlàyé ti dé, orin ti dé. Torí sílùú yìí káwọ́ mi ló wà. Aṣáájú ti dé, àlùjọ ti dé o. Orin àgbọ̀ fi kọ́gbọ́n lọ́wọ́ wa ló wà. Amúnisìn wọn ò rí wà mú lẹ́rù. Mi ò gbọ́dọ̀ mi mo já gudugudu. Mi ò gbọ́dọ̀ mi mo já yamayama. Panápaná mo ò ríra wọ ipa.
kí ló dúró ṣe kí ló tún dúró wò. Ọmọ rákọ́lá ń báwọ̀ níbi rẹ̀ bàlá aráyé mọ̀ ṣe bẹ́yẹ̀ kú. Ẹyẹ òkú ọ̀rẹ́ wà láàyè tó ń bí. Àkọ́dé bẹ́ẹ̀ bàbá kan sí ẹ̀kọ́ ṣàwà. Agbájí fàájì láwà, Báṣọ̀run fàájì ń ṣàn. Kò sí Swẹ́swẹ́ lágbo wa, tó bá ti bọ̀ ní sọ́kọ́jọ́, bàbá kan sí bẹ́ẹ̀ àkọ́dé bí òfin tó bá lójú rẹ̀. Adékúndú sí àkọ́dé, owó mi má dùn mọ́ mi dé. Orí ọlọ́gbọ̀n àsọyé, alágbọ̀n bá gbọ́ àgbọ̀yé, olóyè bá gbọ́ fòye pé àpáta ti wà ó lẹ́gbẹ́. Ẹlẹ́jà kan ní talẹ́nu, ó talẹ́nu, Swẹ́swẹ́ táwa ni ó sọ. Onídẹ́gbẹ́ tó fẹ́ kọ́ sùn ẹ̀rí, lọ́sẹ̀ ni ó sọ. Orin wa ò jọra wọn, ìlú wa ò jọ tiwọn. Ìṣesí mi yàtọ̀ gédéǹgbé Paramount King stand out ó dá dúró. Orin wa ò jọra wọn, ìlú wa ò jọ tiwọn. Ìṣesí mi yàtọ̀ gédéǹgbé Paramount King stand out ó dá dúró. Ìràwọ̀ mi dá dúró, ó mọ̀lẹ̀ rékété. Panápaná kan kò lè bá Agbákin, iṣẹ́ Ọlọ́run kò ṣe tú. Orí wa ò jọra wọn, ìlú wa ò jọ tiwọn. Iṣẹ́ sì ni yàtọ̀ gédéǹgbé Paramount King stand out kò dá dúró. Orin abọ́bàgùn wa kò bá mu o. Èyí yàtọ̀ sáwọn pàǹtí èdè ẹjọ́ dáadáa. Igi dádúró ni yàbá sí o. Rápálá ẹ má ká mi máa wọ pàǹtí ẹ̀wà ojúra wọn lọ. Ó yàtọ̀ alákọ̀ọ́dé mo yàtọ̀. Ó yàtọ̀ alákọ̀ọ́dé mo yàtọ̀. Ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀ kò kọ́lé sókè gàgà. Ó yàtọ̀ alákọ̀ọ́dé mo yàtọ̀. Ó yàtọ̀ alákọ̀ọ́dé mo yàtọ̀. Ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀ kọ́lé sókè gàgà. Yé paripa orí lórí wa, ìlú orí wa máa fi wé, àṣà tó yí gbogbo ń bẹ níbẹ̀, ó yàtọ̀ dádúró. Orí lórí wa, ìlú orí wa máa fi wé, àṣà tó yí gbogbo ń bẹ níbẹ̀, ó yàtọ̀ dádúró. Orí alágọ̀dẹ lọ́wọ́ yìí ó yàtọ̀. Àgbárígò la wà, Pensioners FM 106. Wọ́n lè wọn ò ní wá bẹ́ẹ̀. Wọ́n bá a sí. Ayé sọ pé fíìsì mi yàtọ̀. Wọ́n lè fi. Wọ́n ní swagger mi pariwo. Wọ́n bá a fi. Wọ́n lé mi lọ́mọ ológun tó ń sọ lọ́wọ́lọ́wọ́. Wọ́n lè fi. Ọ̀rẹ́ mi máa ma fara wé mi torí mo yàtọ̀. Pensioners FM ó ti dé. Pensioners FM ló mì títì. Rédíò àgbà fún àwọn àgbà. Ọ̀dọ́mọdé lọ́kùnrin lóbìnrin ògbẹ̀yìn. Àgbàlẹ̀kù ọmọdé làwọ̀. Ẹ̀kọ́ kún fún ọgbọ́n ẹ̀gbọ́n mọ̀ fún ìmọ̀. Ẹ̀wà polówó ọjà ohun òmìnira lẹ̀ ń gbọ́ yẹn. Èmi àlọ́ ìwọ lọ gbogbo àpáta lọ́lọ́. Pensioners FM èmi àlọ́ ṣe polówó mi níbẹ̀ o. Ẹ̀wà polówó ọjà lọ́dọ̀ wa oníṣẹ́ ọwọ́ oníṣòwò òṣìṣẹ́ aládàáni ìyálọ́jà bàbálọ́jà ẹgbẹ́ ọlọ́sìn ẹ̀dìẹ onídàrúkẹ́ ilé oúnjẹ lówó tí ò gara ìròyìn tó ń lọ lọ́wọ́ láyìíká àti àyídà ìsínilétí ìlanilọ́yẹ̀ ìfọ̀rọ̀wérọ̀ orin jọ́hun tí ò ṣe é gbàgbé àtorin ìgbàlódé Pensioners FM ló léde torí ọlọ́sùn gbọ́dọ̀ lọ́mọ yẹ àtọ̀sùn Pensioners FM Àgbárígò Ìbàdàn ò ń jalala. Can we just talk? Can we just talk? Òun yàtọ̀ sí ohun bẹ́ẹ̀ sì lòun yàtọ̀ sí ohun òmìnira tá à ń wí ọ̀hún rèé. Welcome to the future. Pensioners FM 106.7 àgbàlódé rédíò Àgbárígò lónírèké ń bàdàn. Èrò kan wò sí láwùjọ òkúta, àríyànjiyàn sí ògòǹgò ní baba ẹyẹ. Ìjímèrè ní baba ọ̀bọ, onídíje ológùrò sí nínú ẹyẹkẹyẹ nígbó, níbi ká ṣètò òtún mọ́gbọ́n dání, ká sọ̀rọ̀ yìí tí ò ní tàbí ṣùgbọ́n ká polówó ọjà ká jó bùgbàjẹ́. Pensioners FM 106.7 la gbádé fún.
àgbè ló laró alùkò ló lọ sùn kọ́nu kọ́ ò sí lékeleke ló lè fún. Pensioners FM 106.7 àkọ́kọ́ ọ̀rọ̀ ẹ̀ nílẹ̀ wa àgbà ló dé. dọ́là ló jẹun wá dúpẹ́ o. Òrìdòwò orin dọ́là ló jẹun tó pẹ́ká. Àlọ́ onídòwò orin dọ́là ló jẹun wá dúpẹ́ o. Òrìdòwò orin dọ́là ló jẹun tó pẹ́ká. Bíṣẹ́ bá ti lálùbáríkà, ọpẹ́ ló yẹ kẹrù ó dá. Òrìdòwò orin dọ́là ló jẹun tó pẹ́ká. Níbi iṣẹ́ bá ti lálùbáríkà, ìjọ ló yẹ kẹrù òjò. Òrìdòwò orin dọ́là ló jẹ́ nǹkan pẹ́dá. Olúwayé fújì mo gbére tàbí dé o. Ọlọ́run ló ṣọlá fújì bó ti rí o, Àyìndé Wàsíù ẹ̀rù ń dúpẹ́. Bó bá wá dúpẹ́ orí àgbà mí sí o, Amdáṣù kúra mo dúpẹ́ o. Gbogbo àwọn tó ti ń lu fújì láti jọ rí. Látàyè àjíṣàrí ayé àjíwèrè. Àgbáríjọba Pensioners FM 106.7. Adúpẹ́ o, ìròyìn ayọ̀dé fún gbogbo òṣìṣẹ́ ti pátápátá ẹni bíi ti báwo bẹ́ẹ̀ lábí ni. Ọ̀rọ̀ àwọn àgbàlagbà ló ní ibi ẹ̀ka alẹ́lẹ̀ káàárọ̀ bọ̀ lórí bá fún iléeṣẹ́ fẹ́nẹ̀lì tó gbẹ́tọ̀ ìyàwó rọrùn kalẹ̀ fáwọn òṣìṣẹ́ ti yòówù tó bá ń gbèrò láti ṣèdásílẹ̀ okòó kéréje ìsanwó iléèwé ọmọ wọn àti gbígbọ́ bùkátà mọ̀lẹ́bí ẹ mọ́wọ́ kò lẹ́rán fún lòdù àrùkùdórógbó iléeṣẹ́ fẹ́nẹ̀lì ní kẹ́ẹ̀kẹ́ sí níbi tẹ́ ti láǹfààní láti yáwó tó tó mílíọ̀nù kan náírà láàrin wákàtí méjìdínláàdọ́ta gbáko ẹ̀ka sí iléeṣẹ́ fẹ́nẹ̀lì lójúlé kẹta 3B àdé afẹ́ni ò lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣ pharmacy tó wà ní Bódìjà Ìbàdàn tàbí kẹ́ ẹ pé tó dé sórí 09015628216 tàbí Lawal 08156662320 ẹ tún lè kàn sí ẹ̀ka iléeṣẹ́ wọn nípìnlẹ̀ Èkó lágbègbè Amúsùn tó súnmọ́ òpópónà Bọ̀dé tó mọ̀ Sùúrùlérè nípìnlẹ̀ Èkó ẹ pè wọ́n sí 08137671037 bákan náà lè kàn sójú òpó ẹ̀rọ ayélujára wọn www.pennet.ng Pennet ìrọ̀rùn fáwọn òṣìṣẹ́ ìtì níṣẹ́ tiwa. Gbogbo ẹ̀yin àgbà wa, àgbà yá dalẹ̀. Orin dọ́là ló jẹ́ nǹkan pẹ́dá. Àní bí iṣẹ́ bá ti lálùbáríkà, ìjọ ló yẹ kẹrù òjò. Òrìdòwò orin dọ́là ló jẹ́ nǹkan pẹ́dá. Olúwayé fújì mo gbére tàbí dé o. Ọlọ́run ló ṣọlá fújì bó ti rí o, Àyìndé Wàsíù ẹ̀rù ń dúpẹ́. Bó bá wá dúpẹ́ orí àgbà
mi sí o àmdá ṣùkúra mo dúpẹ́dúpẹ́ o. gbogbo àwọn tó ti ń lu fújì láti jọ rí látàyè àjísàrí ayé àjíwèrè kó tó wá dórí fújì ti sẹ́yìn o. iṣẹ́ bá ti lálùbáríkà ìjọ ló yẹ kẹrù òjò òrìjọ orin dọ́là ló jẹ́ nǹkan pẹ́ká. ìbà Síkírù mi ọmọ bí ìbà lọ́fín èrìyà ìbàjà dígà ní Olúwọlé àwọn tó kọlù fújì látàjíwèrè. Àyìndé mú ní ọmọ máyégún Kàwú Àmínú sàkálà ìpàdé mọ̀ lápò ń fúfújì láwà àtàyìndé dì lọ làkàrà wúwo èrìyà àjàdí làwà léwé náà jíbó barista. Kásálì yàrá ní mi jọ́ọ̀lì àbínúwá ẹ̀ bá ṣírò lè dáúdà mi àkànmú epo ṣé pàkàrà ní Ìbàdàn mú ẹrẹ. Àkàndé Mọ̀nsúrù kọ́tọ́ wá torí agbájé ńlá mi bàrí wọ́n dá mi o. Dr. Síkírù mi Àyìndé Adé o. Bàrúsátì mi ìbà ẹni mo ṣe o. Àgbájé lọ́la dẹ̀dẹ̀ orí ẹ̀ ṣálẹ̀ eré tí í padà. Àyìnlá kọ̀ọ̀lì ti bàbá Látìgá. Kébé ń pọ̀ àmì. Yóò fàtà yìí, ògìdàn ló làájú. Àyìndé ra yìí mi bókótẹ́. Àkànní Ràmọ́nì mi Àbíọ́dún. Àjìlá Francis lágége o. Ìyàndá sàwábà mi ewé ńlá o. Àkàngbé wa yìí dì àti Fáǹsì mi Àlàmú ayé o. Àti Kàbákà ní Ìlọrin Àfọ̀njá o. Àti Sàkárì Yahoo mi Dánfò. Èmi ọba Fújì ló máa ń kí yín o. K1 the ultimate. Àkàndé Elédùmarè táyé ń fẹ́ o. Ẹ̀yin tó ń bọ̀ lẹ́yìn kẹ́ẹ̀tara wájú. Ara wájú onírèlẹ̀ o. A ó ṣe Fújì ìlà fi lówó lọ. A ó ṣe Fújì ìlà lówó lọ́wọ́. A ṣe Fújì ìlà ló lọ. A ṣe Fújì ìlà ló lọ́wọ́. Wàláyé tàlà yìí Àyìndé o, mo fẹ́ lọ́hùn búra ọ̀rọ̀ ni. Wàláyé tàlà yìí Àyìndé o, mo tún fẹ́ lọ́hùn búra ọ̀rọ̀ ni. Ẹni máa bá wa dọ̀rọ̀ yìí o, Adémọ́kà wálé. Ọ̀rọ̀ yìí o, ẹni máa bá wa dọ̀rọ̀ yìí o, a ní tìrà tó dájú. Wàláyé tàlà yìí Àyìndé o, ẹni máa bá wa dọ̀rọ̀ yìí o, wà ní nira tó gbójú. Ọ̀rọ̀ yìí o, ẹni máa bá wa dọ̀rọ̀ yìí o, Adémọ́kà wálé. Yásín, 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 Wàdúwé, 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 wàdúwé. Mo tún fa láwọn búra Àyìndé o, ànábì mú ọmọ bàbá bá, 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 bàbá bá,
Pensioners FM 106.7. ọ̀rọ̀ yìí ó ẹni máa bá mi dọ̀rọ̀ yìí ó wà ní sẹ́ǹsì tó mórí pé. ọ̀rọ̀ yìí ó ẹni máa bá wa dọ̀rọ̀ yìí ó wà dé mọ́ká wáyé. Pensioners FM 106.7. ẹ tún bá wí pé bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ náà ni. àní ẹ bá wí pé bẹ́ẹ̀ náà ni o bẹ́ẹ̀ náà ni. ọlọ́run ọba ló ṣàdéhùn yìí o bẹ́ẹ̀ náà ni. bàbá gàdù ló ṣàdéhùn yìí o bẹ́ẹ̀ náà ni. òun ò ní fi wá sílẹ̀ fún yàtọ̀ bẹ́ẹ̀ náà ni. ọlọ́run ọba múlẹ̀ rí ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ náà ni. Ló má ṣe múlẹ̀ rí ẹ̀ṣọ́ bẹ́ẹ̀ náà ni. Gbogbo ní Fújì ẹ̀ máa ń jó. Àgbárígúnlá wa Pensioners FM 106.7. Ẹ dúró déédéé, ẹ dúró re, ọba ń bọ̀. HRM Ọbádárí Ọládọ̀ṣù ọba gbogbo wọn tó bá jẹ́ tí ìròyìn eré ìdárayá tí kì í ṣòfegè oníkálukú ló ṣí fìlà tó ń ṣe kábíyèsí forí adé ẹgbà sáwọn ìròyìn eré ìdárayá tó kún tinú tẹ̀yìn apá abílẹ̀ tí máa gbọ́ lọ́wọ́ tá a wà yìí Pensioners FM 106.7 tó o bá ń gbọ́ fún wọn tá a máa ṣàwọn ẹ̀ ìròyìn eré ìdárayá ẹgbà sáwọn ni gbogbo ọjọ́ ajé Monday sọ́jọ́ ẹtì Friday lẹ́ẹ̀mọ́ pàdé Ọbádárí Ọládọ̀ṣù ọba gbogbo wọn ọba sports bẹ̀rẹ̀ láago 6 sáago 7 kù ìṣẹ́jú 15 ìrọ̀lẹ́ lójoojúmọ́ 6 to 6:45 p.m. ẹgbà sáwọn ó kọjá ń tẹ́ ẹrù ó kún tinú tẹ̀yìn gbogbo ẹ̀ka eré ìdárayá pátá lọ passport ó máa jẹ́ ẹ̀mọ bó ṣe ń lọ nípa ẹ̀ gbogbo ọjọ́ Friday làkàṣe ìpele gbẹ́nu sí i níbi tá Kim Lawal ló ti máa fún gbogbo ẹ̀yìn ẹ̀rí mòjé nígboro ayé ní ti bó ṣe ń lọ ẹgbà sáwọn níkànnì Pensioners FM 106.7 6 to 6:45 p.m. Monday to Friday. Àjò máa gbà sáwọn ni. Have you been wondering about the things you need to do as an elderly or as a caregiver to an elderly? Have you been thinking about the way forward as regards to your health and body system? If your answer is yes, look no further as Radio Clinic on Pensioners FM 106.7 is where to be. Join Yetunde Oke every Tuesday from 4 p.m. to 5 p.m. for detailed insight and analysis. Know what is best for you today. Pensioners FM. This is Africa's model. wákàtí ìyanu ọ̀rọ̀ ìmísí Elédùmarè látòrí ìtẹ́ mímọ́ ọ̀rọ̀ tó ń tuni lára tó ń fini lọ́kàn balẹ̀ tó tún fúnni ní ìrètí ògo pẹ̀lú Most Apostle Dr. SMO Mustapha JP Babáṣebíọba tìjọ Seed of Christ Golden Church Gbáremú Ìdíòbí Airport Ìbàdàn wákàtí ìyanu lórí rédíò àgbàlódé Pensioners FM 106.7 Àgbárígo lónírèké Ìbàdàn ní gbogbo ọjọ́ Monday sí Sunday lọ́sọ̀ọ̀sẹ̀ ní déédé aago 7 àbọ̀ àṣálẹ́ títí di aago 8 alẹ́ lọ́jọ́ kọ̀ọ̀kan kò ṣeé má gbọ́ léètò yìí o wákàtí ìyanu níbi tí ìyanu Ọlọ́run yóò ti máa ṣẹlẹ̀ fún gbogbo onípòjípò ènìyàn Babáṣebíọba ti dé sí Pensioners FM ìyanu ayọ̀ rẹ̀ á dé. ká tó jáde láàárọ̀ yìí ètò ìmísí Ọlọ́run látẹnu wòlíì Ọ̀dẹ́kúnlé tatúmọ̀ sí Ọlọ́run òjijì èyí tí ẹ máa ń gbọ́ lọ́wọ́ ìdájí lójoojúmọ́ lórí rédíò àgbàlódé Pensioners FM 106.7 Àgbárígo onírèké Ìbàdàn ó yá gbé rédíò ẹ sí Pensioners FM 106.7 láti gbádùn wòlíì Ọ̀dẹ́kúnlé ní 5:45 a.m. to 6:15 a.m. ká tó jáde láàárọ̀ yìí a ò gbọdọ̀ fàdúrà ṣeré o. Ìjáde wa ká má pàdé àgbákò. Oúnjẹ oúnjẹ là ń wá lọ bàbá. Ká má pàdé ohun tí ó jẹ wá. Can we just talk? Can we just turn up? Òun yàtọ̀ sí ohun. Bẹ́ẹ̀ sì lòun yàtọ̀ sí ohun. Ohun mi ra táwọn wí ọ̀hún rèé. Welcome to the future. Pensioners FM 106.7. Àgbàlódé rédíò Àgbárígo lónírèké Ìbàdàn. Pensioners FM 106.7. What?
Give me the good sound. I love good sound. What a guan now. I love Pensioners FM. What you say now. I love good sound. I love Pensioners FM. There is a sound that goes deep into your soul, yeah. I love Pensioners FM. Meeting your needs if you're young or you are old, yeah. I love Pensioners FM. 106.7. Excellent at its speed. Did down within your reach. I love Pensioners FM. What a guan now. I love good sound. I love Pensioners FM. Give me the good sound. I love good sound. I love Pensioners FM. 106.7. Bó ṣe lówùrọ̀ ọ̀sán àṣálẹ́ àgbàlódé làwà ẹ̀gbọ́n títí dalẹ́ ẹ̀gbọ́lówó ọjà kájé ó bugbájẹ́. Oṣù dẹ̀dẹ̀ bí àró. I love good sound. I love Pensioners FM. Rising to the setting of the sun, here is the first labor radio in Africa. Pensioners 106.7 FM. Agbarigo Nireke Ibadan. A station for the elderly, the youths, the teenagers, and in fact, our children. It is a station for all. So come patronize us on Pensioners 106.7 FM. Ibadan. All corporate organizations, ministries, departments, and agencies of government, government parastatals and commissions, artisans, private companies, market men and women, professional civil servants, and other categories of workers. This is your station. Just visit the marketing department of Pensioners 106.7 FM. Agbarigo Nireke Ibadan, and you will be glad you did. Pensioners FM, the voice of liberation. The voice of liberation. The time is 1 o'clock. Good afternoon. This is news around the world on Pensioners 106.7 FM, Agbarigo Onireke, Ibadan. I am Christy Deton Taiwo. First, the top stories. Buhari meets security chiefs on Thursday. Thousands flee after ethnic clashes in Cameroon. Biden defends U.S. pullout from Afghanistan. And in sports, World Under-20 champs pushed back by a day. Now the news in full. President Muhammadu Buhari will on Thursday meet with security chiefs at the presidential villa, Abuja. Special advisor to the president on media and publicity, Femi Adesina, revealed this today in a statement. The meeting is meant to bring the president up to speed on security development around the country, while plans to bring a decisive end to the challenges will be formulated. Also, the meeting will highlight the military gains of the past few weeks that have seen insurgents and bandits surrendering in droves. Meanwhile, federal government is partnering the Food and Agriculture Organization of the United Nations to train Nigerians on better ways to detect and control rising cases of animal diseases in the agricultural sector. Officials of the Federal Ministry of Agriculture and Rural Development and the FAO inaugurated the In-Service Applied Veterinary Epidemiology Training Program in Abuja to address the spread of animal diseases. FAO's representative in Nigeria, Fred Kafiro, said the initiative was also aimed at eliminating hunger and food insecurity through increased efficiency and sustainability of agriculture, forests, and fisheries. Nigeria Customs Service says premium motor spirit, popularly known as petrol, is being smuggled out of Nigeria in large quantities after it has been subsidized by the federal government.
According to the border security outfit, the petroleum product is being diverted to as far as Mali. The Controller General of the NCS, Colonel Hamid Ali, decried that the Department of Petroleum Resources had approved the establishment of filling stations along the land borders, while the Nigerian National Petroleum Corporation keeps supplying the commodity to the stations against customs advice. Ali said the situation was responsible for the increasing volume of fuel being released by the NNPC as daily consumption. Meanwhile, President Muhammadu Buhari has signed the Petroleum Industry Bill 2021 into law. A former Deputy Senate President, Senator Ibrahim Mantu, is dead. It was learned that Mantu died on Monday night in an Abuja hospital after a brief illness. He was aged 74. A family source in his hometown of Mangu, Plateau State, confirmed his demise. His close associate and former Commissioner for Information in Plateau State, Yiljab Abraham, who expressed sadness over his demise, described the senator as an open-minded communal and national politician who operated beyond religious and ethnic bounds. This is news around the world on Pensioners 106.7 FM. Let's now talk some labor and pension stories. Director, Center for Pension Rights Advocacy, Takur Ivor, has called for the inclusion of micropension into the ecosystem. It charged the National Pension Commission, PENCOM, and operators to embark on sensitization to drive the process. Speaking with newsmen at the weekend, Ivor said workers will not come to pension operators willingly unless they are engaged. In a paper delivered recently at the third yearly Pension Fund Operators Association of Nigeria, PENOP, PENCOM, Muhammad Ahmad also stressed that pension and insurance segments of the economy were yet to gain more attention. Meanwhile, Department for Work and Pensions, DWP, has announced changes to the state pension that are to be introduced early next year. According to the United Kingdom government, the rule changes will affect some British nationals who currently receive the payments. Those who reach the pension age, which is currently age 66, will be able to claim the state pension, but the United Kingdom government has announced that those who move abroad will be affected by how their payment is calculated. It comes as the United Kingdom has left the European Union after Brexit. This is news around the world on Pensioners 106.7 FM, and now to other stories. At least 10,000 people have fled northern Cameroon after clashes between fishermen and herders from two neighboring communities. The clashes is said to have led to the death of 20 people so far. However, those fleeing from the region have sought assistance in neighboring Chad. According to a provincial governor, the refugees have camped in schools in Chad. Meanwhile, Ivory Coast has confirmed the discovery of avian influenza cases in the southeast of the country. The cases were detected in a traditional poultry farm in Monduku, a locality in the Grand Bassam area. Local authorities say they are already taking measures to counter the spread of the highly infectious avian influenza strain virus. According to reports, the area where the cases have been detected has been declared a protected zone, and more results of surveillance on the outbreak are to be expected in 21 days. President Joe Biden says he stands squarely behind the United States exit from Afghanistan as it faces withering criticism over the Taliban's lightning conquest of the war-torn country. He said that despite the messy pullout, there was never a good time to withdraw United States forces. Plans are not always perfectly predictive, and as is a well-known military maxim, that plans don't often survive first contact, and you have to adjust in real time. Recall that on Sunday, the Taliban declared victory after Afghan President Ashraf Ghani fled and his government collapsed. The militant returned to rule
brings an end to almost 20 years of a United States-led coalition's presence in the country. Afghanistan has been renamed the Islamic Emirate of Afghanistan by the Taliban after its fighters swept into the capital, Kabul. Kabul, a bustling metropolis of 6 million, has turned into a male-dominated city without police or traffic controls. Recall that scores of Afghans ran alongside a United States military plane as it taxied on the runway, and several clung to the side as the jet took off. Senior U.S. military officials confirmed that the chaos left 7 dead, as well as several who fell from the flights. In a related development, India has decided to pull out its ambassador and all other diplomats from Afghanistan. The foreign ministry said the diplomats will return home immediately, but it did not give any details about the evacuation plan, as Afghanistan's commercial airspace is short and foreign troops have been struggling to keep the Kabul airport functional. Afghanistan's security situation is fluid since the Taliban took over and President Ashraf Ghani fled. Prime Minister Scott Morrison supported Australian soldiers in the country. Australia, part of the United States-led coalition, had forces in Afghanistan from 2002 until June this year and lost 41 soldiers. It is hoping to evacuate Australian citizens and some Afghans from Kabul if it can do so safely. Rescue workers are rushing to locate survivors of the deadly earthquake that struck Haiti as a tropical storm hit the Caribbean nation. According to reports gathered, at least 1,419 people are known to have died in the quake. More than 6,900 were injured, and an unknown number are still missing. Tropical Depression Grace is expected to dump up to 10 inches of rainfall over the worst affected area. It is feared the deluge could trigger landslides. In business news, Facebook says it has banned the Taliban and all content supporting it from its platforms as it considers the group to be a terrorist organization. The company said it has a dedicated team of Afghan experts to monitor and remove content linked to the group. For years, the Taliban has used social media to spread its messages. Its rapid takeover of Afghanistan raises fresh challenges for technology firms on how to deal with content related to the group. This is news around the world on Pensioners 106.7 FM. We will be back with sports and entertainment news. Please stay tuned. United States singer-songwriter Bob Dylan is being sued by a woman who says he sexually abused her in 1965 when she was 12. A legal case alleges the rock star exploited his status as a musician to provide her with alcohol and used threats or physical violence. It says the abuse took place at Dylan's apartment in New York's Chelsea Hotel. Dylan's spokesman said the 56-year-old claim is untrue and will be vigorously defended. And in the world of sports, the start of this year's World Under-20 Championships in the Kenyan capital Nairobi has been moved forward. World Athletics said this is due to logistical challenges arising from the COVID-19 pandemic. The championships were due to begin on the 17th of August and to end on the 22nd of August, but now will begin on the 18th of August and to be concluded on the 22nd of August. Nigeria is one of the 119 countries that will be represented at the competition and will be taking part in all sprint events, relays, and around the world. Here is the recap of the main stories. President Muhammadu Buhari will on Thursday meet with At least 10,000 people have fled northern Cameroon after clashes between fishermen and herders from two neighboring communities.
President Joe Biden has stood squarely behind the United States' exit from Afghanistan as it faces withering criticism over the Taliban's lightning conquest of the war-torn country. And in sports, the start of this year's World Under-20 Championships in the Kenyan capital Nairobi has been moved forward. For any information, contact us on this mobile number 0812-0086-270 or 0812-188-9462. You can also visit us at Oyo State Pensioners House, Agbarigo, Onireke, Ibadan. The news editor is Yetunde Oke. I am Christy Dito Taiwo. Thank you for listening. Have a good afternoon. Pensioners FM 106.7. èrò kan wò sí láwùjọ òkúta àríyànjiyàn sí ògòǹgò ní baba ẹyẹ ìjímèrè ní baba ọ̀bọ onídíje ológùrò sí nínú ẹyẹkẹyẹ nígbó níbi ká ṣètò òtúnmọ́gbọ́n dání ká sọ̀rọ̀ yìí tí ò ní tàbí ṣùgbọ́n ká polówó ọjà ká jó bugbájẹ. àgbè ló laró alùkò ló lọ sùn kọ́nu kọ́ ò sí lékeleke ló lè fún. Pensioners FM 106.7 àkọ́kọ́ ọ̀rọ̀ ẹ̀ nílẹ̀ wa àgbà lóde. Pensioners FM ó ti dé. Pensioners FM ló mì tìtì. Rédíò àgbà fún àwọn àgbà. Ọ̀dọ́mọdé lọ́kùnrin lóbìnrin ògbẹ̀yìn. Àgbàlẹ̀kù ọmọdé làwọ̀. Bẹ́ẹ̀ni ẹ̀kọ́ kún fún ọgbọ́n ẹ̀kọ́ mọ̀ fún ìmọ̀. Ẹ̀wà polówó ọjà ohun òmìnira lẹ̀ ń gbọ́ yẹn. Let's go there. Èmi àlọ́ ìwọ lọ gbogbo àpáta lọ́lọ́. Pensioners FM. Èmi àlọ́ ṣe polówó mi níbẹ̀ o. Ẹ̀wà polówó ọjà lọ́dọ̀ wa. Oníṣẹ́ ọwọ́, oníṣòwò, òṣìṣẹ́ aládàáni, ìyálọ́jà, bàbálọ́jà, ẹgbẹ́ ọlọ́sìn ẹ̀dìẹ, onídàrúkẹ́, ilé oúnjẹ, lówó tí ò gara, ìròyìn tó ń lọ lọ́wọ́ láyìíká àti àyídà, ìṣínilétí, ìlanilọ́yẹ̀, ìfọ̀rọ̀wérọ̀, orin jọ́hun tí ò ṣe é gbàgbé àtorin ìgbàlódé. Pensioners FM ló léde torí ọlọ́sùn gbọ́dọ̀ lọ́mọ yẹ àtọ̀sùn. Pensioners FM Àgbárígò Ìbàdàn ò ń jalala. Lórí ilẹ̀ yóò ní ìṣòro, lórí ilẹ̀ yóò ní ìfẹ̀yàn, lórí ilẹ̀ yóò ní lówó lọ́wọ́, alálẹ̀ ilẹ̀ yóò bá mi fàṣẹ sí, lórí ilẹ̀ yóò ní ìṣòro, lórí ilẹ̀ yóò ní ìfẹ̀yàn, lórí ilẹ̀ yóò ní lówó lọ́wọ́, alálẹ̀ ilẹ̀ yóò bá mi fàṣẹ sí. Ọlọ́run bùkún Nàìjíríà ká lè ríre mú. Wàrà tó yín tó ti ń ṣàn kórìsùn rẹ̀ tó ń ṣí. Ire kó padà dé sílẹ̀ wa. Alálẹ̀ ilẹ̀ jọ̀wọ́ bá wa ṣe. Kó ṣe kásẹ̀ ní Nàìjíríà. Má jẹ́ àríyàn mọ́ láéláé. Adé ìdá ògbẹ́nu mi ṣàṣẹ kórè ilẹ̀ yìí kò ṣe gbé. Lórí ilẹ̀ yóò ní ìṣòro. Máa ṣòro lórí ilẹ̀ yóò. Lọ́wọ́lọ́wọ́, alálẹ̀ ilẹ̀ bàbá mi ọ̀run bá mi fàṣẹ sí. Bá a bá ròkun, bá a bá rọ̀ṣà, ilé gangan ni ilé jẹ́. Mo fẹ́ ròkun, mo fẹ́ ràjò, ilé làbọ̀ sí mi oko. Orí gbèrè kò ní níbi tá a bá wà, ìyẹn gangan ló ṣe kókó. Nàìjíríà sọ̀ wá sí. Lórí ilẹ̀ yóò. Lórí ilẹ̀ yóò kí lówó lọ́wọ́, alálẹ̀ ilẹ̀ yóò bá mi fàṣẹ sí. Ìrònú ò dá nǹkan, tètè káwọ́ kúrò lẹ́rọ̀, àbámọ̀ ò dá nǹkan, ìbá
ibi orí dání sí làágbé tèmi tirẹ̀ lájọ ṣe odò owó wa takọtabo àgbájọwọ́ la fi sọ̀yà àjèjì ọwọ́ kan ò bẹ̀rù dórí ká sọwọ́pọ̀ ká tún ṣe lẹ́dùnmarè á fún wa lọ́wọ́. Lórí ilẹ̀ yóò kí n ṣoríire, lórí ilẹ̀ yóò kí n jẹ̀díyàn, lórí ilẹ̀ yóò kí n lówó lọ́wọ́, alálẹ̀ ilẹ̀ yóò bá mi pàṣẹ sí. Ẹlẹ́yàmẹ̀yà ò yẹ wá rárá, ìfọwọ́sowọ́pọ̀ ló ṣe kókó. Oyèlédùmarè tó kó wa pọ̀, ìṣọ̀kan wa máa ló fẹ́. Àlùmọ́nì wa kó má má yà wá, ẹni tó nílẹ̀ fún wa pọ̀ ní. Ibi ìfẹ́ wà láyọ̀ ń gbé, ibi ayọ̀ wà ire á wá. Ọlọ́run bùkún ilẹ̀ wa, ẹ má jẹ́ àfàyọ̀ kọ́. Lórí ilẹ̀ yóò kí n ṣoríire, máa ṣoríire. Lórí ilẹ̀ yóò kí n jẹ̀díyàn, lórí ilẹ̀ yóò kí n lówó lọ́wọ́, alálẹ̀ ilẹ̀ yóò bá mi pàṣẹ sí. Ẹni tó bí jàjà. Ǹjẹ́ dídé báyìí ni tèwe adé? Mo bọ̀ báyìí ni tẹ̀bọ̀ yìí. Ibikíbi tẹ́ ẹ ti ń láǹfààní àti máa gbọ́ mi ní tọ̀sán yìí lórí ètò Abúlé Ṣòwò. Mo kí yín o, ẹ ǹlẹ́ lọ́ọ̀dẹ̀ yìí. Mo kí yín o, ẹ̀yin tẹ́ ẹ wà nínú ọjà, àtẹ̀yin tẹ́ ẹ wà nídìí iṣẹ́ yín. Lágbára Ọlọ́run, ìbànújẹ́ òkùnkùn ní jẹ́ tẹnìkọ̀ọ̀kan wa. Alálẹ̀ ilẹ̀ yóò bá mi pàṣẹ sí. Ìrònú ò dá nǹkan, tètè káwọ́ kúrò lẹ́rán. Àbámọ̀ ò dá nǹkan, ibi orí dání sí làágbé. Tèmi tirẹ̀ lájọ ṣe odò owó wa takọtabo àgbájọwọ́ la fi sọ̀yà àjèjì ọwọ́ kan ò bẹ̀rù. Ẹ ti mọ̀ wípé bá aago kan bá ti kọjá ìṣẹ́jú 15, òun náà ni ètò yóò gbìnàyá. Lórí ètò yìí tá a pè ní Abúlé Ṣòwò, níbi tó jẹ́ pé tá a ti máa ń gbé àwọn àlejò wá lọ́lọ́kan òjọ̀kan. Bí àwọn òṣìṣẹ́ kwárì, àwọn awakọ̀ akóyọyọ, àwọn oníblọ́ọ̀kù náà ò gbẹ́yìn títí tó fi dórí àwọn fọ́níṣọ̀. Báwa fàṣẹ sọ̀rọ̀ wa ká gbórí ilẹ̀ yìí ṣe rere. Alálẹ̀ ilẹ̀ yóò bá mi fàṣẹ sí. Bá a ṣe wá ní ká máa rí, bá a ṣe rí ni kó máa tó wa lọ́wọ́. Alálẹ̀ ilẹ̀ yóò bá mi fàṣẹ sí. Bó ṣe ń tó wa lọ́wọ́ kó jàjẹ́ mọ́nú, bó ṣe ń jàjẹ́ mọ́nú kó bá wa kalẹ̀. Alálẹ̀ ilẹ̀ yóò bá mi fàṣẹ sí. Bá a ṣe lù ú ni kó máa dún, kó má máa ya mọ́ wa lọ́wọ́ abẹ̀bẹ̀. Alálẹ̀ ilẹ̀ yóò. Ǹjẹ́ mo fọwọ́ dòdò bọmọ onídòdò ní dodo? Ọmọ onídòdò bẹ́ òdòdó Ọ̀yọ́, ọpẹ́lọpẹ́ bàbá onídòdò tó yọ ọmọ onídòdò nínú ìyọnu. Ẹ mà káàsán lẹ́ẹ̀kan sí. Ṣé rẹ ní dá padà fún wa? Alálẹ̀ ilẹ̀ yóò bá mi fàṣẹ sí. Olówó mẹ̀kúnnù àrà tó wọ̀ ló fi wá dá fún wa ló jẹ́ ọjọ́ wa. Alálẹ̀ ilẹ̀ yóò bá mi fàṣẹ sí. Ogun abẹ́lé bá wa fòpin sí lórí ilẹ̀ yìí fún wa lálàáfíà. Alálẹ̀ ilẹ̀ yóò bá mi fàṣẹ sí. Ẹni tó ní ilẹ̀ máa gbọ́ bá wa fàṣẹ sí re wa. Alálẹ̀ ilẹ̀ yóò bá mi fàṣẹ sí. Ojú àánú rẹ la bẹ̀bẹ̀ fún, ṣíjú àánú wò wá o bàbá. Alálẹ̀ ilẹ̀ yóò bá mi fàṣẹ sí. Alálẹ̀ ilẹ̀ yìí bá wa fàṣẹ sí, àṣìpẹ̀ sí ọ. Alálẹ̀ ilẹ̀ yóò bá mi fàṣẹ sí. Lórí ilẹ̀ yóò kí n ṣoríire, lórí ilẹ̀ yóò kí n jẹ̀díyàn. Ìbà fún Ọlọ́run ọba mi. Ọlọ́run ọba mi o, gbígbé ni kí àgbàlagbà ọbẹ̀ ẹ̀rù jẹ̀jẹ̀.
gbèjàgbèjà tí ń fọlá gbèjà ẹni à ń dá lóró adúró ti ní ògbè lẹ́yìn ẹni ajúnilọ tí bá ní ṣètẹni ọ̀wàrà òjò tí ń bonílé mọ̀lẹ́rù ọlọ́run ọba mi ò àìkú àìṣá àìtí àìdìbàjẹ́ kábíyèsí olódùmarè ìjì bàbá afẹ́fẹ́ tí ń ṣọyẹ́ tí ń ṣòro yigiyigi tó jẹ́ gbòǹgbò ìmọ̀ elédùmarè ìbà rẹ o fún tọ̀sán tòní. ire kó padà dé sílẹ̀ wa alálẹ̀ ilẹ̀ jọ̀wọ́ bá wa ṣe kó ṣe kásẹ̀ ní nàìjíríà má jẹ́ àríyàn mọ́ láéláé adé ìjà ògbẹ́nu mi. lórí ilẹ̀ yóò máa ṣò lórí ilẹ̀. Àlejò tí mo ní fún tọ̀sán òní nígbà tí mo pè wọ́n lórí aago wọn láwọn ń bọ̀ ó ṣeé ṣe kí wọ́n bá wa lórí ètò yìí àmọ́ kó tó tiẹ̀ tó di wípé wọ́n láǹfààní àti dé tán bá tiẹ̀ wá dé ohun tí ó ṣe mí àti yín láǹfààní ni ohun tí ó ṣe wá láǹfààní ni kí ni nǹkan náà tí wọ́n ń gbé bọ̀ ẹ̀jẹ̀ á dé máa bá padà dé ẹ mọ nǹkan tí ó jọ ṣe mí àti yín láǹfààní. lórí ilẹ̀ yóò kí n lówó lọ́wọ́ alálẹ̀ ilẹ̀ yóò bá mi pàṣẹ sí. ìrònú ò dá nǹkan ètè ìkáwọ́ kúrò lẹ́rọ̀ àbámọ̀ ò dá nǹkan ibi orí dání sí làágbé tèmi tirẹ̀ lájọ ṣé ó dọwọ́ wa tábọ̀tábọ̀ àgbájọwọ́ la fi sọ̀yà àjèjì ọwọ́ kan ò bẹ̀rù dórí ká sọ̀wọ́ pọ̀ ká tún ṣe lẹ́dùnmarè á fún wa lọ́wọ́ lórí ilẹ̀ yóò. àmọ́ kó tó ti di wípé àlejò mi ó dé tá a bá ń sọ̀rọ̀ nípa abúlé ṣòwò ohun pàtàkì náà ni ohun tá a fi ń kọ́ ilé nǹkan pàtàkì náà ló jẹ́ tó sì jẹ́ wípé bá a bá fẹ́ kọ́lé bá a bá rí a lè kọ́lé àfi tá a bá ṣe bíi tayé John ló kù ṣe mọ̀ wípé láyé John tá a bá fẹ́ lo blọ́ọ̀kù wọn ó ti kó yẹ̀pẹ̀ jọ wọn ó da omi sí i wọn wá ń tẹ ẹ̀yìn lẹ́kù náà máa tẹ̀ ẹ́ ìgbà tó bá ti di pé ó ti kúnná dáadáa náà wá máa fi ọkọ́ náà fi máa jù fáwọn tí wọ́n mọ̀lé wọ́n sùúrù gùdù báyìí tó bá ti fọkọ́ sí báyìí wọ́n máa jù sí wọn làwọn náà ó fi máa kọ́lé àmọ́ lóde òní èèyàn ó bá kọ́lé blọ́ọ̀kù là á lò ẹlòmíì á lo blọ́ọ̀kù wọn á ní 6 blọ́ọ̀kù ẹlòmíì á ní 9 blọ́ọ̀kù àmọ́ eléyìí tó tiẹ̀ wá wọ́pọ̀ jù tó jẹ́ wípé òun ni wọ́n sábà máa ń lò jù òun náà ní 9 blọ́ọ̀kù blọ́ọ̀kù yìí òun ni mo fẹ́ lórí pé báwo la ṣe ń ṣe gan-an ẹ rí i pé bá a bá débòmíì tá a bá la fẹ́ ra blọ́ọ̀kù bẹ́ẹ̀ bá ti fà á létí báyìí yóò ti rẹ́rìn dàálẹ̀ àbí bẹ́ẹ̀ bá gbé sínú mọ́tò ó yẹ ń kó lọ sáìtì ni yóò ti rẹ́rìn dàálẹ̀ yóò di wípé ara ń tẹ́ ẹ lẹ́ẹ̀ fẹ́ tà fún wa rèé o nǹkan tẹ́ ẹ fẹ́ gbé wá rèé o. mo sì ń bọ̀ ń bẹ̀ o báwo la ṣe lè dá ojúlówó búlọ́ọ̀kù mọ̀ ò ń bọ̀. tó fẹ́ fi wá dá alálẹ̀ ilẹ̀ yóò bá mi fàṣẹ sí. báwa fàṣẹ sọ̀rọ̀ wa ká gbórí ilẹ̀ yìí ṣe rere. alálẹ̀ ilẹ̀ yóò bá mi fàṣẹ sí.
ẹ sì tún lè máa wò mí níkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Pensioners FM 106.7 tá a wà ní Àgbárígo lónírèké nílùú Ìbàdàn. Ẹ̀yin ṣáà ti tẹ Pensioners. Ẹ máa wò mí bí mo ṣe ń ṣe nínú ilé agbára ń bí. Ẹ kú kalẹ̀. Lamex ẹni bá dùbú ẹ àbùkù ló ń wá. Lórí ọ̀rọ̀ blọọkù, ẹ mọ̀ wípé bàbá ṣe blọọkù lórí ètò yìí náà láti sọ. Àwọn yanrìn tó fi ń ṣe blọọkù yìí póríṣiríṣi. Ìkan wà wọ́n máa pè ní yanrìn funfun, ìkan wà wọ́n máa pè ní yanrìn pupa. Oníyanrìn pupa ìyẹn ò wọ́pọ̀ nísàlẹ̀ wa ń bí. Àmọ́ onídọ́ọ̀sì náà wà tó jẹ́ wípé eléyìí tí wọ́n lọ kó ní Kwari, wọ́n ó pò pọ̀ báyìí, wọ́n sọ di blọọkù. Ìyẹn ló dàbí ẹni wípé àwọn èèyàn sábà máa ń lò jù lásìkò yìí. Onífunfun òun làwọn èèyàn sábà máa ń lò jù lásìkò yìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, bẹ́lòmíì bá dé ibi tí wọ́n ti ń ta blọọkù, kò sẹ́nì kankan tí ó kúkú sọ wípé ohun tó ń ta ò dáa. Àwọn àgbà bọ̀ wọ́n ní àpèmára ẹni là á pe tèmi dire. Béèyàn bá ti ń ta nǹkan, tèmi dáa náà ni ó máa sọ, kò sáà ní sọ̀dàkejì ẹ̀. Tèmi dá o, tèmi dá o, tèmi dá o. Bẹ́ẹ̀ bá wá débẹ̀, ẹ dákun tá a fẹ́ rèé. Tẹ́ni yẹn tán wá bá wọn kó dé sáìtì tí blọọkù wá ń fọ́ lẹ́kẹ̀rẹ̀kẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lé, bẹ́ẹ̀ bá ń wojú aago yẹn rí pé aago kan àbọ̀ ti ró kàngé níkànnì iléeṣẹ́ ti Pensioners FM. Nílùú Ìbàdàn bí. Bọ́n bá kó blọọkù dé sáìtì ẹlòmíì, ẹ rí wípé ìdajì tọ́kù lọ́hùn yóò ti fẹ́ẹ̀ fọ́ tán. Ṣé ibi tí wọ́n ti ń ṣe ni ká sọ wípé wọn ò ṣe ń tọ́ dáa ni? Àbáwọn tí wọ́n kó, àwọn yẹn ni wọ́n fi òròjú kó. Ẹ má gbàgbé o, ẹ darapọ̀ mọ́ mi ní ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook, ti Pensioners FM. Ẹ máa wò mí bí mo ṣe ń ṣe nínú ilé agbára ń bí. Ẹ mọ̀ pé béèyàn ó bá yọ blọọkù, ẹ̀rọ ni wọ́n fi ń yọ́ lóde òní. Ẹ̀rọ ni wọ́n fi ń yọ́. Ní báàgì kan, ó ti níye tí wọ́n máa ń fi báàgì kan yọ. Àwọn kan ní àwọn máa ń fi báàgì ẹyọ kan, àwọn ó fi yọ 26. Àwọn kan ní 29 làwọn ó fi yọ. Torí mo lọ ṣe ìwádìí lórí èló ni wọ́n fi báàgì sìmẹ́ǹtì kan, èló ni wọ́n fi ń yọ. Wọ́n wá ń ṣàlàyé fún mi wípé
26 wà o oní 28 náà wà wọ́n wá ní àwọn kan tún wà tó jẹ́ wípé àwọn a máa fi ọwọ́ yọ ọ lọ́wọ́ tán ó kì í mọ́lẹ̀ báyìí tán ó máa fọwọ́ yọ wọ́n ní àwọn yẹn a máa fi yẹn yọ ogójì àbí ó dín 5 lógójì yẹn 35 àbí 40 ṣé ẹni tó fi báàgì kan yọ 26 ṣé yẹn ló dáa jù ni àbẹ́ni tó fi títí ẹ̀ yọ 29 àbáwọn tó jẹ́ wípé ọlọ́wọ́ tí wọ́n wá ń yọ 35 tí wọ́n ń yọ 40 èwo ló dáa jù nú gbogbo ẹ̀ ṣé tí blọọkù tá à ń wí yìí tó bá gbẹ tán bá fà á létí báwo la ṣe mọ̀ tí ó ṣe tó jẹ́ pé bá a bá kó sínú mọ́tò tá à ń kó lọ sí sáìtì báwo ni ò ṣe ní fọ́ báwo ni ò ṣe ní rún ẹ wò ó ń bọ̀ ná. bó ṣe ń tó wa lọ́wọ́ kó jàjẹ́ mọ́nú bó ṣe ń jàjẹ́ mọ́nú kó bá wa kalẹ̀. alálẹ̀ ilé yóò bá mi fàṣẹ sí. bá a ṣe lù ú ni kó máa dún kó má máa ya mọ́ wa lọ́wọ́ abẹ̀bẹ̀. alálẹ̀ ilé yóò bá mi fàṣẹ sí. ká gbórílẹ̀ ń ṣeun rere sún wa síwájú sún wa síwájú. alálẹ̀ ilé yóò bá mi fàṣẹ sí. wàrà tóyín tó ti ń ṣàn àṣẹ rẹ ní dá padà fún wa. alálẹ̀ ilé yóò. àwọn èèyàn ó máa sọ wípé àsìkò tá a wà yìí nǹkan ti wọ́n torí pé nǹkan wọ́n kó má di wípé wọ́n wá máa dín ọwọ́ ìṣọ́yọ búlọ́ọ̀kù sẹ́gbẹ̀ẹ́ tí wọn ò ní lo nǹkan tó yẹ kí wọ́n lò torí pé nǹkan wọ́n ẹlòmíì ò bá gbé búlọ́ọ̀kù báyìí yóò bá máa rẹ́rìn-ín máa lọ́wọ́ àbí kéèyàn tiẹ̀ sọ pé èèyàn dé ibi tí wọ́n ti ń yọ búlọ́ọ̀kù iléeṣẹ́ náà mo dẹ̀ láìkí búlọ́ọ̀kù yìí o kéèyàn ó ní jẹ́ kí n gbé wò kó rẹ́rìn-ín máa lọ́wọ́ ẹni tó ní iléeṣẹ́ yìí ṣé yóò gbowó ẹ̀ lọ́wọ́ ẹ̀ ni àbí ẹ má wọrí ni ó mọ̀ sọ torí wípé òun gangan ò ṣe kò produce quality fún àwọn aráàlú ẹ sì mọ̀ wípé nǹkan tó bá dáa kò dìgbà pé à ń polówó kò dìgbà tí ń polówó kó tó di pé àwọn èèyàn máa yà síbẹ̀. Ẹni bá jáde ló bọ́
béèyàn ń pọn mi tàkósà ti lówó lọ́wọ́. Iṣẹ́ níṣẹ́ jẹ́. Iṣẹ́ níṣẹ́ jẹ́. Ẹ̀yin ará mi. Iṣẹ́ níṣẹ́ jẹ́. Béèyàn ru yẹ̀pẹ̀ tán ó lówó lọ́wọ́. Iṣẹ́ níṣẹ́ jẹ́. Iṣẹ́ níṣẹ́ jẹ́. Ọ̀gá akóyẹ̀pẹ̀ akóyọ̀ọ́yọ́. Iṣẹ́ níṣẹ́ jẹ́. Iṣẹ́ níṣẹ́ jẹ́. Àwọn tíṣà tó kọ́ ni ní ìwé. Iṣẹ́ níṣẹ́ jẹ́. Iṣẹ́ níṣẹ́ jẹ́. Béèyàn ṣe barista lọ́yà dígbẹ́jọ́ ẹlẹ́jọ́ rò. Iṣẹ́ níṣẹ́ jẹ́. Iṣẹ́ níṣẹ́ jẹ́. Dókítà. Ẹ káàbọ̀ padà síkànnì ti Pensioners FM 106.7 tá a fìdí kalẹ̀ sí Àgbárígo lónírèké nílùú Ìbàdàn bí. Ẹ má gbàgbé pé ẹ lè darapọ̀ mọ́ mi níkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook, ìyẹn ṣáà ti tẹ Pensioners FM. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣonígbọ̀wọ́ ètò yìí, bó sì jẹ́ wípé 30 ìṣẹ́jú 10 ó sì jẹ́ wípé gbogbo 45 minutes náà lẹ fẹ́ láǹfààní àti gbé, orí ọ̀fẹ́ wà. Orí ọ̀fẹ́ wà láti darapọ̀ mọ́ wa níléeṣẹ́ ti Pensioners FM bí àti lórí ètò Abúlé Ṣòwò. Lórí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ lórí blọ́ọ̀kù dé, ẹ̀rẹ́ lòmíì tó jẹ́ pé òun gangan ló ní iléeṣẹ́ tí wọ́n ti ń yọ blọ́ọ̀kù yìí, yóò sì láwọn òṣìṣẹ́ ń bẹ̀, yóò ti sọ fún àwọn òṣìṣẹ́ wípé ohun tóun fẹ́ lò, ohun tóun fẹ́ lò, ohun tóun fẹ́ lò rèé. Àmọ́ àwọn òṣìṣẹ́ tí ń bá a ṣiṣẹ́, àwọn náà ó fẹ́ rí nǹkan. Ọ̀tọ̀ ní tọ́gà àwọn ó sọ fún wọn wípé iye báyìí, nǹkan báyìí ní kẹ́ ẹ lò. Àmọ́ àwọn tí wọ́n jóṣìṣẹ́, tọ́gà sọ nǹkan là á ṣe o, káwa náà bá lè rí change mú lọlé o, já ṣe báyìí. Ó ti ṣẹlẹ̀ dáadáa tá a ti rí ni. Àwọn náà máa ṣe bẹ́ẹ̀. Àmọ́ nígbà tí èèyàn bá fẹ́ wá ra, tán fẹ́ bárù wọn ra nǹkan, tẹ́ ẹ wá débẹ̀ tó wá jẹ́ wípé ntẹ́ ẹ pè kọ́ la bá, bó o la ṣe lè dá ojúlówó blọ́ọ̀kù gangan mọ̀? Kí ló ń fà á tó jẹ́ wípé àwọn èèyàn ń yín ọwọ́ bó ṣe yẹ kí blọ́ọ̀kù wọn kó ṣe nípọn dáadáa sí? Kí ló dé tí wọ́n ń yín ọwọ́ rẹ̀ lẹ̀? Tẹ́ ẹ bá ń wò ó bíi 20 ọdún, 30 ọdún sẹ́yìn, àwọn ilé tí wọ́n ti kọ́ tó ti pẹ́, tílé náà ti ń lọ bíi 20 ọdún, 30 ọdún sẹ́yìn, tán bá ní wọ́n fẹ́ fọ́bì kan nínú ilé náà, ẹ rí wípé wọ́n ó ṣe kó tó di wípé wọ́n rí fọ́. Àmọ́ irú blọ́ọ̀kù tá à ń lò lóde òní, tán bá ní wọ́n fẹ́ fọ́bì kan, ojú ẹsẹ̀ ni. Kí ló wá dé tó jẹ́ wípé kò sí irú quality yẹn mọ́? Kò sí irú quality yẹn mọ́ lóde òní. Ẹ̀bi ta wá ní báyìí? Ẹ̀bi ta ni? Ẹ wo, ẹ̀yin ará ilé, mò ń bọ̀. N tá jọ pẹ̀kẹ́lù lọ́sàn-án yìí rèé o.
bó bá tún ṣe wọ́. Inú dánfó. Máyà sọ fún ní mọ́tò kó múra. Ẹ káàbọ̀ padà. Síkànnì ti Pensioners FM 106.7. Ṣé àwọn tí wọ́n ń àwọn òṣìṣẹ́ tí wọ́n ń ta blọ́ọ̀kù yìí ṣọ́wọ́ wọn ló ti wá ni àbọ̀wọ́ ọ̀tá ni? Kí ló dé tó jẹ́ wípé blọ́ọ̀kù tá à ń lò lóde òní tí ò dàbí tàtijọ́ mọ́? Kí ni tó dé? Kí ni tó ṣẹlẹ̀? Tá a bá fẹ́ ra blọ́ọ̀kù, báwo la ṣe fẹ́ dá ojúlówó blọ́ọ̀kù mọ̀? Ntẹ́yìn ara ilé tẹ́ fi láǹfààní àti bá wa dá sí rèé o. Nọ́mbà tẹ́ pè wọlé sí rèé 090 81 11 1067 090 81 11 1067 tàbí 080 80 10 1067 080 80 10 1067 nọ́mbà tó jáde sí Pensioners FM náà rí. Ẹ jẹ́ a jọ dá sí i. Ojú wo lẹ̀yin fi rí? Kí ni tó fà á tó jẹ́ pé àwọn ohun tá a fi ń kọ́lé tó jẹ́ blọ́ọ̀kù láyé ìjọ́un tíyẹn wá tún wá wà quality ju eléyìí tá à ń lò nísìn? Kí ni tó dé? Kí ni tó ṣẹlẹ̀? Nọ́mbà tẹ́ fi láǹfààní àti pèsè náà ni 090 81 11 1067 tàbí 080 80 10 1067. Nọ́mbà tí ó jáde síbí náà rí tá a fi jọ láǹfààní àti dá sí lórí ètò Abúlé Ṣòwò. Ẹni bá kẹ́sí kó sọ́ra, ẹni bá kò pé kówó lẹ́lẹ̀ wò. Kówó lẹ́lẹ̀ wò. Kówó lẹ́lẹ̀ wò. Kówó lẹ́lẹ̀ wò. Tó bá. Kí ni tó fà á tó jẹ́ wípé tòde òní kò dàbí tàtijọ́? Ṣé ká ní wípé n tá à ń lò látijọ́ òun ló dáa ju tàsìkò yìí ni, àbí tàsìkò yìí òun ló dáa ju ti àtẹ̀yìnwá lọ? Amúkún rẹ̀ rù ẹ̀ lówó lórí. Ilé ayé ńlá ọ̀rẹ́ mi. Àwíwọ́n láwọn ò gbà, àfọ̀wọ́n láwọn ò gbà. Àgbélù sílẹ̀ àtúnfẹnu wí. Amúkún rẹ̀ rù ẹ̀ lówó lórí. Ìsàlẹ̀ wo ìsàlẹ̀ ló mọ́. Nọ́mbà tẹ́ fi bá wa dá sí náà ni 090 81 11 1067 090 81 11 1067 tàbí 080 80 10 1067. Nọ́mbà tó jáde síbí náà nù láti fi bá wa dá sí. Ojú wo lẹ̀yin fi wò ó? Kí ni tó dé? Kí ni tó ṣẹlẹ̀ tó jẹ́ ṣóun ló dáa ju tá à ń lò ní ìsìn ni, àbí? Hello. Hello, ẹ kú ètò. Ẹ ṣeun sà. Kí lorúkọ yín àti bòlẹ̀ tí ń pè sà? Oyèlámi Ìgbéǹga ló kọ mi látàmúlòkọ. Ẹ ṣeun bàbá. Ojú wo lẹ fi rí? Ẹ ṣeun bàbá. Ojú tèmi fi wo ni pé ọ̀kánjú àwa ti pọ̀ jù. Ọ̀kánjú àwa ti pọ̀ jù. Abẹ́ bèrè àjẹpà ìdílé. Àwọn tá à ń lò ní èsì kọjá tó ti jọ̀run. Àti tá a bá tara ara jẹ. Àwọn tá à ń lò ní èsì kọjá tó ti jọ̀run.
abẹ́ jẹ ìdúró lọ àwọn ọ̀gá mi náà tó bá fi ọmọdé síbẹ̀ wọn ní mọ́nítọ̀ ọ̀sẹ̀ wọn káà náà fi lórí tara wọn báyẹ̀ kọ́ lo báàgì méjì wọn lè lò ká àtààbọ̀ ìkarabọ̀ tó kù wọn fi ṣe tara wọn. so tọ́jà bá fọ ọmọdé sí ti iṣẹ́ mọ́nítọ̀ ìgbọ́dọ̀ wà. so ọlọ́run ìjọba bàjẹ́ kó ètò ìmúlẹ́mi ló kọ́ mi. ẹ ṣeun sà ẹ ṣe o. Gbogbo ń tá a bá ń ṣe ẹ dákun ẹ já máa ṣe dáadáa torí wípé tá a bá là ń ṣe yẹ̀bùyẹ̀bù nǹkan táwọn èèyàn bá wa fìfẹ́ rà á tó bá yá yóò máa pa àwọn náà lára àwọn náà ò ní kọbi ara sí ẹ dákun ẹ já gbogbo ń tá a bá là ń ṣe ẹ já máa fi ìfẹ́ ṣe ká sì máa rí wípé à ń ṣe tó sì dáa tó sì wà quality. kí n bá jí lówùúrọ̀ máa wẹjú ẹsẹ̀ mi máa yára máa gba bí iṣẹ́ mi lọ nítorí òwúrọ̀ nìrin. ènìyàn bí ìyá òsíta ló jẹ́ fọ́mọ ọlọ́mọ lẹ́kọ̀ọ́ béèyàn bá dákẹ́ ta rẹ̀ á bá dákẹ́ ṣùgbọ́n ojú kòkòrò ni ò dára ẹ bá ṣiṣẹ́ lébra owó lówó ń jẹ́ nọ́mbà kan yàtọ̀ sí kan. ẹ rí wípé aago méjì kù ìṣẹ́jú mọ́kànlá nìkan ní iléeṣẹ́ wa ń bí gbogbo ń tá a bá ń ṣe gbogbo àwa oníṣẹ́ ọwọ́ pátá kì í ṣe wípé torí wípé ń tá a sọ yìí ẹnìkan ló ní ká sọ bóyá ká fi tẹ́ńbẹ́lú ẹnìkan irọ́ o gbogbo àwọn oníṣẹ́ ọwọ́ pátá ní ṣì ń tà sọ yìí kódà àwọn tí wọ́n ń kanlé wọ́n bá lọ ra igi wọ́n ní iye báyìí ni rà wọ́n wàá máa mú ibi tó yẹ kán ti lo igi ẹyọ kan tó tọ́ dáadáa wọ́n rà máa páàsì ẹ̀lẹ́gbẹ̀ẹ́gbẹ́ wọ́n máa ṣe dọ́in bẹ́ẹ̀ bá lẹ́nìkankan ò rí yín ọlọ́run kúkú ń wo gbogbo wa òun náà ló dán wò wá oníkálukú wa gbogbo ń tá a bá fẹ́ ṣe ẹjá máa fi òótọ́ ọ̀nù ṣe é ká sì máa fi ìfẹ́ ṣe é ó lè kọjú sí ọ lónìí o kò jẹ́ pé ìdàkejì ẹ̀ nífẹ̀ẹ́ lòmíì lọ́la. àwa tá a rí wípé à ń produce nǹkan ẹ̀já rí i pé nǹkan tá à ń produce ó jẹ́ quality. Gbogbo wa láàrínà wa, ó ṣe burúkú ló báyọ̀ ra yò, ìwọ máa ṣe lọ. ẹ sì rí wípé nídìí iṣẹ́ tá a yàn láàyò bí èèyàn bá ń fi òótọ́ ọnú ṣe ẹ rí wípé òótọ́ ọnú yìí wọ́n lòun ní máa gbé èèyàn lékè bí èèyàn bá ti ń fi òótọ́ ọnú ṣe ó rí wípé òkè òkè báyìí lọ́wọ́ afúnni gbé òkè òkè nírú ẹni bẹ́ẹ̀ ó máa lọ. Kọ̀ọ̀kan ó fèsì gbangba, gbogbo bá ń lè ṣe nítorá, àwọn ayé ó máa wò ó. Ẹni tí bá yí kí kó bẹ̀rẹ̀, ẹni tẹ́jẹ́ kò gbà. Ọjọ́ kan ìkẹyìn, gbogbo wa láàrínà wa. Iṣẹ́ ó bá yẹ ṣe yóò sọ̀rọ̀, ọ̀rẹ́ ní máa gbàgbé. Kò jẹ́ máa ṣọ́ra ṣe, kó máa bá kábàámọ̀. Ẹ̀wẹ̀ ni tó sábà sókè, ẹni tó mọ orí o. Ẹ̀jẹ̀ pamọ́ sínú tó bá bùkún síta.
ọ̀rẹ́ mi má ṣe dákun má ṣe ẹ sọ́ra mi bọ̀. ẹ wo ẹ máa gbé ìpolówó yín bọ̀ lórí ètò yìí ká fi tiwa báyìí ká fi gbé tiyín lárugẹ torí pé ìpolówó òun gangan náà ni agunmọ̀wò bó sì jẹ́ wípé ẹ fẹ́ darapọ̀ lórí ètò yìí nọ́mbà tẹ́ láǹfààní àti pèsè náà ni 07038573926 07038573926 èmi fúnra ara mi náà ní gbé. ọmọ dájú ọjọ́ kan ń bọ̀ gbogbo wọn bá ń gbèsè nìkọ̀ọ̀kan làwọn gbé sí gbangba gbogbo wọn bá ń gbèsè nìkọ̀ọ̀kan làwọn ayé ọmọ wò ẹni tó bá lẹ́sìn kó gbọ̀ngàn ẹni fẹ́ jẹ́ kó bá. ẹ tí ń bá mi gbé sókè tí ń bá mi gbé sísàlẹ̀ òun náà ni ọmọ mi Olúwaṣeun MC Prince Abu Buhari òun ló jẹ́ kẹ́ ẹ máa rí mi wò níkànnì ìbánidọ́rẹ̀ẹ́ tiwa olóòtú ètò yìí náà ni Abu Mumini ní Ṣọlá mo kí gbogbo àwọn òṣìṣẹ́ pẹ́ńsánà lágbára Ọlọ́run ò ní jẹ́ ká ṣiṣẹ́ ṣe o àti àwọn bàbá tí wọ́n wà lẹ́nu ìloro mo kí wọn o wípé ẹ kú àtàárọ̀ Ọlọ́run ọba yóò dé ìyànjú gbogbo wa ládé ẹ wò àní rí jù báyìí lọ fún tòní tó bá tún di lọ́sẹ̀ tó ń bọ̀ mo ní gbàgbọ́ wípé àlejò mi yóò wá ní ọjọ́ mẹ́jọ èyí tí mo ní wọ́n ń gbé bọ̀ tí ó jọ ṣe èmi àti yín láǹfààní ẹ kú kalẹ̀ o yòókù di lọ́jọ́ mẹ́jọ o ire àtayọ̀ àtàlàáfíà ni kó máa jẹ́ ti gbogbo ẹnìkọ̀ọ̀kan wa o ó dàbọ̀. ìrẹsì wà lọ́ka gbogbo ìlú wọ̀nyí rárá kò ṣeé ṣe àárí kì í ṣe kí àkórí ẹ̀rẹ̀ rò lọ́nà ìrẹ́ máa ṣe lọ bó ṣe burúkú ló bá yọ̀ láàyò ìwọ máa ṣe lọ bó bá ṣe pèrè ló bá mọ̀ ṣáàtì máa ṣe lọ iṣẹ́ burúkú ló bá yọ̀ láàyò ìrẹ́ máa ṣe lọ ẹni bá ṣe rere ní tiẹ̀ ẹ̀ṣẹ̀ tó máa ṣe lọ òun dájú ọjọ́ kan bọ̀ òun dájú ọjọ́ kan bọ̀ gbogbo wọn bá ń gbèsè nìkan àwọn gbé sí gbàngà gbogbo wọn bá ń gbèsè nìkan àwọn ayé ọ̀rọ̀ máa wò ẹni tó bá lẹ́sìn kó gbọ̀rọ̀ ẹni fẹ́ jẹ́ kó gbà ọjọ́ kan ìkẹyìn àwọn aláàbìrà wa ìṣèlúgbà ṣe ìsọ̀rọ̀ ọ̀rẹ́ mi máa gbàgbé ó jẹ́ máa ṣọ́ra ṣe ó máa bá dábàá mọ́ ìka ń gbà olóòrùn ìtajà oṣù jábá gbàgbé aláàlọ́ ìlú ìmọ̀tò tó bá ṣe jẹ́ ọ̀rọ̀ tó bá lọ ìṣẹ́ sọ̀rọ̀ yóò bẹ̀rẹ̀ ọ̀rẹ́ máa dàgbé tó bá bá yẹ rẹ̀ ṣe wà kó pẹ̀lú ní àmọ́ àyà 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 ìṣẹ́ ayé bí ọ̀rọ̀ àyà àyà ìṣẹ́ ẹlẹ́mọ̀ àyà Hello, Yabasa. Ẹ wò mo ti bá yín ra rédíò tí a máa fi wá gbọ́ Pensioners FM. 106.7 Àgbàlódé rédíò.
Pensioners FM. òun ló ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí o ẹ tẹ́tí sí i kí ó dùn débi pé èmi gọ́bẹ̀ mo ń jókòó sí lọ́wọ́ yìí wá ti rí 106.7 nìbàdàn ló kalẹ̀ sí. ẹ wò má mi bàbá yẹn ra bátìrì sí tó fi lè mẹ́ma jígbàdúrà sọ pé bọ́dà mo ti ra iPhone o tó bá ti gọ̀ ó ti gọ̀ rẹ̀ rẹ̀ yan. Ìgbà ọpẹ́ ó ti yọ sílẹ̀ fún mi ààyè ọpẹ́ ó ti yọ sílẹ̀ fún mi gbogbo ẹni bá mo re bàbá wọn á rí pọ́ lọ́rùn mi ṣeun àti wípé olú ọ̀run bàbá ló pa mí lẹ́rìn ayọ̀ kọrin Hòsánà yẹ òsì àtóbi jù kọrin Hòsánà yẹ òsì àtóbi jù ọba tó pa mí lẹ́rìn ayọ̀ sí àtóbi jù. Orúkọ mi ni Ọ̀túnba Fẹ́mi Fádípẹ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Fẹ́mó Lancaster. Ẹ máa gbọ́ Pensioners 106.7 FM Àgbárígo Onírèké nílùú Ìbàdàn Àgbàlódé rédíò. Ó yá má gbé kúrò ní Pensioners FM Àgbàlódé rédíò 106.7. Ó yá má gbé kúrò ní Pensioners FM Àgbàlódé rédíò 106.7. Dàdí àmọ́ mi ẹ máa gbọ́. Octave brothers and sisters ẹ máa gbọ́ lórí ètò títóbi Ọlọ́run ọba wa. Ó yá má gbé kúrò ní Pensioners FM Àgbàlódé rédíò 106.7. Ó yá má gbé kúrò ní Pensioners FM Àgbàlódé rédíò 106.7. Pensioners FM 106.7. Ọmọdé àtàlà àgbà kẹ́yìn gbọ́ròyìn àgbọ̀fẹ́ kọ́gbọ́n níròyìn wá. Pensioners FM gbèròyìn dé o. Ìròyìn tí ọlẹ́jà ń bá kan nínú. Ẹ̀tẹ́ tí balẹ̀ jẹ́ kẹ́yìn gbọ́ròyìn 106.7 nìkan ní wá. Ẹ káàsán o àkójọpọ̀ ìròyìn láti iléeṣẹ́ rédíò Àgbàlódé Pensioners FM 106.7 Àgbárígo Onírèké Ìbàdàn Ṣọlá Ògúnṣọlá lóníròyìn ṣáájú àwọn àrígbámú inú ìròyìn ọ̀hún rèé. Ọjọ́bọ̀ ọ̀sẹ̀ yìí ni ààrẹ Muhammadu Buhari yóò ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ elétò ààbò láti fẹnu igi jóná lórí ìgbésẹ̀ mélòó kan. Ìjà ẹlẹ́yàmẹ̀yà ti jẹ́ kí àwọn kan ó na pápá bora kúò ní orílẹ̀-èdè Cameroon. Ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Joe Biden sọ ìdí tí àwọn ọmọ ogun ilẹ̀ Amẹ́ríkà fi kúò lórí ilẹ̀ Afghanistan. Lábala eré ìdárayá, ọjọ́ kan kún ọjọ́ tí ìdíje ife ẹ̀yẹ àgbáyé èyí tí wọ́n ṣètò fáwọn ọ̀dọ́ tí ọjọ́ orí wọn kéré sí 20 ọdún ìbá bẹ̀rẹ̀. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tí a wà yìí ni ààrẹ Muhammadu Buhari yóò ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ elétò ààbò láti fi ẹnu igi jóná lórí ìgbésẹ̀ mélòó kan. Gbàgede ilé ìjọba Aso Rock ìlú Àbújá ní ìjíròrò náà yóò ti wáyé. Ọlọ́wọ́ ọ̀tún ààrẹ nípasẹ̀ ètò ìròyìn Fẹ́mi Adésínà ló fi àtẹ̀jáde yìí sóde. Àpérò náà kò ní ṣàìtúbọ̀ tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí àti bí ìjọba ṣe fẹ́ ká ẹsẹ̀ wọn kúrò nípasẹ̀ àwọn òṣìṣẹ́ elétò ààbò ilẹ̀ yìí. Ìpàdé yóò tún sọ̀rọ̀ lórí ohun tó fà á tí àwọn agbébọn fi ń gbé ìbọn ogun tì pé àwọn ò ṣe mọ́. Ìjọba àpapọ̀ ti ń da iṣẹ́ pọ̀ mọ́ ẹ̀ka tó ń rí sí ìpèsè oúnjẹ gbogbo tí ẹnu ń jẹ òun iṣẹ́ ètò ọ̀gbìn lábẹ́ àjọ elétò ìṣọ̀kan àgbáyé
tí wọn yóò sì jápa ìṣẹ̀lẹ̀ àlékún onírúurú kòkòrò tó ń yọ àwọn ẹranko lẹ́nu. Ẹ̀ka tọ́rọ̀ kàn ní iléeṣẹ́ ètò ọ̀gbìn tó jẹ́ ti ìjọba àpapọ̀ ti gbé ìgbìmọ̀ tẹ̀kótó kan dìde láti ṣiṣẹ́ lámẹ̀tọ́ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Aṣojú àjọ elétò ìṣọ̀kan àgbáyé tó mójútó ẹ̀ka ètò ọ̀gbìn Fred Cavero ní ìlàkàkà náà ń wáyé o fún ìkásẹ̀ ńlẹ̀ ibi òun ọ̀wọ́n gógó oúnjẹ gbogbo tí ẹnu ń jẹni tó fi mọ́ ìdáàbòbò igbó ọba òun ọ̀sìn ẹja jíjẹ. Àjọ aṣọ́bodè lórílẹ̀‐èdè Nàìjíríà ti ṣe lálàyé wípé àwọn kan ń ṣe fàyàwọ́ epo bẹtiró ní yanturu. A gbọ́ wípé wọ́n ń kó ọjà náà sọdá sí ilẹ̀ Mali. Olùdarí iléeṣẹ́ aṣọ́bodè ọ̀gágun Hamid Ali ní ẹ̀ka tó ń rí sí títà rírà epo bẹtiró lórílẹ̀‐èdè Nàìjíríà ló fi ọwọ́ sí i pé kí wọ́n dá ilé epo mélòó kan sílẹ̀ sẹ́nu bodè ilẹ̀ yìí. Bẹ́ẹ̀ iléeṣẹ́ aṣọ́bodè ti ṣe kìlọ̀kìlọ̀ rẹ̀ wípé wọn kò gbọ́dọ̀ dá wọn lé epo náà sí ibi tí wọ́n wà. Ẹ̀wẹ̀ ààrẹ Muhammadu Buhari ti fi òǹlùlù àbá òfin èyí tó ní í ṣe pọ̀ pẹ̀lú ìdásílẹ̀ ẹ̀ka epo bẹtiró ó sì ti di òun. Igbákejì olórí ilé ìgbìmọ̀ asòfin àgbà nígbà kan sẹ́nẹ́tọ̀ alẹ́ àná ni títàn dé bá àgbà asòfin yìí ní ilé ìwòsàn kan tó ń bẹ nílùú Àbújá lẹ́yìn àìsàn ráńpẹ́. Ọdún 64 ló lò láyé. Àwọn mọ̀lẹ́bí rẹ̀ tó wà nílùú Mango ìpínlẹ̀ Plateau sì ti fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ọ̀kan lára àwọn tó ṣàkóso fétò ìròyìn ní ìpínlẹ̀ Plateau Yesab Abraham ti ṣe àpèjúwe olóògbé sẹ́nẹ́tọ̀ Ibrahim Mantu gẹ́gẹ́ bí olóṣèlú tòótọ́ ẹni tí kò fi ti ọ̀rọ̀ ẹ̀sìn àti ẹlẹ́yàmẹ̀yà ṣe. Ìròyìn ọ̀hún dé sí etí ìgbọ́yín láti iléeṣẹ́ rédíò àgbàlódé Pensioners FM 106.7 Àgbárígò Onírèké Ìbàdàn. Ẹ máa bá wa ká lọ. Ẹ̀ka tó ń mójútó iṣẹ́ òde òun owó ìfẹ̀yìntì nílẹ̀ Gẹ̀ẹ́sì ti kéde àyípadà tó dé bá ẹ̀ka tó ń rí sí owó ìfẹ̀yìntì. Ìgbésẹ̀ tí yóò bẹ̀rẹ̀ lọ́dún tó ń bọ̀. A gbọ́ pé ìlànà àyípadà yìí yóò ta báwọn ọmọ bíbí ilẹ̀ Gẹ̀ẹ́sì tó ń gba owó ìfẹ̀yìntì lọ́wọ́ ìjọba. Àyípadà yìí yóò tún fún àwọn òṣìṣẹ́ tó ti pé ẹni ọdún 64 láǹfààní láti máa gba owó ìfẹ̀yìntì. Àyípadà náà ń wáyé lẹ́yìn tí ilẹ̀ Gẹ̀ẹ́sì ti kúrò lájọ aláwọ̀ funfun. Ìjà ẹlẹ́yàmẹ̀yà ti jẹ́ kí àwọn kan ó na pápá bora kúrò ní orílẹ̀-èdè Cameroon. Ó kéré tán 10,000 ènìyàn ti sá kúrò níbùgbé wọn lápá àríwá ilẹ̀ Cameroon. Àwọn apẹja àti darandaran ló dìjà lẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó ti ṣe ikú pa 20 ènìyàn ó kéré tán. Àwọn tó sá àsálà náà ti ń fi ara sinko ní ilẹ̀ Chad. Gẹ́gẹ́ bí gómìnà tó wà lẹ́kùn náà ṣe wí, gbogbo wọn wà lágọ̀ọ́ àwọn aṣàtìpó tó wà láwọn ilé ẹ̀kọ́ kan tíjọba ilẹ̀ Chad yà sọ́tọ̀. Ìjọba orílẹ̀-èdè Ivory Coast ti jápa àrùn tuntun kan tí a mọ̀ sí avian influenza. Ẹkùn ìlà oòrùn gúúsù orílẹ̀-èdè Ivory Coast ló ti ń ṣe ọṣẹ́ kíkankíkan. Inú ọgbà kan tí wọ́n ti ń sin adìẹ ní àwọn òṣìṣẹ́ elétò ìlera ti ṣe àwárí àrùn náà ní ìlú Monduku lẹ́kùn Grand Bassam. Ìgbésẹ̀ ti ń lọ láti fi kápá ìtànkálẹ̀ àrùn ọ̀hún tí ìjọba sì ti kéde àdúgbò tí àrùn yìí ti ń ṣọṣẹ́ gẹ́gẹ́ bí àdúgbò tí ò fararọ. Lẹ́yìn ọjọ́ 21 làwọn aláṣẹ yóò sọ òkodoro lórí ìbújáde àrùn yìí. Ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Joe Biden ti sọ ìdí tí àwọn ọmọ ogun ilẹ̀ Amẹ́ríkà fi kúrò ní orílẹ̀ Afghanistan. Ṣé ilẹ̀ Amẹ́ríkà ti ń gba Taliban
ẹkùn Taliban kéde rẹ̀ lọ́jọ́ àìkú ìjẹta wípé òun ti jà àjàborí nítorí pé ààrẹ ilẹ̀ Afghanistan Ashraf Ghani ti sá kúrò lórí oyè tí aṣọ ìjọba rẹ̀ sì ti fàya gbẹrẹgẹdẹ. 20 ọdún ni àwọn ọmọ ogun ilẹ̀ Amẹ́ríkà fi gba àròdàn ká orílẹ̀-èdè Afghanistan. Ìdìtẹ̀gbà ìjọba tó wáyé yìí ló sì fi òpin sí ìfarahàn wọn ní orílẹ̀-èdè Afghanistan. Bákan náà ni ilẹ̀ India ti pinnu láti kó àwọn aṣojú rẹ̀ kúrò ní orí ilẹ̀ Afghanistan. A gbọ́ pé àwọn òṣìṣẹ́ náà yóò padà sílé lẹ́sẹ̀kẹsẹ̀ ni o. Ní báyìí ilẹ̀ Afghanistan ti fi òfin de fífò bíbá ọkọ̀ lò sí pápákọ̀ òfurufú tó wà ń lu Kabul. Ẹ̀ka ètò ààbò tó jẹ́ ti ìjọba orílẹ̀-èdè Afghanistan kò ṣiṣẹ́ mọ́ nítorí pé ààrẹ ilẹ̀ náà Ashraf Ghani ti sá àsálà fún ẹ̀mí rẹ̀ dé ibi tí ẹnìkankan ò mọ̀. Lábala eré ìdárayá, ọjọ́ kan ti kún ọjọ́ tí ìdíje ife ẹ̀yẹ àgbáyé ètò wọn ṣètò fáwọn ọ̀dọ́ tí ọjọ́ orí wọn kéré sí 20 ọdún ìbá bẹ̀rẹ̀ o. Ìlú Nairobi tí í ṣe olú ìlú ilẹ̀ Kenya ní ìdíje náà yóò ti máa wáyé. Ìròyìn fi yé ni wípé àyípadà ráńpẹ́ náà kò ṣẹ̀yìn àjàkálẹ̀ kòkòrò àrùn kòrónà. Òní ló yẹ kí ìdíje ọ̀hún ó bẹ̀rẹ̀ tí ìbá sì wá sópin ní ọjọ́ 22 oṣù yìí. Àmọ́ o, ní báyìí ọ̀la ni ìdíje ọ̀hún yóò gbìnàyà tí yóò sì wá sópin ní ọjọ́ 22 oṣù tí a wà ń bẹ̀ yìí. Àpapọ̀ orílẹ̀-èdè 119 ni yóò kópa ń bẹ̀ nínú èyí tí a ti rí ilẹ̀ Nàìjíríà káàkiri ẹ̀ka eré ilẹ̀ fífò, ìfò fífò àti eré gbagigbagi tí a mọ̀ sí relay. Lẹ́ẹ̀kan sí àwọn àrígbámú tó wà nínú ọjọ́bọ̀ ọ̀sẹ̀ yìí ni ààrẹ Muhammadu Buhari yóò ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ elétò ààbò láti fi ẹnu igi jóná lórí ìgbésẹ̀ mélòó kan. Gbàgede ilé ìjọba tó wà ní Aso Rock ìlú Àbújá nípàdé náà yóò ti wáyé. Ìjà ẹlẹ́yàmẹ̀yà ti jẹ́ kí àwọn kan ó na pápá bora kúrò ní orílẹ̀-èdè Cameroon. Ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Joe Biden sọ ìdí o tí àwọn ọmọ ogun ilẹ̀ Amẹ́ríkà fi kúrò ní orí ilẹ̀ Afghanistan. Lábala eré ìdárayá, àmúwá wípé ọjọ́ kan ti kún ọjọ́ tí ìdíje ife ẹ̀yẹ àgbáyé èyí tí wọ́n ṣètò fáwọn ọ̀dọ́ tí ọjọ́ orí wọn kéré sí 20 ọdún ìbá bẹ̀rẹ̀. Ní báyìí yóò wá sópin ní ọjọ́ 22 oṣù tí a wà yìí tí yóò sì bẹ̀rẹ̀ lọ́la òde yìí. Yétúndé Òkè ni olóòtú ìròyìn. Ṣọlá Ògúnṣọlá ló ti mú wá sí etí ìgbọ́yín. Ẹ pàdé àwọn ọ̀rẹ́ yín lábala ìròyìn etí ẹ̀ mélòó. Táíwò Ibrahim àti Adérónkè Adéṣọlá ti wà ń kálẹ̀. Ẹ máa bá wọn kálọ. ẹ káàbọ̀ sí abala kejì àkójọpọ̀ ìròyìn ilé wa tí ṣe ìròyìn etí ẹ̀ mélòó. Ẹ̀yin náà ti mọ̀ pé lẹ́yìn ìròyìn àgbáyé nínú àkójọpọ̀ ìròyìn etí ẹ̀ mélòó náà ni ọpọ́n ẹ̀hún ló sún kàn. Adérónkè Adéṣọlá lórúkọ tèmi, ẹ mọ́ bá wa ká lọ. Ó dá ìròyìn etí ẹ̀ mélòó náà ló ti ṣe tán tí ó mọ sẹ́ńgẹ̀rẹ̀ sí ti gbọ̀nyìn gẹ́gẹ́ bí ìṣe wa ẹtìmọ̀kì láti ọjọ́ ajé sì di ọjọ́ ẹtì bí etí ẹ̀ mélòó bí òṣèmọ̀dé sí ti gbọ̀nyìn náà nù. A tún kí yín káàbọ̀ gẹ́gẹ́ bí ìṣe wa lọ́sàn-án tòní. Táíwò Ibrahim ló kọ tèmi. Ìròyìn etí ẹ̀ mélòó àkọ́kọ́ tá a fi mọ̀ ṣíde ìròyìn etí ẹ̀ mélòó lọ́sàn-án ti tòní ló wá láti ìpínlẹ̀ Ondo. Arákùnrin ẹni ọdún 29 Ọ̀kẹ́ Adébòmí ní ọwọ́ àjọ ààbò ara ẹni làbòlú
ní ìpínlẹ̀ Ondo tẹ̀ lórí ẹ̀sùn fífi tipátipá bá mọ̀jẹ̀sín lò. Ẹni tí wọ́n fi tán fura sí náà ni wọ́n fi ẹ̀sùn bíbá ọmọ ọdún 4 ọmọbìnrin rẹ̀ ní ilé rẹ̀ bíbá lò pọ̀ ní tipátipá nílé rẹ̀ tó wà ní Adégoróyè ìyẹn nílùú Àkúrẹ́ lẹ́yìn tí ọmọ náà dé láti ilé ẹ̀kọ́. Gẹ́gẹ́ bí agbẹnusọ àjọ yìí nípínlẹ̀ Ondo ṣe jẹ́ kó di mímọ̀, ìyẹn Olúfẹ́mi Ọmọlé ní ọwọ́ àjọ tó ń rí sí ìfiniṣòwò ẹrú tẹ arákùnrin náà kó tó wá di pé wọ́n fà lé àjọ ààbò ara ẹni láàbò lọ́wọ́. Lásìkò tó ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ náà, Adébòmí ní òun kàn fi ẹnu ko ọmọ náà lẹ́nu ni àti pé nǹkan ọmọkùnrin òun kò fi sí ojú ara ọmọ náà. Lẹ́yìn àyẹ̀wò ìlera, àyẹ̀wò fi hàn wípé irọ́ ni arákùnrin náà pa torí pé nǹkan ọmọkùnrin rẹ̀ ó bọ́ sójú ara ọmọdébìnrin yìí. Ẹ̀wẹ̀ ọ̀gá àgbà àjọ ààbò ara ẹni láàbò ìlú nípínlẹ̀ náà Ahmed Abọ́dúnrìn ó bu ẹnu àtẹ́lu ìbálòpọ̀ mọ̀jẹ̀sín, ó wà ní wọ́n fi ojú ọ̀daràn náà ba ilé-ẹjọ́ tí ó sì jó tẹ̀sùn mọ́lẹ̀ níwájú òfin. Ó dá Adérónkẹ́ káàbọ̀ eléyìí tó jẹ́ bíi kẹ́hìndé ìròyìn tí ó kà tóun lèmi ò mọ̀ fi ṣíde láti apá ọ̀dọ̀ tèmi hàn yín níbi tí àwọn tí wọ́n jẹ́ aláṣẹ ilé ẹ̀kọ́ gíga tí wọ́n ti ń kọ́ nípa ìmọ̀lera àti ìmọ̀ ẹ̀rọ. Olùkọ́ kan tó jẹ́ olùkọ́ ilé ẹ̀kọ́ gíga náà torúkọ ti ṣẹ̀ ń jẹ́ Prince Wig Kíkápàbò wọ́n ní kó lọ rọ́kúnlé o fún odidi oṣù 3 nítorí bó ṣe yọ́fà ìfẹ́ lára akẹ́kọ̀ọ́bìnrin kan tó wà ní ìpele àkọ́kọ́ nílé ẹ̀kọ́ gíga náà. Ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ gíga ọ̀hún èyun Franklin Nlerum òun ló ṣojú abẹ́ ọ̀rọ̀ ọ̀hún ní kó fáwọn oníròyìn nílùú Port Harcourt pẹ̀lú àlàyé pé ìgbésẹ̀ lílọ rọ́kúnlé tí wọ́n ní kí olùkọ́ náà kó lọ rọ́kúnlé òun náà ló ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 5 oṣù tá a wà yìí tó sì jẹ́ pé ó ní ìròyìn tó tún tẹ ikọ̀ etí ẹ̀mí lọ́wọ́ òun ló jẹ́ kó di mímọ̀ o wípé ẹnìkan tó jẹ́ obìnrin opó tó jẹ́ ìyá akẹ́kọ̀ọ́ arábìnrin náà èyun Lemon Gabra wọn ni náà ló mọ̀ fẹ̀sùn kan àlòpọ̀ kò tọ́ èyun nínú ọ́fíìsì rẹ̀ tí ń bẹ ní inú ọgbà ilé ẹ̀kọ́ gíga náà tó sì jẹ́ pé lẹ́yìn ìgbà náà ló mọ̀ tún dúnmọ̀ mọ̀rúrò pé bí akẹ́kọ̀ọ́bìnrin náà bá lè sọ ọ̀rọ̀ òun fún ẹnìkankan ó ní òun rí dájú pé òun ò ní jẹ́ kí ó parí ètò ẹ̀kọ́ rẹ̀ èyí nínú ọgbà ilé ẹ̀kọ́ gíga náà. Nlerum wá ṣàlàyé pé ìwádìí tí àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ gíga náà tí wọ́n gùn lé kó ṣàfihàn pé lóòótọ́ kò tọ́ nítorí pé àwọn tí wọ́n jẹ́ aláṣẹ náà ni wọ́n ti béèrè fún àyẹ̀wò eléyìí tó jẹ́ pé yóò fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ láti ọwọ́ akẹ́kọ̀ọ́bìnrin náà ṣùgbọ́n tó jẹ́ pé kò rí àyẹ̀wò kankan fi sílẹ̀ o. Ó tún wá jẹ́ kó di mímọ̀ ó ní ẹni tó jẹ́ olùkọ́ yìí òun náà ni ó jẹ́ pé yóò lọ rọ́kúnlé fún oṣù 3 ó ní kódà gan àwọn mọ̀ tó ti yọ gẹ́gẹ́ bí adarí ẹ̀ka tí wọ́n ti ń kọ́ nípa ìmọ̀ ṣègùn èèyàn nípa títí èyí nínú ilé ẹ̀kọ́ gíga náà ó ní iṣẹ́ tún wá rí owó oṣù rẹ̀ tó yóò yẹ kó máa gbà lóṣooṣù ó ní àbàbọ̀ náà ni ó máa jẹ́ o títí fún oṣù 3 tí yóò fi lọ rọ́kúnlé náà gẹ́gẹ́ bí ìtàn ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Ó dá olùkọ́ ilé ẹ̀kọ́ girama ti ìjọba àpapọ̀ tó wà ní Kwali ní agbègbè Kuje lólùlulẹ̀ wa Àbújá ni ó ti na akẹ́kọ̀ọ́ rẹ̀ kan Yàyà Aliyu tí ẹ̀mí fi bọ́ lẹ́nu rẹ̀ o. Olùkọ́ náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Gibson ni ó na akẹ́kọ̀ọ́ onípele kejì ní ilé ẹ̀kọ́ girama kékeré yẹn GSS2 ọmọ ọdún 13 torí wípé ó kọ̀ láti ṣe iṣẹ́ àmúrelé rẹ̀. Gẹ́gẹ́ bí ẹnìkan tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ gẹ́gẹ́ bó ṣe wí ó ní ìdí tí Aliyu kò fi ṣe iṣẹ́ àmúrelé náà ni wípé ara rẹ̀ kò yá. Kódà lọ́jọ́ náà ó lọ sí ilé ìwòsàn ilé ẹ̀kọ́ yìí láti lọ gba ìtọ́jú ṣùgbọ́n tí wọ́n fún ní ìtọ́jú torí pé kò tíì jẹun. Èyí ló wá mú un padà sí inú kíláàsì láti lọ wá nǹkan jẹ o lásìkò tó dé yàrá ìkẹ́kọ̀ọ́ lórí pé olùkọ́ ti ń gba iṣẹ́ àmúrelé àwọn yòókù. Bí olùkọ́ ṣe béèrè iṣẹ́ àmúrelé ti Aliyu ó ní òun ò tí ì ṣe é níṣe ni olùkọ́ níbẹ̀ náà ló ti kó ní igi òkú tó wá ti pàṣẹ bẹ́ẹ̀ jẹ́ Ọlọ́run nípè. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá lólùlulẹ̀ wa Àbújá Mariam Yusuf fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ tó sì jẹ́ kó di mímọ̀ wípé ìwádìí ó ti bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Èṣù òkúkú ní gbọmọ náà lọ́wọ́ ẹni. ń bá mi Adérónkẹ́ ìtí ẹ̀ mélòó onímọ̀ ẹ̀rọ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Kazeem Lawani ó ló ti fẹ̀sùn kan àwọn tí wọ́n jẹ́ aláṣẹ ilé ẹ̀kọ́ gíga fásitì Bowen tó wà nílùú Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun pé ńṣe ni wọ́n máa ń parọ́ fóun o lórí ìṣẹ̀lẹ̀ tó rọ̀ mọ́ ikú ọmọ rẹ̀ obìnrin tó jẹ́ ẹni ọdún 19 tí orúkọ rẹ̀ ń jẹ́ Precious tó jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ ṣe ìdánwò wọlé ẹ̀kọ́ gíga náà. Nígbà tí Lawani tún sọ̀rọ̀ ó jẹ́ kó di mímọ̀ o ó ní kò tíì tó oṣù kan tí ilé ẹ̀kọ́ gíga náà wọlé tí òjíṣẹ́ Ọlọ́run kan láti ilé ẹ̀kọ́ gíga ọ̀hún fi léwájú ikọ̀ kan láti wá túfọ̀ ikú Precious tó jẹ́ ọmọ òun fóun èèyàn ní ìlú Port Harcourt sí iléègbé òun wà pẹ̀lú àlàyé pé
lẹ́yìn àsìkò díẹ̀ tó jẹ́ pé gìrìkì ọmọ náà nípasẹ̀ àìsàn kan léyìí tó ṣokùnfà bí kò ṣe jẹ́ pé òun ló léwájú àdúrà lọ́jọ́ náà gẹ́gẹ́ bí ìṣe rẹ̀ ọ̀nà náà ló mọ̀ jẹ́ kó di mímọ̀ pé ẹlẹ́mìí padà gbà á lẹ́yìn àìsàn ráńpẹ́ náà tó padà fa gìrì ó wá jẹ́ kó di mímọ̀ ó ní àwọn ẹni ọ̀hún ni wọ́n tún ṣe lálàyé fáwọn pé àwọn ò rí dájú pé àwọn ṣe gbogbo ìnáwó túrọ̀ mọ́ ètò ìsìnkú ọmọ náà ó ní bẹ́ẹ̀ lóòótọ́ ni àwọn mọ̀lẹ́bí ni wọ́n ti gba sí wọn lẹ́nu láti lọ ṣe ètò ìsìnkú ọmọ ọ̀hún gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ ó ní ṣùgbọ́n àwọn béèrè fún àyẹ̀wò ikú tó pa ọmọ náà ó ní nígbà tí àwọn rí àyẹ̀wò ikú tó pa ọmọ ọ̀hún tóun náà tún wá lọ sí ilé ẹ̀kọ́ gíga náà láti lọ béèrè lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ pé ǹjẹ́ ẹ mọ nǹkan tó ní ṣe pẹ̀lú ikú ọmọ òun ó ní gbogbo ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ mọ̀ padà bábòmí yẹ ò tó sì jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tí àwọn tí wọ́n jẹ́ aláṣẹ tí wọ́n wá kí òun nílé tí wọ́n fi tó òun létí ló mọ̀ ìyàtọ̀ gédéǹgbé sí eléyìí tí òun gbọ́ àti eléyìí tí òun fojú rí èyí nínú ọgbà ilé ẹ̀kọ́ náà léyìí tó padà ṣokùnfà ikú ọmọ òun. Àwọn ọmọdé méjì kan tí wọ́n fi ẹ̀sùn ṣíṣekú pa ọmọ ọdún 11 kan ní Kasau lórílẹ̀‐èdè Ghana láti ṣe ètùtù ọlà ni wọ́n tún ti ṣe àpàtẹnujẹ́wọ̀ wípé àwọn ṣe ẹ̀ṣẹ̀ míì báyìí gẹ́gẹ́ bí ìròyìn ṣe fìdí ẹ̀ múlẹ̀ ọ̀kan lára àwọn méjèèjì ló jẹ́wọ́ pé àwọn ti kọ́kọ́ pa aláboyún kan ò bó tiẹ̀ jẹ́ wípé kò sọ ọjọ́ tí wọ́n ṣekú pa aláboyún náà ó ní òun àti Nicholas ẹnìkejì òun làwọn ti kọ́kọ́ pa aláboyún bí Nicholas bá sì kọ̀ tí ò fẹ́ sọ òótọ́ ọ̀rọ̀ òun ṣe tán láti jẹ́wọ́ ní tòun ṣùgbọ́n Nicholas yarí kanlẹ̀ wípé òun ò lọ́wọ́ nínú àwọn ìṣẹ̀lẹ̀ náà nílé ẹjọ́ Kaneshi lórílẹ̀‐èdè Ghana níwájú onídàájọ́ Rosemond Daudua Ayiri ni wọ́n ti ṣe àpàtẹnujẹ́wọ́ yìí ọ̀kan nínú wọn ni ó jẹ́ kó di mímọ̀ wípé òkú ọmọ ọdún 11 tí àwọn pa tí orúkọ rẹ̀ ń jẹ́ Ismail Mason ni ó ti ń yọ sí òun tó sì ń sọ fún òun pé kóun tètè lọ jẹ́wọ́ ẹ̀mí Ismail tọwọ́ Felix Nyako àti Nicholas Kikibo torí pé wọ́n fẹ́ ṣe ètùtù ọlà nílùú Kasau lórílẹ̀‐èdè Ghana ọmọ ọdún 16 àti 18 òun náà mọ̀ ní àwọn ọmọ méjèèjì tí wọ́n ṣekú pa ọmọ ọdún 11 náà kó tó wá di pé wọ́n ṣe àpàtẹnujẹ́wọ́ wípé àwọn ti kọ́kọ́ pa aláboyún kan kó tó di wípé àwọn pa ọmọ ọdún 11 náà ní Kasau lórílẹ̀‐èdè Ghana níṣẹ̀lẹ̀ ọ̀hún ló mọ̀ tí wáyé kọ́lọ̀ wọn bá kó ṣàánú ènìyàn. ǹbẹ́ mi kọ́lọ̀ ń kó dákun kó làánú wa ó dá ọkùnrin kan tó jẹ́ olùbánitajà tí ń ṣe ẹni ọdún òun náà ni wọ́n mọ̀ ti fojú ẹ̀ bá ilé-ẹjọ́ gíga ìbílẹ̀ tó wà lágbègbè Karu ní ìlú Àbújá nítorí bó ṣe jí 100,107 náírà tó jẹ́ títí ọ̀gá rẹ̀ tó sì jẹ́ pé wọ́n ní owó àwọn náà ni ó mọ̀ tún lò láti fi ta tẹ́tẹ́ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó jẹ́ títí ọ̀gá rẹ̀ yìí bákan náà ẹni tó fojú arákùnrin náà bá ilé-ẹjọ́ èyún Adéyanjú ó jẹ́ kó dímọ̀ fún ilé-ẹjọ́ ó ní Smith òun náà ni ó lo ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ Janet Matthew tó jẹ́ ọ̀gá rẹ̀ nílé ìtajà tí wọ́n ti ń ta oúnjẹ ìhùn ní ọjọ́ 17 oṣù keje ọdún táwa yìí tó sì jẹ́ pé ó ní ó yọ owó tó tó 100,107 náírà nínú àpò àsùnwọ̀n arábìnrin náà láti fi ta tẹ́tẹ́ lórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ rẹ̀ nígbà tí ẹni tó wá jẹ́ adájọ́ ilé-ẹjọ́ náà èyún onídàájọ́ Inuwa Maiwada tó ń sọ̀rọ̀ ó jẹ́ kó di mímọ̀ ó ní ọkùnrin náà òun náà ló jẹ́ pé ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ò gba onídùúró rẹ̀ pẹ̀lú 1,100 náírà ó ní lẹ́yìn èyí ó gbọ́dọ̀ wá ẹnìkan tí yóò tún jẹ́ onídùúró fún un ó ní ẹni tó bá wá fẹ́ wá yìí ẹni ọ̀hún gbọ́dọ̀ lè fi ìwé ìdánimọ̀ rẹ̀ sílẹ̀ ó ní lẹ́yìn èyí ẹni ọ̀hún ó gbọ́dọ̀ ní gbogbo ẹ̀rí owó tó ti jẹ́ pé ó san fún àwọn nǹkan kò ṣeé mọ́ lò nínú ilé ó ní lẹ́yìn ìgbà táwọn bá tún wá ṣe bẹ́ẹ̀ tán àwọn rí dájú pé àwọn gba àdírẹ́sì ilégbèé ẹni ọ̀hún léyìí tó jẹ́ pé ilé ẹjọ́ gbọ́dọ̀ fòǹtẹ̀lù lẹ́yìn ìgbà tó fi gbogbo àwọn nǹkan tó jẹ́ pé yóò gbà lọ́wọ́ ẹni ọ̀hún tó ń ti ẹni tí wọ́n fẹ̀sùn kàn náà sílẹ̀ tán òun ló wá sún ìgbẹ́jọ́ náà di ọjọ́ 21 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí. ó dá ìròyìn etí ẹ̀ mélòó eléyìí ló wá láti ìpínlẹ̀ Ọ̀ṣun arábìnrin kan ni ọkàn gbá nílùú Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun àdúgbò àrúrà ní ojú ọ̀nà olóbìrípo làmẹ́kò nílùú Òṣogbo ni ọkọ̀ náà ti kọlu arábìnrin yìí agbẹnusọ àjọ ẹ̀ṣọ́ ojú pópó nípínlẹ̀ Ọ̀ṣun Agnes Ògúngbèmí ní ìjàmbá ọkọ̀ náà ṣẹlẹ̀ nítorí eré àsápajúdé tí awakọ̀ náà ni ó ti sá lọ lẹ́yìn tó kọlu ìyá náà àwọn sì ti wọ́ ọkọ rẹ̀ lọ sí àgọ́ ọlọ́pàá tí obìnrin náà ti lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú.
kí Ọlọ́run kó dákun kó láàánú ìròyìn èèyàn ó bomi tútù sí ni lọ́kàn. Ó dá Adérónkẹ́ etí ẹ̀ mélòó? Ògbóǹtarìgì adẹ́rìn-pòṣónú kan tó tún jẹ́ gbajúgbajà òṣèré èèyàn Jacinta Okanze táwọn èèyàn mọ̀ sí Erez Jacinta òun ló ti pe àwọn obìnrin lójú òpó Instagram rẹ̀ pé ẹ̀yin obìnrin etí yín mélòó, pẹ̀lú ìmọ̀ràn pé kí wọ́n ṣọ́ra láti fẹ́ ọkùnrin tó bá jẹ́ pé a máa wẹ̀ lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́. Jacinta jẹ́ kó dìímọ̀ oníṣẹ́ rí gbogbo àwọn ọkùnrin tó bá jẹ́ pé ẹ̀ẹ̀mẹ́ta lójúmọ́ náà máa ń wẹ̀, onírúurú wọn kì í ṣe ojúlówó dùn láti máa wẹ̀ débi tí wọ́n wà máa wẹ̀ lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́. Ìròyìn ọ̀hún wá ń béèrè pé ǹjẹ́ ìbáṣepọ̀ kankan tiẹ̀ wà láàrin mímọ́ wẹ̀ ní gbogbo ìgbà àti mímọ́ ọkùnrin tó pèrègédé láti jẹ́ ajé orí ẹni bí ìròyìn ọ̀hún bó ṣe lọ́nu. ìròyìn Ó apanilẹ́rìn-ín. mú ẹ̀ní dání. Ó dá Rónkẹ́, òjíṣẹ́ bó bá sì rẹ́ni tí ń wẹ̀ lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́ ṣọ́ra fún un. òjíṣẹ́ Ọlọ́run kan ló ti rọ àwọn ọkùnrin tí wọ́n máa ń ṣe àròyé pé ìyàwó wọn ò mọ̀nà dá tàbí kí wọ́n sọ ìbínú wọn dowó láti lè pa ẹni tí yóò máa ṣe oúnjẹ ìyẹn fún wọn. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní kò pọn dandan fún ìyàwó láti máa dáná fún ọkọ rẹ̀ tí ò bá wá wọ̀ tí ìyàwó rẹ̀ ò bá mọ̀nà dá, gbàyàn tí ò kọ́ ọbọ̀ ti ṣe ń dáná tí ó fi mọ̀nà òun dá ẹ̀dẹ́ tí Ọlọ́run tó ò bá wá ní owó tó fi gba èèyàn tí ó kọ́ ìyàwó rẹ̀ bí wọ́n ti ṣe ń dáná, ìwọ náà lè kọ́ fúnra rẹ̀ ò dípò kí o wá máa bu ẹnu àtẹ́lù torí pé kò sí ẹni tó pé. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní fi àròyé lẹ̀, má kanra mọ́ ìyàwó rẹ̀ nítorí pé kò mọ̀nà dá, kanra mọ́ ìṣẹ́ kò sì ṣẹ́gun ìṣẹ́. Tíyàwó rẹ̀ ò bá mọ̀nà dá, ẹ̀ ń wá owó kò gbẹ̀n tí ò kọ́ bí wọ́n ti ṣe ń ṣe, tó ò bá wá ní bóyá kò ṣe kíni o, kò rọra fílẹ̀ bó ti ṣe wà mọ́ torí pé ìyàwó rẹ̀ ò mọ̀nà dá kó wá mọ́ fúngun mọ́. Gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bó ṣe jẹ́. Oríkè bó ṣe ń kà mo sì ń rẹ́rìn. Ó dá ìròyìn lè tó kù lọ́wọ́ tèmi ní mọ̀ wá láti inú ládùúgbò etí ẹ̀ mélòó fún tòní. Ládùúgbò etí ẹ̀ mélòó fún tòní ló sọ pé ìdùnnú jẹ́ ohun tó máa ń wá láti ọkàn ẹni. Nítorí èyí náà ni ládùúgbò fi ní jẹ́ ẹni tí yóò máa dunnú ní gbogbo ìgbà. Kódà bẹ́ni ọ̀hún bó bá ní àdójúkọ kan tàbí ipò gbogbo téèyàn bá tiẹ̀ wà, ládùúgbò ní gbìyànjú láti máa ríra rẹ̀ gẹ́gẹ́ bí onídùnnú ní gbogbo ìgbà níbi gbogbo tó bá wà bí ládùúgbò tòní bó ṣe rí nù. Ní báyìí ẹ̀yin ará lé ẹ ti láǹfààní láti bá wa dá sí àwọn ìròyìn etí ẹ̀ mélòó tá a ti mú wá sí ti gbọ̀ yín lọ́sàn-án tòní 08080101067 tàbí 09081111067. Òun náà ni àwọn ojú òpó méjèèjì tí ẹ láǹfààní láti pèsè láti fi dá sí ìròyìn etí ẹ̀ mélòó tá a ti mú wá sí ti gbọ̀ yín. 09081111067 tàbí 08080101067. Hello, ẹ káàsán o. Ẹ káàsán máa o. Ẹ káàsán máa. Orúkọ yín àti ìkẹ́ tí ń pè. Ẹnì kírò ní mọ̀ darapọ̀ mọ́ yín o. Àmín Ọlọ́run. Àǹtí Rónkẹ́ àǹtí ọmọ méjì etí wa mélòó. Méjì ni o. Kí la fi ń ṣe? Ọ̀rọ̀ la fi ń gbọ́ òtò ọ̀rọ̀ lọ́mọ létí jẹ. Mọ́ mi bọ̀bọ̀ láti kó mọ́ pẹ̀lú olódó Ìbàdàn. Ẹ bá wa dá sí. Èyí tẹ́mi fẹ́ dá sí ni nípa ọkùnrin. Tí ń bá ọmọ ọdún mẹ́rin síbi ẹ tí bá ń láti jọ ṣe pọ̀. Ìgbádùn wo ní bẹ lára ọmọ ọdún mẹ́rin? Èyí ọtí mọ̀ kó sábà yẹ ọmọ yẹn jẹ́ nìyẹn. Ìdájọ́ tó yẹ látọ̀dọ̀ ìjọba kí wọ́n ṣe náà. Tí wọ́n bá ń gbégbèsè gidi lórí wọn, gbogbo àwọn tó kù ó mọ̀ fi ṣàríkọ́gbọ́n. Ẹ ṣe ẹ̀kúṣẹ́. Ẹ ṣe àmín Ọlọ́run. Hello. Ore 08080101067 tàbí 09081111067 làwọn ojú òpó tẹ láǹfààní láti pèsè ibò ojú òpó kejì o. Hello, ẹ káàsán o. Ẹ mà káàsán Adérónkẹ́ mo kí ọ o, Táíwò mo kí ọ o. Ẹ ra bàbá. Ẹ kú ètò etí yín mélòó? Méjì ni o. Kí lẹ fi ń gbọ́? Ọ̀rọ̀ la fi ń gbọ́ òtún ìpọ̀rọ̀ lọ́mọ létí jẹ. Pẹ̀lú ògùn Ọlọ́run tí etí yín ò ní gbọ́ ibi o. Ẹ wo olùkọ́. Orúkọ yín àti ìṣẹ̀sí ń pè wá. Adéoyè Olúṣẹ́gun ló ń pè láti Ayégún Ọ̀lẹ́yọ̀. Olùkọ́ tí wọ́n ló na mọ́. Tọmọ sì kú ń gbọ́ ọmọ yẹn tí ń sọ pé màmá ẹ dákun màmí sísì ara mi ò yá. Kódà mo lọ gbọ́ oògùn ní ìjẹun látàárọ̀. Ṣùgbọ́n ìròyìn tá a gbọ́ ni pé wọ́n ní ọ̀nà pé ó ní kó tún lọ gbé nǹkan kan dání ibẹ̀ lọmọ yẹn ti ṣubú. Ẹ dákun gbogbo àwọn olùkọ́ tàbáwò òbí ẹ jẹ́ á máa ṣe sùúrù. Èṣù onígbọmọ nàmọ́ wa lọ́wọ́ o. Ẹ wo rú olùkọ́ yẹn ní ìsìn ipò wo ló náà gan fẹ́ wà ní ìsìn. Àwọn òbí ọmọ yẹn irú ipò wo ló fẹ́ kán wà báyìí. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ á máa ṣe sùúrù o. Tọ́mọ bá ti ní ara àwọn ọ̀yá
torí pé kò ṣe iṣẹ́ àmúrelé yìí ò ní pé ká máa nàánà tàbí pé ká máa fi discipline tí ò ṣe ká máa fi fún ẹ dákun ẹja fèyí ṣe ká fi kọ́gbọ́n o gbogbo àwa tí a máa ń nàmọ́ o. ẹ ṣeun ẹja gbà pé ní. ẹ ló ẹ káàsán o. 09081111067 tàbí 080801067 ẹ má gbàgbé pé ẹ lè wò wá ní ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook Pensioners FM tẹ́ bá ti tẹ̀ sí orí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook Pensioners FM kìtìkìtì báyìí lẹ́ẹ̀mọ̀ wò wá ìyẹn ní ilé agbára 09081111067 hello. Hello ẹ káàsán o. ẹ káàsán. ẹ káàsán. ẹ rà sá. corporate Adékọ́lá láti sọmi Ìbàdàn. Ọlọ́wọ́ síjú àlúwà pẹ̀lú àwọn tí wọ́n rí pùkà bí èèyàn fẹ́ lè máa wọlẹ̀ pé ó rèpù àìsìmọ́ gbégbèsè àwọn ìjọba lórí kínní ó léwu díẹ̀ fún sọ̀sáìtì wa ìyẹn dúró bá wọn. ẹlẹ́ẹ̀kejì ó ní àwọn olùkọ́ kan máa ní sùúrù ìṣòro ní gbọ́mọ nà lọ́wọ́ wa. ṣé rí mo bẹ́ẹ̀ nìkan pàdé ní ìgbà tí a wà ní àtìmọ́lé church àmọ́lé bọ́ ìyẹn ó ní màálímù skul òun jẹ́ kí ló dé ó ní ọmọ kan ní òun náà wọ́n jẹ́rìí fẹ́ fi sọ bí ìgbà tí wọ́n sọ ẹ̀sìn mọ́lẹ̀ ni so wọ́n wá gbé wá sí kóòtù táìmù yẹn tí wọ́n wá ti gbogbo àwọn ẹ̀mọ́ níyà irú rẹ̀ ó ní òun fi rúlà na ọmọ ọlọ́mọ yẹn nígbà tó wá délé tó gbóná wá ní tíṣà lọ na òun àtàwọn tí táwọn lọ bẹ̀ wọ́n gbé lọ sọ sísú ọgbàrún jọ́ kejì báyìí ó gifọ̀ so wọ́n wá ń tẹ́tì pé wọ́n dájọ́ kú fún ni ṣùgbọ́n bí etí lọ́ọ̀yà ń bá ṣe ni pé kí wọ́n fi sọ sẹ́wọ̀n àgbèrè èwo lè wọ́n nu gbogbo ẹ̀ èso nígbọ́mọ náà lọ́wọ́ wa kéèyàn ní sùúrù ọlọ́run jẹ́ ó bàjẹ́ ẹ máa ṣe lọ́nà dé. etí ẹ mélòó. méjì ni o. kí ló fi ń gbọ́. ọ̀rọ̀ la fi ń gbọ́ òtún ọ̀rọ̀ lọ́mọ létí jẹ́. abilékọ Táíwò Ibrahim òkú atótónu látàtàrọ abilékọ Adérónkè ìná òkú atótónu etí ní ẹni fi gbọgbọkúgbọ títà yẹn lè fẹ́ mú o tó nọmọ lẹ́gbàá o ọgbọ́n ti kó ti di wọ́n ti fẹ́ gbadé nǹkan mìíràn lọ́wọ́ ayé ò ní mú a o. orúkọ yẹn ti láyé ọ̀gbẹ́ni Ọládélé Àkàngbé látàdúgbò Àgógò ayé ò ní mú a o ìyẹn ti kó òlòjú lásán wọ́n ti sọ ẹgbàá di nǹkan mìíràn lọ́wọ́ o gbogbo fẹ́ bá ń ṣe láyé ẹ̀jẹ̀ á máa fàdúrà kì í rí o ayé ò ní orogún adé ní ìlú fún ajé o ayé ò ní mẹ́nu kọ̀ọ̀kan wa o ẹ kú ètò. ẹ ṣeun kan bàbá ẹ ló ẹ káàsán. ẹ káàsán sọ. ẹ kú ètò. orúkọ mi ni àṣà Abdulrahman Abánisí láti arówó jẹka. ẹ ra bàbá. ohun tí èmi fẹ́ dá síbẹ̀ ni ọ̀rọ̀ ti àwọn olùkọ́ wa náà ni. kájọ torí tọlọ́run kán máa bá wa ṣe sùúrù fún àwọn ọmọ àwa tá a bí ọmọ náà lé wa gan èèyàn bá wọn sọ̀rọ̀ gan ó ní bí wọ́n ṣe ń fi síyàn ká tó wá sọ tó olùkọ́. kájọ torí tọlọ́run kán bá wa fi sùúrù ṣe díẹ̀díẹ̀ àwọn ìdílé sílẹ̀ ní ìṣẹ̀lẹ̀ sí náà ọlọ́run jẹ́ ká rí rú ẹ̀ mọ́. àmín Ọlọ́run. ẹ máa bí kò bọ̀ àpapọ̀ àmọ́ ní abánisẹ́ láti ẹ ṣeun gan bàbá 08080101067 tàbí 09081111067 òun náà ni àwọn ojú òpó tẹ láǹfààní láti pè sí láti fi dá sí ìròyìn etí ẹ̀ mélòó fún tọ̀sán tòní ẹ mọ́ sì gbàgbé òpó ẹ lè darapọ̀ mọ́ wa ìyẹn ní ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook wa Pensioners FM ní tí ẹ bá ti tẹ̀ síbẹ̀ kìtìkìtì báyìí lẹ́ẹ̀mọ wò wá látàpá abẹ́hùn 08080101067 tàbí 09081111067. Hello. Hello, ẹ káàsán. Hello, ẹ káàsán. Ẹ káàsán o. Ẹ káàsán. Ẹ tún ṣe. Ọlọ́run ló ṣiṣẹ́. Ẹ káàsán. Ògúnìdé ni látọ̀jọ́.
ṣé ẹ rí nǹkan tí èmi mọ̀ ní wípé àwọn òṣìṣẹ́ tí ò léwu gbogbo iṣẹ́ ló léwu ṣùgbọ́n ṣé ẹ rí teaching line Ọlọ́run máa ṣàánú wa ni. Ọmọ tí èèyàn bá wí tí ò bá gbọ́ tí èèyàn má bọ èmi prefer kí n má bọ ọmọ wí ojú kó wá dáràn sí èèyàn lọ́rùn tí èèyàn má bá ẹ̀kọ́ wọn níwèé wọn ẹ jẹ́ kó bí wọn mọ́nítọ̀ wọn fúnra wọn nínú ilé Jésù á ràn wá lọ́wọ́ gbogbo ìdí nǹkan ló lè dàdúrà àdúrà wa gba ẹkú iṣẹ́. ó dà ṣe o hello ẹ káàsán. hello ẹ bá wa súnkò lẹ́gbẹ̀ẹ́ rédíò yín 09081111067 tẹ́ ẹ bá ti pè wọlé ẹ dákun ẹ máa bá wa kúrò ní ẹ̀gbẹ́ rédíò yín 08080101067 ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ pè sí láti fi dá sí ìròyìn etí ẹ̀ mélòó tó ń lọ lọ́wọ́ ní ìkànnì pensioners 106.7 FM àgbáríkò onírèké Ìbàdàn ẹ̀sìn mọ́gbà ìpẹ́lẹ̀ darapọ̀ mọ́ wa ní ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook pensioners FM lápá àbẹ̀lẹ̀ tí mo wà live and direct 08080101067 tàbí 09081111067 làwọn ojú òpó tẹ láǹfààní láti pè sí 08080101067 tàbí 09081111067 bákan náà lẹ́tọ́ láǹfààní láti bá dá sí ìròyìn etí ẹ̀ mélòó èèyàn láti ìkànnì pensioners ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa pensioners FM gbogbo nǹkan tẹ́yìn bá nílé èròǹgbà lórí ìròyìn tó àti wọ́n sì ti gbọ́yìn ẹ̀yẹn fi àtẹ̀jíṣẹ́ fi ṣọwọ́ sí wa lápá abẹ́hùn àbàyìn kàlédè hello ẹ káàsán o. hello. ẹ kú sẹ́lẹ̀ kan sí. ẹ ra bàbá. hello. hello àwọn olùlápá abẹ́hùn. bóyá tẹ́ ẹ bá lè pè wá padà ojú òkú ìtọ́ 0908111067 tàbí 0808011067 aláǹfààní láti gbà bí ìpè mẹ́ta àbí mẹ́rin sí ká tó máa tàtàkùsẹ̀ lọ́sàn-án ti tòní lórí ìròyìn etí ẹ̀ mélòó. hello ẹ káàsán o. hello. bọ́lá ẹ̀. a ti ń gbọ́ yín bàbá. comrade adékọ́lá lẹ́ẹ̀kan sí. ṣe rí ìgbéyàwó inú instrument tàbí ingredient ìgbéyàwó ó ní kí obìnrin kọ́ mọ oúnjẹ ṣe a máa jẹ́ kí ìgbéyàwó àtọkọ kan wà torí pé mo sẹ́lẹ̀ hòtẹ́ẹ̀lì pẹ́ńgbà kan lẹ́kọ̀ọ́ nítorí tí kò wá jẹ́ ìfẹ́ gọ́ọ̀mẹ̀ntì now fẹ́ rí ẹlòmíì ọmọ wà lóye bọ̀ ọmọ wà lóye wọ́n ń gba kínní fún ọmọ kò jẹ́ ká mọ ọmọ kan wọn àkọ́ ọmọ wọn bí ó ṣe tó àti bó ṣe yẹ wọ́n ṣe ìgbéyàwó tó láàrin kọjá kódà wọ́n gba mọ́tò méjì ń bẹ̀ jẹ́ pé ìgbéyàwó yẹn ò láti oṣù kan nítorí pé ọkọ yarí tó wá láti rèébò pé ìyàwó òun ọmọ oúnjẹ ṣe òun náà ní ìgbéyàwó ẹ̀ túká sí mọ́tò méjì wà nù ẹ̀bùn tí wọ́n fún wọn kẹrì bá mọ̀rú àwọn èèyàn tí mò ń sọ̀rọ̀ rẹ̀ tí n bá ń dákọ̀ àwọn èèyàn tẹ́lẹ̀ mọ́ ní ọlọ́run yarí dààmú kó kálukú ọkọ ọmọ rẹ̀. ó dà ẹ ṣeun bàbá 08080101067 tàbí 09081111067 ó náà ní àwọn ojú òpó tẹ láǹfààní láti pè sí ìmọ̀ràn ní bàbá fún wa pétọ kán mọ́ tẹ̀sẹ̀ mọ́ dúró de pé wọ́n ń wá ẹni tí wọ́n fowó gba ẹni tí wọ́n kọ́ yàn bọ́n ṣe dáná ní kálukú kọ́ ọmọ rẹ̀ nǹkan ṣùgbọ́n torí náà tiẹ̀ náà ti ń dún lẹ́ẹ̀kan bó ṣe ń kàròyìn ló rò pé ó ti tán bàmí ìbámu náà dá àti ibi táyì sí. 09081111067 tàbí 08080101067. ó dájú pé ká máa dúpẹ́ lọ́wọ́ gbọ́n àṣọ bá dá sí ìròyìn tí ẹ̀ mélòó fún tọ̀sán tòní. mọ́mí bọ̀bọ̀ láti Kúmápá yìí àdúpẹ́ lọ́wọ́ yín Adéoyè Olúṣẹ́gun láti Ayégún Ọ̀lẹ́yọ̀ kọ́mọ̀rẹ́ Adékọ́lá láti Sọ́mi Ọ̀gbẹ́ni Ọládélé Àkùngbé láti àdúgbò Agúgù Afa Abdulrahman Abániṣe láti Arówójẹka
Mrs Ògúnrìndé láti ọjọ́ gbogbo pátápátá báyìí náà ni àkí iná kò ní tan owó yẹn ọpọlọ yín kò sì ní jọba. Michael Adéyẹmọ lólótú ìròyìn yìí títí ọ̀la tẹ́mọ̀ pàdé àwọn akẹgbẹ́ wa míì àti aago 7 kọjá ìṣẹ́jú díẹ̀ tá láǹfààní láti mọ̀ pàdé lórí àrígbámu ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́. Adérónkè Adéṣọlá lórúkọ tèmi, ire o. Ó dẹ̀ ṣeun ẹkú etí gbọ́ látòrọ̀ títí ọ̀la tẹ́mọ̀ láǹfààní láti mọ̀ darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ wa fún àkọ́tún ìròyìn etí ẹ̀ mélòó. Táíwò Ibrahim ló kọ tèmi. Ẹ ṣeun tẹ́ ń fẹ́ wa o, àánú Ọlọ́run kò ní fi wá sílẹ̀ o. Kájú rẹ̀ pensioners kájú ẹ̀ báwo kájú ìyá ni ó yá pensioners FM kétékété ló ń dún Melody pensioners FM 106.7 FM kétékété ló ń dún níbi kákó lówó ọjà kájébù gbájẹ́ ìròyìn àsìkò lọ́lọ́kan òjọ̀kan eré ìdárayá pensioners lẹ́ ó ti gbọ́ rédíò àgbàlódé lónírèké ń bàdàn. Pensioners FM 106.7 rédíò òṣìṣẹ́ fẹ̀yìntì tí gbogbo wa ni. Ẹ dúró déédéé, ẹ dúró re, ọba ń bọ̀. HRM Ọbádárí Ọládọ̀ṣù ọba gbogbo wọn tó bá jẹ́ tí ìròyìn eré ìdárayá tí kì í ṣòfegè oníkálukú ló ṣí fìlà tó ń ṣe kábíyèsí forí adé ẹgbà sáwọn ìròyìn eré ìdárayá tó kó tinú tẹ̀yìn apá abílẹ̀ tí máa tó o bá ń bọ́ fún wọn tán máa ṣàwọn ẹ̀ ìròyìn eré ìdárayá ẹgbà sáwọn ni gbogbo ọjọ́ ajé Monday sọ́jọ́ ẹtì Friday lẹ́mọ̀ pàdé Ọbádárí Ọládọ̀ṣù ọba gbogbo wọn ọba sports bẹ̀rẹ̀ láago 6 sáago 7 kù ìṣẹ́jú 15 ìrọ̀lẹ́ lójoojúmọ́ 6 to 6:45 p.m. ẹgbà sáwọn ó kọjá ń tẹ́rù ó kó tinú tẹ̀yìn gbogbo ẹ̀ka eré ìdárayá pátá lọ bá sports ó máa jẹ́ ẹ̀mọ bó ṣe ń lọ nípa ẹ̀ gbogbo ọjọ́ Friday làkàṣe ìpele gbẹnu sí níbi tá Kim wà ló ti máa fún gbogbo ẹ̀yin ẹ̀rí mòjé nígboro ayé ní ti bó ṣe ń lọ. ẹgbà sáwọn níkànnì Pensioners FM 106.7 6 to 6:45 p.m. Monday to Friday. àjọ máa gbà sáwọn ni. Ó ga l'Áfíríkà. Africa's pride. Bringing you the best of Africa. Àṣà. Ìṣe, exclusive interviews, AYD. I love my Africa. Ó ga l'Áfíríkà every Tuesday látago 8 sí 10 níkànnì. Pensioners FM 106.7 Àgbárígò Onírèké Ìbàdàn. Africa's Pride. Ó ga l'Áfíríkà ní gbogbo ọjọ́ Tuesday from 8 p.m. on Pensioners 106.7 FM Àgbárígò Onírèké Ìbàdàn. Loud it. Have you been wondering about the things you need to do as an elderly or as a caregiver to an elderly? Have you been thinking about the way forward as regards to your health and body system? If your answer is yes, look no further as Radio Clinic on Pensioners FM 106.7 is where to be. Join Yetunde Oke. Analysis. Know what is best for you today. Have you been wondering about the things you need to do as an elderly or as a caregiver to an elderly? Have you been thinking about the way forward as regards to your health and body system? If your answer is yes, look no further as Radio Clinic on Pensioners FM 106.7 is where to be. Join Yetunde Oke every Tuesday from 4 p.m. to 5 p.m. for detailed insight and analysis. Know what is best for you today. Pensioners FM. This is Africa's model. Damn. And if I am, you dey laugh, you dey call me baby,
I dey shy. What are we? You say we be guys. Wait, so you get somebody, eh? You be somebody, baby. So you get somebody, eh? So you be somebody, baby. As you don't rain, I don't think you guys fall like it. This time make a conscious lie. I buy umbrella, ella. As you don't rain, I don't think you guys fall again. This time make a conscious lie. I buy umbrella, ella. We dey shop, we dey smile. Fendi, Versace, Christian Dior. Who dey swipe? Wait till they saw. Chena my car, you dey use Texas. I give you car, make you use Tector. But you decide to dey do fake love. Yeah. Maka eat love. Ishe my baka, maka eat love. I give you car, make you use Tector. But you decide to dey do fake love. Wait. So you get somebody, yeah. You be somebody, baby. Yeah. So you get somebody, yeah. You be somebody, baby. You get somebody, I dey for you. When I dey for you, I feel like somebody. So you get somebody. Pensioners FM, this is Africa's. Can I tell you what it is? Every day on cruise, bad days are gone. Now I am bigger, but Ferragamo, yeah, we cruise. Cause she and Gucci, I don't even post. I was on fire, call firefighter. I used to this lifestyle. Every Wednesday, ladies' night. I need no lighter, better smother, I be the fire. What you give me? Bella smother, fight boy, Bella me a fighter. Man, I try and fight and I've been through a lot. Many people hurt me off, but God no good. Call it down your mouth. Man, I try and fight and I've been through a lot. Many people hurt me off, but God no good. Call it down your mouth. Let me chill, look at me reminiscing. Remember mama used to warn me and never listen. Some guys died, some of them did for prison. Thank God for all the fasting and prayer she did. But do me go when I just start to hammer. Daddy for sure let mommy go, mama fell mad. How could it be now? I was waiting for an answer. I'm fed up when we suffer, I suffer. Glimpse of dust to sand. Good things never last, I understand. But dying room in yellow, want to die, I say green. People think saying I swag, but I was losing my mind. Mother man, fuck much you, brother much you. Mother man, much you, me only bought you. Go kira kita, to conjure to my country. Mommy, daddy, to love me, no mama, like to send you. They try to bring me down with raw, mama, to love. I won't talk my mind, oh. For anyone will feel relate, oh. Sometimes it feels like success is a trap. And sometimes it feels like people don't understand. Cause the pressure plenty and the expectations high. Even your day ones were supposed to get your back. Sometimes they won't they fight. And everybody and even people were supposed to show you the way. Now the people they backbite. No be pride, no be ego. Sometimes I gotta change my mind. Sometimes I got forward out of my head. May this pressure no go drive me insane, no. So if you see me outside and I no greet you, no vex, papa, my head is full, oh. I'm about you know the level. Now this hustle like this, yeah.
It's also like this. Ooh, yeah. It's also can be so overwhelming sometimes. No, I don't enjoy my own. I got so many things that the reason no bother me. Money rupala pala ukongolele. Kilo shetani ko sheri. Pensioners FM 106.7 Radio. Pensioners FM 106.7. I'll be standing by, oh, right by, oh, yeah, yeah. I know all your father. Give me a dope, she no big dance. Dance it, dance your sorrow. Dance away your sorrow, baby. Happy, happy, baby. No one can take away this love. We gon' shine forever. We gon' shine forever. Just like my girl. Shake your head. Do I'm for my girl. Do I'm for that girl. Baby, that's all you. Liga, you. They don't have to know. They don't have to know. Give me a do. Give me a do. Give me a do, give me a do, give me a do. Yeah. Can't come and see myself. Can't come and go and die. I don't mean commit suicide. On top another man, every minute. The death that you leave me. Buy a car, just like my girl. Shake your head. Do I'm for my girl. Do I'm for that girl. Baby, pass on you. Liga, you. They don't have to know. They don't have to know. Baby, I do. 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 Yeah. So deep, so dear. So deep, so dear. Too deep, so dear. Too deep, so dear. So deep, so dear. So deep, so dear. Anywhere you find yourself, that's how you rock yourself. Baby, I do. Baby, I do. Baby, I do. Be prime. Dr. Dollar Entertainment. Pensioners FM. This is Africa's model. Kilometers. I don't come kilometers. I don't walk that many kilometers. Learn from the teacher. I don't take for the game, she no pitas. I decide bad mind from a distance. Not this sweet, I be all on my pitas. Odoguni Misha, show you the confirm for your speaker. This time I call traffic for assistance. Show we they blow your mind, Afghanistan. Kilometers. I don't come kilometers. I don't walk that many kilometers. Learn from the teacher. I don't take for the game, she no pitas. I decide bad mind from a distance. Not this sweet, I be a
When you come, make I give you digits. When's the last time somebody did it like this? Too much ice on my bumper clap wrist. That's why everybody hating on me like Chris. Kilometers. I don't come kilometers. I don't walk that many kilometers. People think I be Johnny just come. Like I just got rich, like my money just come. Send them back to where they come from. For talking like the product of a torn con. I no come from, me no care, my brother. One side, sit down for one chair, my brother. Come try, me will make you disappear, my brother. Long time it takes to reach here, my brother. Kilometers. I don't come kilometers. I don't walk that many kilometers. Learn from the teacher. I don't take for the game, she no pitas. I decide bad mind from a distance. Not this sweet, happy, I love my pitas. Àgbárígò la wà. Pensioners FM 106.7. Take all my mind, take all the joy now, take me down, take all the love now, tie me away, burn me alive now, break me down right now. Now you wanna lock me away, I'm winning. You wanna add to my pain, I'm shining. Now you won't come for my face. I believe we're not the same, no. So why you wanna try me? Can't try me. You're out to destroy me. You try to challenge me. You try to distract me. If I want the ganja, yeah, you bring the lights up. You roll me in visa, set me on fire. So I woke up in the night, broke out of my chains, staying lane. You don't know my name, you cross the line, we will never die. This is where you went, ooh child. Why you wanna lock me away? I'm winning, you wanna act to my face. I'm shining, now you wanna come for my face. I did it, we're not the same, no. So why you wanna try me? Can't try me, you're out to destroy me. What have you done? Àgbàlódé rédíò Pensioners FM. Girl, I don't give you all I got, but it's not enough for you. Show you fire me, catapult of love. Now I be say I don't be getting enough of you. Yeah, waiting me down, nothing I can't do for my baby. Anytime when you need me, come to me, my shawty, wallet. Waiting me down, nothing I can't do for my baby. My shawty, you the kid. My baby. Say you there for me, as I there for you. Baby, say you there for me, as I there for you. Oh, no. Yeah, waiting me down, nothing I can't do for my baby. Anytime when you need me, come to me, my shawty, wallet. Waiting me down, nothing I can't do for my baby. My shawty, you the kid. My baby. What you wanna do, girl? Where you wanna go? Cause anywhere you go, girl, I go follow, go. Cause I like the way you back it up, the way you go down low. And that's the reason they be hating on you, baby, you the baddest. Step on the dance floor and show you madness. I'll be a king, you be Maria Ernest. Shut up, but the goddamn, you are the flyest. Baby, say you there for me, as I there for you. Baby, say you there for me, as I there for you. Oh, no. Yo, boy, born dead.
Pensioners FM 106.7. I'm back at you. I'm back at you. Bongo song to come. And if you're dead, bongo song to come. And if you're good, I just should be on your story. I should be on your story. I'll be double now. I love you. Bongo song. You know, I'm a fire. No be beast, bongo song. You know, I need to know where but I anywhere we are doing a fire. That's it, love. Oh, well, up. Like I did love. Oh, we know. To the break of dawn. Baby, love. Forget that you owe money. Call your body them. They could like anybody. Take it to stay, yeah. Don't follow Judy. Party, jolly, jolly, party. With the body. Shot curry. We can hide it. From now till eternity. Bongo song, to go. And bongo song, to go. I just should be a yellow. I should be my belly go. I be double now. Yes, I yellow. We come make work. I collect salary. Come on, give me my domoto. Give my diary before I play lotto. Don't be me, you know. I'm a ghetto soldier. Kaki no bile. Every Friday, Boston brass bar. Not on down to that kind of way. I like to shut you know. Nobody knows tomorrow. That's the way it's roll. Do like for tomorrow. Hey, money speaking. No any idea, waiting. Shut up. Imagine Demi. Ayago, From the rising to the setting of the sun, here is the first labor radio in Africa. Pensioners 106.7 FM. Agbarigo Nireke Ibadan. A station for the elderly, the youths, the teenagers, and in fact, our children. It is a station for all. So come patronize us on Pensioners 106.7 FM. Ibadan. All corporate organizations, ministries, departments, and agencies of government, government parastatals and commissions, artisans, private companies, market men and women, professional civil servants, and other categories of workers. This is your station. Just visit the marketing department of Pensioners 106.7 FM. Agbarigo Nireke Ibadan, and you will be. The time is 3 o'clock. Good afternoon. This is Oyo State News on Pensioners 106.7 FM, Agbarigo Nireke Ibadan. My name is Yetunde Oke. Oyo State Governor Seyi Makinde has kick-started the distribution of 5 million insecticide treated nets to people across the 33 local governments of the state. He also explains that his administration will continue to deliver accessible, affordable, and qualitative health care for all indigents and residents of the state. Governor Makinde, who was represented at the event by the Deputy Chief of Staff, Abdulmajid Mogbojubola, says that the distribution process of the net will increase awareness of communities on their appropriate knowledge, attitude, and skills in preventing malaria caused by mosquito bites. A statement by the Chief Press Secretary to the Governor, Taiwo Adisa, quoted the governor as declaring that the state will equally improve the health of mothers and children by reducing morbidity and mortality across communities. Meanwhile, Oyo State Governor Seyi Makinde is set to commission the Protocol Lodge at the Alakia Airport in Ibadan, the Oyo State capital, today. The commission of the lodge is believed to be part of the current Oyo administration's determination to uplift the standard of Ibadan airports. Recalls that Governor Makinde facilitated the commencement of flights from Ibadan. One of the lawyers of the Yoruba Nation agitator, Sunday Adeyemo, also known as Sunday Igboho, Olusegun Falola, has said his client might not
return back to Nigeria in a long time when he regains freedom from Benin Republic. Falola explained it will be a dangerous decision for Igboho to return when he is free from Benin Republic because his life is under threat in Nigeria. He made this known in an interview with newsmen, giving an update on Igboho's case. Falola assured he is safe in Benin Republic. Chairman of Oyo State Local Government Service Commission, Aderemi Ayodele, has enjoined council workers, especially senior council officials, to shun any practice of indolence and desertion to work during this dispensation of Governor Seyi Makinde's administration. A statement by the Director of Education and Social Services, Adeola Oduola, indicates that Ayodele urged them to consider various capacity building workshops which have been put in place, basically for the enhancement of workers' job efficiency, effectiveness, and productivity. While enjoining the council officials on the imperative of imbibing exemplary leadership qualities and accountability, Aderemi Ayodele further tutored them on the need to build a productivity mindset and become change agents at their respective council areas. The need for youth to reintegrate themselves into agriculture toward enhanced national food security has been emphasized. This was the submission of an expert in animal health and husbandry technology, Elder Dari Ojo, while answering questions on the program. According to him, engaging youth in agriculture will create an avenue for production of foods and disallow them from engaging in crimes and criminality. By the time you engage the youth in agriculture, definitely the result will be enormous. We have enough food to feed the nation. But it's quite unfortunate that today, instead of the youth to be engaged in agriculture, most of them are engaging themselves in yahoo and other business that cannot be productive or cannot help the nation. Elder Dare, who is also chairman Action Democratic Party, ADP, Oyo State, advised government to assist youth in agribusiness by providing all necessary equipment that will encourage them to boost food production in the country. That is why I'm suggesting that the government will go back, resuscitate all our farm settlements, and be able to engage the youth to make sure there's what we call productivity. Dedicated in whatever they do, as they are the future leaders of tomorrow and hallmark hope for their society and nation. The chairman of the Selection Committee for Extended Special Public Works Program in Oyo State, Okpe Salami, will be inaugurating members of the committee in the state today. Members of the committee include 3 top-class monarchs, a former head of service, a former NURTW chairman, representatives of the Christian Association of Nigeria and the Nigerian Supreme Council for Islamic Affairs, among others. The committee is expected to generate 33,000 jobs in Oyo State. Residents of Ibadan have expressed worry over the continuous rise in price of cooking gas. Speaking with our correspondent, a housewife expressed surprise that a 12.5 kg cylinder she refilled with 4,500 naira a few months ago now costs 6,240 naira, while 6.5 kg previously sold for 2,000 naira is now 3,120 naira. As a consumer, I feel very bad. Money is not easy to come by, and Nigeria has become one place that if you go to the market today to buy something for 100 naira, to go in another 1 or 2 days, you are not expecting to buy the same thing for that same price. So it's not easy on Nigerians. It's been affecting me because what I budget for cooking gas maybe in 1 month has increased. Another domestic user appealed to the federal government to urgently intervene, saying the developments can be attributed to the high rate of foreign exchange. In entertainment, a Nollywood star, Wumi Bello, has berated young actors, especially newbies in the industry, who are fond of disrespecting their leaders and veterans in the movie sector. Speaking with our correspondent, she expressed displeasure at the frequent disrespect among most of her young colleagues, which have recently dented the image of the industry.
have been displaying lack of proper home upbringing, stressing that it may not help their development and progress in their career. And in the world of sport, the Central Working Committee of the Southwest Game has listed 14 events for the fast approaching tournaments scheduled to begin on the 27th of September 2001 at the University of Ibadan. Rising from a meeting at the International Conference Center, University of Ibadan, the committee, comprising directors of sports from 18 tertiary institutions, affirms that the event will run to 8th October 2021. Among the 14 games listed for the 2021 Central Working Committee of the Southwest Game are football, volleyball, basketball, judo, and taekwondo. Others are boxing, athletic, track, and field. That ends Oyo State News on Pensioners 106.7 FM Agbarigo, Nireke, Ibadan. For any information, contact us on these mobile numbers 080-223-73535, 080-223-73535, or visit us at Oyo State Pensioners House, Agbarigo, Onireke, Ibadan. The news editor is Chinaza Okoye. My name is Yetunde. Okay, good afternoon. Welcome to the future. Pensioners FM 106.7. Àgbàlódé rédíò Àgbárígo lónírèké ńbàdàn. Ẹ káàsán o. Àrígbámú ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń dé sétí gbọ̀nyìn láti ìkànnì Pensioners 106.7 FM Àgbárígo Onírèké Ìbàdàn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ni ó ti bẹ̀rẹ̀ pínpín àpò ẹ̀fọn tó tó mílíọ̀nù 5 fún àwọn èèyàn jákèjádò ìjọba ìbílẹ̀ 23 nípínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ló ti ṣetán láti ṣí ibùdó ìtọ́nisọ́nà ní pápákọ̀ òfurufú Alákíá Ìbàdàn lónìí. Olúṣẹ́gun Fálọlá, ọ̀kan lára àwọn agbẹjọ́rò ajàfún ẹ̀tọ́ Yorùbá Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, ti ní oníbàárà òun lè má padà sí orílẹ̀-èdè Nàìjíríà fún ìgbà díẹ̀ lẹ́yìn tó bá gba òmìnira lórílẹ̀-èdè Benin Republic. Alága àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ìjọba ìbílẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ Adérẹ̀mí Ayọ̀délé ti rọ àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ pàápàá jùlọ àwọn ọ̀gá àgbà láti dẹ́kun ìwà tani-ò-mú-mi tó fi mọ́ mímáa sá ní ibi iṣẹ́ láì nídìí àti ìwà ìmẹ́lẹ́ lẹ́nu iṣẹ́ nínú ìṣèjọba gómìnà Ṣèyí Mákindé. Alága tí ó yan ìgbìmọ̀ ikọ̀ tí ó máa rí sí àwọn iṣẹ́ pàtàkì láàrin ìlú nípínlẹ̀ Ọ̀yọ́ Ọpẹ́ Sàlámì ní ó yan àwọn ọmọ ìgbìmọ̀ lónìí. Wọ́n ti ṣàlàyé ìdí tí àwọn ọ̀dọ́ fi ní láti fira wọn jìn fún iṣẹ́ ọ̀gbìn kí oúnjẹ lè pọ̀ lọ́pọ̀ yanturu. Àwọn olùgbé ìlú Ìbàdàn ni wọ́n ti kòròjú sí bí afẹ́fẹ́ ìdáná gáàsì ṣe túbọ̀ gbówó lórí sí i. Òṣèré orí ìtàgé Wùmí Bello ti bu ẹnu àtẹ́ lu àwọn òṣèré tó ń bọ̀ lẹ́yìn tí wọ́n kúndùn àti máa tẹ aṣọ àgbà mọ́lẹ̀ lẹ́ka eré orí ìtàgé. Lábala eré ìdárayá, ìgbìmọ̀ tó ń rí sí eré ìdárayá gúúsù ìwọ̀ oòrùn Sowega ló ti ní eré ìdárayá 14 ló máa wáyé nínú ìdíje Sowega tí ó bẹ̀rẹ̀ lọ́jọ́ 27 oṣù kẹsàn-án ọdún yìí nílé ẹ̀kọ́ gíga fásitì ìlú Ìbàdàn. Àrígbámú ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ kò ní jù báyìí lọ. Chinaza Okoye lólóòtú ìròyìn. Adérónkè Adéṣọlá ló ti ń ròyìn. Ẹ kúṣẹ́ látòórọ̀ o. Ire o. Pensioners FM. This is Africa's model. Welcome to the future. Pensioners FM 106.7. Àgbàlódé rédíò Àgbárígo lónírèké ńbàdàn.
Regina, how do you describe a good radio station? Oh, it should educate, give information, and entertain. You got it right, girl. Yes, she really did. And the good news is, we have a radio station that gives it all, even more. Wow! We want to know. Pensioners FM 106.7 is the radio station. We broadcast to every nook and cranny. We thrill you with logical planning of our programs. We remain your number one source of information. Talk of adverts, no station does it better. Pensioners FM 106.7, Voice of Liberation. Oga l'Africa. Africa's pride. Bringing you the best of Africa. Asha, Ishe, exclusive interviews, AYD. I love my Africa. Oga l'Africa every Tuesday látago mẹ́jọ sí mẹ́wàá níkànnì. Pensioners FM 106.7 Àgbárígò onírèké Ìbàdàn. Africa's Pride. Oga l'Africa ní gbogbo ọjọ́ Tuesday from 8 p.m. on Pensioners 106.7 FM Àgbárígò onírèké Ìbàdàn. Loud it.